ń bọ̀ àwọn láńdẹ́ẹ̀dì ṣe ti gbọ́ ọ̀dà ẹ̀jẹ̀ nǹkan kì í kàbọ̀ sínú ìdílé aláyọ̀ kẹ́ ẹ mọ̀ sọ wípé mọ̀mọ́ pariwo sí yín létí jù kẹ́ ẹ mọ̀ ni mo tún ti dé pẹ̀lú àláàmù mi ó dáa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún mójú kojú o nínú ìdílé aláyọ̀ tó ní Abala Lerefe náà láti ń yọjú bó lágbà yọjú ní ilé ẹjọ́ ní UK ní ọjà fún lọ́pdẹ́ẹ̀tì lórí ti Desiani Madueke ń jọ bí ẹni wípé dúdùn lọ́sùn lórí ọ̀rọ̀ rẹ o fún àwọn tiẹ̀ ní o gbogbo tóònù àti body language àwọn adájọ́ yìí ó dá the last lap náà la wà níbi tí àwọn jury tán ti dá ẹjọ́ rẹ̀ ṣùgbọ́n lára excerpt àti àwọn ọ̀rọ̀ tá a ká mọ́ àwọn jury lẹ́nu náà ni pé wọ́n ní ìkan lára àwọn UK judge sọ wípé òun rí Desiani gẹ́gẹ́ bí good person of good character mo ní àkílágbé kílájù tínú wa ti ń dùn táyọ̀ wa ti ń kún wípé a máa rí justice ní orílẹ̀-èdè UK kí ló ń ṣẹlẹ̀ gangan ṣùgbọ́n ẹja ka díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tá a bá lẹ́nu wọn o. wọ́n ní Nigerian Petroleum Minister Desiani Madueke has entered his final stage as Justice Justin Thornton completed jury directions ní ilé-ẹjọ́ Southwark Crown Court. One year ahead of closing prosecution argument, she stressed that jurors must rely strictly on evidence, disregard Nigerian political context. Disregard here. Wípé gbogbo ẹjọ́ tó wá fi sùn lórí ọ̀rọ̀ Desiani ó wà politically oriented. Media narratives olóhùn ìgbàgbọ́ ó ní evidence ló ń fẹ́ rí o wípé lóòótọ́ ló jí àwọn owó yìí. Bẹ́ẹ̀ náà ni ó ní and cultural practices and assesses each of the 8 counts independently. Bẹ́ẹ̀ náà látún gbọ́ wọn ní ẹjọ́ tó le jù nú ẹjọ́ ẹ̀ wọ́n ní oúnjẹ bí ẹni pé wọ́n ti dànù wọ́n ti dismiss ẹ̀ wọ́n ní yéé ariwo lásán gbogbo bí wọ́n ṣe máa ń ṣe rè bọ́n ṣe da ẹjọ́ odidi Kudirat Abiola nù náà rè tí àwọn ẹbí ẹ̀kọ́ àti odidi ìpínlẹ̀ Èkó tọ́kọ̀ tán yọjú sí ilé ẹjọ́ ECOWAS Nàìjíríà á máa pariwo àwọn náà máa bá pariwo bẹ́ẹ̀ ni pé yes ọwọ́ àdùn ẹ má wọ̀rí ṣùgbọ́n tó yẹ kán ṣe wọn ní ṣe ọ̀pọ̀lọpọ̀ ọgbà tẹ́ ẹ bá gbọ́ wípé wọ́n gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ gan àwọn fi 21 count kàn án bá dé ilé ẹjọ́ ibẹ̀ nu sòrẹ̀ náà láti gbọ́ tó sọ wípé wọ́n gbẹ́jọ́ kan lòdì sóhun nígbà tán délé ẹjọ́ ọ̀tọ̀ ní tán kà fóhun ọ̀tọ̀ ní tán sọ fún wa lórí àgbàgbé àmọ́ wo bóyá tán bá filẹ̀ tán yóò lè rìn fandafanda yóò padà sí Nàìjíríà ẹjẹ́ àwòrán àti ìsọ̀rọ̀ àwakọ̀ ládájọ́ o. ó dá ń tààràtààrà ẹjẹ́ àrẹ inú ṣọ́ọ̀ṣì bàbá sáàrí ìdájọ́ níta nígboro ayé á sáàrí inú ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n nígbà tá a fi dé inú ṣọ́ọ̀ṣì tẹpẹtẹpẹ ní ìyàwó ìkànnù àwọn gbajúgbajà pásítọ̀ yín èmi ò ní dárúkọ wọn o ẹ ń bá mọ̀ wọ́n ẹ lè mọ̀ dárúkọ wọn ṣùgbọ́n mi ò ní dárúkọ wọn nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn fún òótọ́ ọ̀rọ̀ náà sì mọ̀ ń rò pé àwọn ń bá àwọn congregation àwọn sọ ẹ wá wé pé àwọn obìnrin akẹgbẹ́ rẹ̀ náà ní sì ń ṣépè fún bí ṣe ń ṣépè jẹjẹrẹ fún wọn ní ṣépè pé wọn ní rí bá ti ṣe wọn ní rọ́nà gbẹgbà mo ní kí la gbé kí la jù kí ló fa gbogbo èpè ó nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn máa da ilé onílé rú mo ní ọ̀rọ̀ ọkùnrin láya lọ́kọ náà lẹ bá débi adúrú èpè yìí. bí inú ò bá sí wọ wọn ṣe bí kọ́níkálukú rìn lọ́tọ́ tó wọ́n ń tẹ pé amúni ń jẹ́ amúni ọlọ́pàá kí ló dé ọlọ́pàá nù ṣọ́ọ̀ṣì. Stay on your own. If you say man is not important, stay on your own. And there's something people will stop. That your marriage is broken does not mean that you break another person's marriage. And you won't say, it's not somebody that took my husband. Every woman that somebody has taken your husband, the lady that took your husband is cursed in the name of Jesus. It will never be well with her. She will not eat the fruit of your labor. Cancer will ravage her. She will die a premature death. She will not live half of her days. The children will be vagabonds. Èmi rò pé àdúrà nìkan náà wọ́n gbà ń ṣọ́ọ̀ṣì ni o wọ́n ti gbà àdúrà tó ń gbà gan ti gbà èpè ló tún kàn ó dẹ̀ jẹ́ àkó ń bẹ́ẹ̀ jẹ́ wá wọnú mọ́ṣáláṣí náà lọ́dọ̀ ìkànnì àwọn ṣèkì ilẹ̀ Haúsá lájá sí níbi tó náà ti ń pariwo wípé láíláí àwọn ò ní gbà lọ́tẹ̀ ẹ̀rí bí ṣe ń náwó ẹja ọkọ̀ gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀ ká tó wá sí atótónu lé lórí. ido da ke gani sai ya faru tunanin raba kasar nan dauke shalkwata wane ne kaza mutane suna ganin kamar wasa ne. Can yamma kashe-kashen ba an fara shi ba, gwamnonin suka haɗa kai, shi kuma ya taimake su, ya tura musu kuɗi sosai don a yi maganin wannan al'amari. Komai ya taso ina yake kaiwa can yake kaiwa, komai ya taso ina yake kaiwa can yake kaiwa. Kai ka ce kamar da kai duniya a Najeriya babu wata jiha ko babu wani yanki a Najeriya sai Lagos.
wannan ƙarya ake mutane. Ó dá wàhálà kò ní ó pa láìsí wọ́tẹ́ kẹ́ ń sáré bá sọmárà ìṣe ẹ̀ka tó lọ sọ́dọ̀ kan nù wọn mi. Ṣé kí tẹ́ ń wò yìí ara àwọn arẹwà ni o? Ó ká wọn lára, ó ká wọn nísan. Èkó gangan náà ranjú mọ́ wọn ní tí Tinubu bá ti wọlé ẹlẹ́ẹ̀kejì pẹ́rẹ́ ní déédéé ìgbà tó bá wọlé báyìí wọ́n ní ọmọ náwó nára sí South West pàápàá jùlọ sẹ́kọ̀ọ́. Wọ́n ní lórí ọ̀rọ̀ insecurity kí nǹkan kékeré mọ́ ti ṣẹlẹ̀ ni yóò ti gbowó tabua fún wọn bẹ̀ ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá ọmọ wà wọ́n ràn mú ni wọ́n wò yín ràn tẹ́ fi pààrà yín tán ẹ̀yin wèrè wọ́n ti sọ insecurity di business ẹjẹ́ kó ń bẹ̀. ìmí ìlàtúndọ́dọ̀ rẹ̀ yóò ṣùgbọ́n kí ìsolódò dẹ ló ń bá wí tiẹ̀ o ọ̀rọ̀ Peter Obi ní pa á lẹ́kún ló fẹ́ pa wọ́n báyìí o wọ́n ti ń tọ́ ara wọn ti ń sọ ara torí à ń bọ̀ lórí ìtọ́gá wọn náà Atiku níbi tó náà ti ń sọ wípé òun fọwọ́ sí zoning gbogbo opposition pátápátá àti NDC àti gbogbo wọn kò sí ètò gbọ́dọ̀ zone kẹ́ni bọ́ọ̀dì tó bá fẹ́ jẹ president kó wá láti ibi tó bá ti wù wọ́n ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ ìkànnú àwọn ẹrú wọn níbi tó ti ń sọ wípé òun rántí ìgbà tí Peter Obi wà lórí àlééfà tó máàkì rẹ́gísítà fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Haúsá wípé àwọn ò ní rọ́nà lọ ó dènà dé àwọn bẹ́ẹ̀ náà ni ó tilẹ̀kùn máa wọn fi kọ́kọ́rọ́ pamọ́ wípé àsìkò ti tó táwọn ó gbẹ̀san mo ní agbèfọ́ba Dr Yusuf rẹ̀ ẹjẹ́ àkàngbọ̀n kínkínní Haúsá ló sọ. Yawa tosassun arewa wai ana son su dangwala masa kuri'a wannan fa karami ne cikin mugun nufin da Peter Obi ke da shi akan yan arewa na rantsa da Allah ba ina magana bane akan wai Peter Obi ba musulmi bane wallahi wannan ba shine nake magana akai ba a mugun nufin da Peter Obi ke da shi akan yan arewa ya gwada mana lokacin da yake gwamna mutane mu abinda musulunci ya nuna mana ba a ci zan mumini a rami ɗaya sau biyu haka mu annabin mu ya gaya mana a matsayin mu na musulmai mu kuma ba za mu saba annabin mu akan wannan maganan ba to Peter Obi da mu a gurin mu a yan arewa mu a gurin mu damage ne shine za zo a kakara shi da kwankwaso dama an san ba cin zabe zai ba duka wannan shirin su Obasanjo ne shirin su TY dan Juma ne shirin su waye wana da duka wannan lissafi ne. ọ̀rọ̀ ẹ̀wọ̀n jẹ́ apẹ́jù bẹ́ẹ̀ wọ́n sàn lérí lẹ́ka mọ́ Peter Obi àti Kwakwanso náà ni wípé àwọn ò ní jẹ́ kán rọ́nà lọ Kwakwanso náà sọ̀rọ̀ ẹ bá pàdé inú àkójọpọ̀ ròyìn lónìí níbi tó ti ń sọ wípé àwọn ò ní gbà kí ilẹ̀ Haúsá kan gba ráìsì mọ́ kán pín ráìsì dọ́dọ̀ wọn mọ́ mo ní wọ́n gba ráìsì wọn ní gbà kíni pátákó rẹ̀ wọn ní dìbò ẹ̀yin lẹ́mọ̀ o. Súnmọ́ àti ìkófánlẹ̀ tí bá ti ń ṣe tá a ti rí àwọn kan tí wọ́n wọ aṣọ ẹgbẹ́jọdá àǹkárá ò jẹsẹ̀ mọ́ mo ní kí náà ṣe ń bì kí làwọn tó ń kó jáde yìí wọ́n ní lórí ọ̀rọ̀ campaign ni la bá wò dáadáa zoom in láti pé owó ló wà nú àpò Ghana must go yìí ṣùgbọ́n kì í ṣe campaign bó ti jẹ́ wípé àkó campaign náà ni wọ́n kọ campaign sí lára empowerment olódòdó náà kọ sí ní Lagos Island lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ owó náà fi sínú envelope fún àwọn aráàlú tó ń pín fún wọn làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pariwo wọn ní níta gbangba bribe mo ní ṣé bribe náà kọ sára envelope. Aya ni àwọn eléyìí ò rán èèyàn kankan ọ̀gá mi o àwọn ẹgbẹ́ APC pé ìpàkọ́ ògbọ́sùn tí náà fi ṣe wọ́n lórí ẹlẹ́gàn ló bàjẹ́ mo ní àyàsó wa dáa gbogbo eléyìí tán ń sò níta gbangba yìí kò sówó owó náà ń pín kiri yìí o nígbà bá ti já àwọn aráàlú náà pín fún náà èmi kàn mọ̀ wípé ó fẹ́ bá campaign lọ ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ sáré ya ṣọ́ọ̀ṣì níbi tá a ti gbọ́ kátólíìkì là ń lọ tán sọ wípé iná jó ògiri òsà wọ́n ní òun ló dífá fún ilé ìjọsìn kátólíìkì kan tó jó iná kọrin débẹ̀ náà ni wọn ò rò pé wọ́n máa ń lùlù ní kátólíìkì ṣùgbọ́n wọ́n ní iná tó kọrin débẹ̀ ó pa àwọn onílù dání àtàwọn elégbè yìí náà ń gbaṣẹ́ ṣe fúnra wọn máìkì náà ń dún amplifier ó ń lọ lákọ ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà bá fi hàn wá wọ́n ní ẹ wá lọ wo ibi tí ó lé mary wà wípé ibi tí wọ́n gbé status rẹ̀ sí eré rẹ̀ wọ́n ní iná òde bẹ́ẹ̀ kí wá ṣe òun nìkan ní iná òde ọ̀dọ̀ rẹ̀ o wọ́n ní àti gbogbo tó wà láyìíká rẹ̀ wọ́n ní iná òde bẹ́ẹ̀ mo ní wọ́n ní fáàtì gan nǹkan díẹ̀ níná jó nínú yàrá tí ó lé mary wà olódà mo ti gbọ́ ti yín o. àwọn òràn lọ́wọ́ ń ṣe wá ń kàyéfì iná sáré pé wá ń ta pé ẹsẹ̀ girigirigiri àwọn wo náà ń léra àwọn èèyàn wọ́n nìkan náà àwọn priest àwọn catholic náà ká mórí obìnrin. This one na fake laugh abi na real laugh? Na crying na. Why dey be Jesus? See the way they are treating Jesus. Hey, he is our. Did you video? Jesus. Aya ní ọ̀gá mi jẹ́ kó ń bí òun láìka ariwo oṣù nígbà tá a fi kó ń bẹ́ẹ̀ wọ́n ti fẹ́ jẹ́ méjèèjì sí òótán o ó dẹ̀ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ àwọn mùsùlùmí ẹ jẹ́ bá wọn jó ká bá wọn yọ torí ọdún iléyá ní bọ̀ yìí o ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ń lọ fún hajj náà ti ń lọ sí Mecca àwọn kan ló wá gbéra láti Niger State tí gómìnà wọn Bago
níbi tó ti ń gbà wọ́n níyànjú wípé kán hùwà re kán ṣe dáadáa kán represent Nàìjíríà dáadáa o ẹ jẹ́ àwò díẹ̀ ń bẹ ó ní nǹkan kan tí mo fẹ́ fàyọ o. Allah ya kai ku lafiya. Allah ya karba. Ayi ma Najeriya addu'a. Ayi ma jihar Neja addu'a. Aya ni ọ̀gá mi sán kòkò dání tán sọ̀lú àṣetánì mú níyẹn òkàn mi àṣetánì Nàìjíríà gan ó burú ju ti Saudi lọ ṣùgbọ́n tí mo fẹ́ fà náà ni pé wọ́n ní wọn tí ì débẹ̀ gan tá a ti bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi story tán sọ wípé lára wọn wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣàròyé wípé wọ́n ti gbá wọn o owó tíjọba kó fáwọn àti owó táwọn dìdà ní wọ́n nígbà tó fẹ́ ṣe exchange rate fáwọn wọ́n ní Olúwọlé náà gbé láwọn lọ́wọ́ láti jìgà wá wọ́n ní mẹ́ta nu wọn tó lọ fún pilgrims wọ́n ní wọ́n ti sọ owó nù àti àwọn nǹkan mèremère míì bíi góòlù bíi kúpà àwàsọ́rùn àwàsórí àti wípé wọ́n ń jí àwọn ní nǹkan bẹ̀ gan mo ní ní Saudi ẹ̀yin ó diranu o ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ni arákùnrin ọmọ Nàìjíríà kan tó náà lọ fún hajj ló ti ń sọ fún wa pé wọ́n jí nǹkan tó ń wo in fact wọ́n tún fóun ní nǹkan ni ẹ wá wo oúnjẹ bó ṣe pọ̀ ní Saudi kò dàbí ti Nàìjà. ọ̀sán lè dé Saudi kébi ọ̀pá oúnjẹ tán gbé fún mi nìkan wọ́n ti gbélé ìfún mi o ẹ wo iye oúnjẹ tó wà nú eléyìí o ẹ wo iye oúnjẹ tó wà nú eléyìí o ẹ wo oúnjẹ tó wà nú eléyìí o nìmí ètò fún mi ọ tó fún mi ẹ wo nǹkan ó jẹ́ nìkan gbélé ìfún o ìmí ètò gbélé ìfún mi ẹ tó rí ìmí ètò fún mi lélẹ̀ ẹ tó rí ìmí ètò gbélé ìfún mi ẹ tó kọ fún mi ìmí ètò fún mi lélẹ̀ mélòó ni wàá jẹ tán bẹ́ẹ̀ èmi nìkan Saudi bí kéèyàn máa gbé bẹ́ẹ̀ lọ́dà ẹ wo nǹkan ẹ wo oúnjẹ tán gbé fún díjẹ nìkan mọ̀ ń bọ̀ láti haram ni mo lọ yìí tàwa wọ́n sì ń kó oúnjẹ fún mi nù wọ́n sì ń kó oúnjẹ fún mi ẹ wá dúró oúnjẹ tèmi nìkan jẹ o mélòó wá ní kun ọ̀hún ẹ gbọ́ Allahu Akbar ìdẹ̀kùn ń bẹ nínú ìlú yìí ìfọkànbalẹ̀ ń bẹ nínú ìlú yìí. Ó dáa ní báyìí o ẹja kó bẹ́ẹ̀ ẹja tẹ̀síwájú ẹja sáré yà ń di òṣèlú arákùnrin ọmọ ilẹ̀ Haúsá àràrà tó lóun ọmọ ọgbọ̀n ọdún léyìí tó fa àríyànjiyàn wípé àwọn òbílẹ̀ pé iye ọjọ́ orí rẹ̀ nù wọ́n ti wá ṣe interview fún ní ìsìn kò mọ̀ dáhùn ó lóun ò ní sọjọ́ orí òun fẹ́ẹ̀yàn kankan òun are obliged sí anybody mo ní ìgbéraga ti ń wọ̀. Honorable Mahmoud Abin Alajibi. Honorable Mahmoud. Abin Alajibi. Can you come again? Abin Alajibi. Abin Alajibi. Yeah. Okay, please, I would like to ask you a few questions. I know few things about you. Okay. All right, please. Firstly, please, what do you do, sir? I'm doing for politics. Politics. Yes. I'm contesting for House of Representative in Kaduna here. House of Representative. Yeah. Well, all right, please. A lot of things have been going on social media about your age. Please, can you tell me your age, sir? Please, I can't. Okay, you can't review that. Yeah, I can't. Okay, but you are not small, sir. Yeah, but I can't. All right, please. Yeah. Okay, what of House of Land is? Yeah, House of Land is my colleague. Is your colleague? Yeah. All right, thank you very much for granting me your time, sir. Thank you. ó lọ níbẹ̀ ẹja sáré yà ń plateau pa lọ́tún pa lọ́sì kì í ṣe bí ojú gbígbá o wọ́n ń pa wọ́n ni o. ọ̀rọ̀ kan láwá ṣèèṣì la ká mọ́ gómìnà wọn lẹ́nu níbi tí wọ́n ti ń ṣe ìpàdé town hall kan tó ti ń sọ fún àwọn aráàlú rẹ̀ wípé ẹ̀yin gan lẹ́ ń ṣera yín àwọn ò sọ wípé wọn pa àwọn èèyàn àwọn ò sì fi pamọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sáré gbé sórí agbágbé gan ẹ̀ ń bá wọn nínú jẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ fi ń ṣe àkóbá tó ní agbára fáwọn ìmúnilọ́nà wo ọmọ Nàìjíríà wọn ti bẹ̀rẹ̀ sí fún nígbà ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́n tó sọ ẹ gbọ́ ṣé ó mọ́gbọ́n wá ṣé ó mú sẹ́ǹsì wá ṣé ó ní common sense inú àbí uncommon sense. We have never suggested anywhere that any incident should be swept under the carpet. We keep accurate data of all the attacks. But many of you that are in a hurry to put it on social media, you are destroying the state. And sometimes you put on social media what you had as a rumor. You don't know the lives you put in danger sometimes with what you put on social media. We need to be careful. We need to be careful. I appeal to our media people. We have nothing to hide. But all our media people, you need to be more responsible. ẹgbọ́n ta ni ò wà responsible nínú ìjọba àti àwọn oníròyìn ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà jẹ́rìí wọn ti kó fún gbàgbós lọ́tún ló sí ẹjẹ́ àkómi ẹjẹ́ wá sáré dẹ́kìtì níbi tí ìkan nínú àwọn politician èmi ò mọ ẹgbẹ́ tó belong sí níbi tí ó ti ń ṣàròyé wípé ẹ wá wo gbogbo àlẹ̀mọ́ gbogbo campaign board tó ń ṣe ni wọ́n rè bàjẹ́ náà rè ya o pé kò tiẹ̀ sí bómi tó ń lè lẹ àlẹ̀mọ́ mọ́mọ́. We work a campaign. You see this right over here.
hundreds of thousands of naira ni mo fi ṣe gini síbi mo de ma tó wá ṣe mí iye ìgbà tó bá wù yín ẹ ti wá yọ. I tried so much to get another space in town. The signage in charge of Ekiti said there are no other spaces for billboards. Whoa, back anybody le billboard sí gboro, even àti le poster gan wàhálà ni. A máa bẹ̀rẹ̀ sí máa le poster wa. I'm still going to go ahead and keep doing it. Mo de mọ̀ pé Atiku l'Ekiti o, ibo la wá wá Surulere la wà lọ́dọ̀ Desmond Elliot. Mo rò pé gbogbo ẹ̀yin ará Surulere ẹ ti fẹnukò pé ẹ fẹ́ Desmond Elliot mọ̀ fún ẹlẹ́ẹ̀kẹrin. Wọ́n ní mọ̀ ń pín owó owó pọ̀ lọ́wọ́ rẹ̀ ni. Ẹ jẹ́ kó lọ́dọ̀ tí ẹ jẹ́ rẹ́ Ìbàdàn. Ẹ wá wo èrò. Mo ní kí ló ṣẹlẹ̀ àràgbá yamuyamu èrò. San fowó rẹ́ǹtì wọn ni olóṣèlú wòrè wọn Ládélabú ni o. Wọ́n ló ti ń so kọ́lọ̀ rẹ̀ ó ti ń kọrin Wàsíù fún ìkejì rẹ̀ Sherifadin Ali ṣé mo gbà Sherifadin. Mo mọ̀ ọmọ ni o. Wọ́n ló ti ń kọrin bèbí mi ṣó kọ́lọ̀ ẹ kájọ máa rọ́ọ̀kì pò máa rock everywhere. Òun ló ń lọ́yọ̀ òun ló ń ní Ìbàdàn gbà tí ó sì lọ ṣe clearance wọ́n lòun ló gbé number 1. tí wọ́n lọ́wọ́ ṣe o ẹ káàbọ̀ sí di àfi ọmọnìyàn hàn àfi candidate ọ̀tá ń ṣe níbi ìní èyí níbi tí a ti fi ọ̀gá wa ọmọ yín èèyàn yín gómìnà lọ́la ní ìpínlẹ̀ Ọ̀yọ́ 20. mo gbọ́ pé nígbà tí bẹ̀rẹ̀ lọ ṣe wọ́n lò ló ṣe fọ́ọ̀sì náà fọ̀rọ̀ wọ́n yọ. nígbà bá ní òní òní ọ̀fọ́ọ̀sì ojú ọ̀wọ́lé lọ́kẹ̀ gómìnà Ọ̀yọ́ ṣe ẹ̀rọ wà lọ́wọ́ ẹlọ́pọ̀ yẹ̀ jáde ń dọ́gbò ẹ̀kọ́ yẹ̀ jáde káàlọ́ sí ìbò rẹ̀ ó ti wọlé ìwọ́ wọlé àgbà Ọlọ́run. bàbá adé ẹ wo gbogbo ẹ̀rọ wìtìwìtì ní àti èròjú ara wa a sì fẹ́ sọnù sáàrin èrò láṣẹ ní ká tètè kú òǹbẹ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ náà ti ń jáde wípé ṣé bẹ́ẹ̀ ń bú àwọn ni ẹ̀ ń pè ní minister of darkness pé kò sí nǹkan kan gẹ́gẹ́ bí minister fún ètò iná mọ̀nàmọ́ná ìjọba wípé ẹ wá wo ìmọ́lẹ̀ ní Ọ̀yọ́ o pé ìmọ́lẹ̀ tàwọn rèé o pé kò sì ní kú láíláí àwọn ó dìbò fún mo rí funny thinker náà ń bẹ tó ń pè ẹ̀yin alára wa láàrin kan bẹ́ẹ̀ àfẹ́ ló fọ́nrán rẹ̀ ni ó rẹ̀ já tẹ̀wájú a ti mọ̀ wípé àsìkò campaign náà rèé a wà wo ẹni tí yóò wọlé nù wọn bóyá ń tán gbé adélé lórí tó yẹ orí rẹ̀ ni tó lóun ò dàdé nítorí wípé òun fẹ́ jẹ gómìnà ni ẹ ti ẹ̀gbọ́n náà Alhaji Hamzat ń kọ́ Ọ̀yọ́ ń pè ọ́ sọ́yọ́ kan náà rèé àwọn kan ní wọ́n máa ń rẹ́ǹtì èrò àti pé àwọn èrò wọn ni wọ́n wà lóyè àṣeyàn kankan mọ́ àwọn náà ti gbọ́n jẹ́ńbí jẹ́ lọ́hùn-ún ò jẹ́ lé orò ò jẹ́ lé eégún mo ní wọ́n jọ ń ṣera wọn ni àbí báwọn náà bá wọlé lẹ́yìn ọdún mẹ́rin táwọn bá kàn sáwọn aráàlú náà mọ̀ kí ni ẹ̀bi wọn wọ́n ga o. ó dá ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ ojúmọ́ kan ara yẹn ò lè mọ̀ kan àwọn ọlọ́pàá ibẹ̀ láti rí tán ń fa arákùnrin kan lásán wọ́n ní student ni ṣẹ́ẹ̀rí tí àwọn yòókù rẹ̀ rí báyìí wọ́n ló ń ṣe IT lọ́wọ́ ni wọ́n yàbò àwọn ọlọ́pàá wọn fi gbà á lẹ́ni o. ná ọmọ Nàìjíríà bá ń kí wọ́n mẹ́sàn-án mẹ́wàá pé tá a bá ń gbèjà ara wa báyìí wípé gbogbo harassment àwọn ọlọ́pàá yóò dínkù mú ní ẹ ṣàrọ̀ra gbèjà ara yín lójú ìbọn. We just go from IT o. What is this? All of us in the student. What is this? Why not us? Sit there. Sit there. Not let me this. Leave her. Why the hell? Why the hell? Why the hell? ọ̀rọ̀ ẹjẹ́ kò ń bẹ́ẹ̀ mí ìtúlẹ̀ lẹ́yìn o níbi tí ìkan nínú àwọn area commander tó ti ń sọ wípé òun lòún pàṣẹ fún àwọn DPO kan mọ́ gba 30,000 lọ́wọ́ ọlọ́kadà ó nídìí tó fi sọ bẹ́ẹ̀ torí wọ́n ní bí ò bá nídìí obìnrin ìjẹkúmólú làwọn èèyàn wá ń dàrú látànà wípé sọ̀rọ̀ ìbójúmu náà bá ń pín káàkiri náà bá ń hashtag IGP. But it's not every DPO like my DPO, this DPO informer. When I told him, I said there is an embargo on Okada that by 8, Okada should not be on the road. That is what the local government want. He is sitting there. I said, hold them. When you hold the motorcycle, don't release motorcycle until when they pay 30,000 each. If it pain them, tomorrow they will not be on the road around it. That is what I told the boy. The DPO is sitting them. I said, if you don't want the money, come and give Ghana commander. I have boys who will put fuel in my car. But he has started to work. Like yesterday, I arrested almost 25 in the station. And even Emma don't do. But I don't know that of the rape. He is new, sir.
I don't know whether if you are certain because there is this embargo the chairman says by 8 they should not be on the road. Ó wá ṣe ni láàánú wípé ládùúrú ẹ̀ṣẹ̀ tí bàbá ìfẹ́nu ara rẹ̀ confess pé òun dá ẹ̀ṣẹ̀ ńlá ni ó lábẹ́ òfin Nàìjíríà ó ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà tún gbé sí lẹ́yìn. Wọ́n ní alábòsí ní àwọn tí wọ́n ń bú tí wọ́n ń condemn ẹ̀ wípé ṣé bí wọ́n ti kìlọ̀ fáwọn ọlọ́kadà náà nítorí insecurity ni kán yé rìn mọ́ tó bá ti di aago 8 mo ní yes òótọ́ ni òfin Nàìjíríà ni tó bá ti jẹ́ pé local government ló ṣe ṣùgbọ́n ṣé òfin fún tó sọ̀rọ̀ ọlọ́pàá ìlágbára àtòun àtàwọn ọ́fíìsà rẹ̀ sọ̀rọ̀ wọn láti lágbára láti máa gba owó ṣé bóyá kán gbé prosecute wọn ni ó yẹ kán ṣe bí ilé ẹjọ́ wà ní local government ó yẹ kán prosecute wọn ni 30,000 sí òun àpò ojú èlò lọ́lọ́kadà gan pa ẹ tún wá wo ohun tó fẹ́ fowó yẹn ṣe ó tún kó bára rẹ̀ ó ní wọ́n fi repo owó yẹn ò tiẹ̀ tó nǹkan kan ẹ wá dúró ọlọ́kadà tán náà mú ó dẹ̀ jẹ́ àkóhùn bẹ́ẹ̀ jẹ́ àpadà sórí fọ́nrán kan tá a mú wá fún yín yóò ti pọ́sẹ̀ kan ẹ rántí baálẹ̀ kan tọ́wọ́ bá baálẹ̀ Badagry fọ́nrán rẹ̀ náà lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn ó ti wá jáde bẹ́ẹ̀ ó ti wá ṣe disclaimer ó ní kì í sóun lẹ rí nínú kinní o ó ní àwòrán òun náà gbé bẹ́ẹ̀ o mo rò pé èèyàn kan ti kọ pé kó lọ sọ wípé wọ́n mímíkì òun ni mo ní wọ̀ Ọlọ́run ẹ jẹ́ á gbọ́ bó ṣe ṣe àròyé rẹ̀ ẹnu rẹ̀ gan ń gbọ̀n ni fìlà tí ó wá dé lọ́jọ́ tán mu náà ló tún wá dé báyìí mo rò pọ́n ti settle kéèsì yẹn ó tún wá ń lẹ́nu ọ̀rọ̀ ó wá jáde ó yẹ kí àwọn àjọ NDLEA tàbí gbogbo àjọ tó mú lọ́jọ́ náà kán tún ọ̀rọ̀ ìgbéyẹ̀wò. Orúkọ mi ni Chief Ọ̀gábí Olúbùkọ́lá Joseph baálẹ̀ Mushin Onígbàǹkọ̀ Ògúnjìgì 1. Ìdí ohun tó fà á tí mo fi wá nípa ohun tó gbé sórí social media tó ń jà kiri láàrin ìlú nǹkan tí ò ń ṣe tèmi tí wọ́n ń sọ mọ́ mi ló fà á tí mo fi wá then ìkejì wọ́n ní mi ò ń ṣe baálẹ̀ Mushin. Nípa ti alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ social media mi ò gbé ẹrù òfin kankan o ó kọ̀ wá jẹ́ ìyàlẹ́nu ni tí mo rí pé mo rí nínú social media pé àwọn officers kan wọ́n mú mi wọ́n gba mọ́tò mi wà ní pẹ̀lú mi o ilé ni mo wà ojoojúmọ́ ni mo ń jáde kúnlé pẹ̀lú mọ́tò mi. Àwọn officer tó mú mi wọn ò sọ officer tó mú mi wọn ò sọ bí tí kinní yẹn tó ti ṣẹlẹ̀ avenue tí kinní yẹn ti ṣẹlẹ̀ ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu tí wọ́n lè lo picture mi sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ti ṣẹ́ lọ lé lórí tí mo dẹ̀ pé lágbára Ọlọ́run á fún wa ṣe tí n bá ti get fat àwọn tó ṣiṣẹ́ yẹn á fọwọ́ òfin fi gbóni yẹn oníyà sọ̀gbà tó gbé irú nǹkan bẹ́ẹ̀ tó gbé fún mi. Lórí kejì pé mi ò ṣe baálẹ̀ Mushin mo ti jẹ́ baálẹ̀ Mushin nísìn ọdún 6 òun là ń gbé lọ yìí o kò sí baálẹ̀ kankan nílùú Mushin Onígbàǹkọ̀ tí mo jẹ́ baálẹ̀ sí àtìgbà tí mo dẹ̀ ti jẹ́ baálẹ̀ bẹ̀ kò sí wàhálà kankan nílùú oníkálukú ń lọ bó ṣe yẹ kó lọ nǹkan lọ bó ṣe yẹ kó lọ eku ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ ń bẹ̀. Ta ló fi ń jẹ baálẹ̀ Mushin Onígbàǹkọ̀? Ẹ ṣe ní abẹ́ òfin tá a bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí kò dẹ̀ sí ọba níbẹ̀ ẹni ní arrest ọba tó bá súnmọ́ village bẹ́ẹ̀ yẹn ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti install baálẹ̀ síbẹ̀ ló fi fà á tó jẹ́ pé bàbá mi Onímèkì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn àwọn náà fi wá jẹ baálẹ̀ yẹn gbogbo nǹkan tó dẹ̀ yẹ kán ṣe pápátá òun náà ṣe lábẹ́ òfin ìfọ́kú tó di pé wọ́n fi wá jẹ baálẹ̀ yẹn. Ó ga o àwọn tó ń kọ́ wọn ní kinní ṣé àwòrán nìyẹn àbí fídíò òkè àwọn náà fẹ́ claim pé AI ni ó dà àkóbá náà fẹ́ fi kó bá àwọn tó mú wọn ní jurisdiction ibi tán ti mú wọn torí tí àjọ NDLEA bá wọn tọwọ́ bọ̀ tán bá wọn tójú bọ̀ àfi tó bá yẹ pé kì í ṣe NDLEA ló mú wọn bóyá àwọn ọ́físà tí àwọn náà dẹ̀ ti panumọ́ tán sì ni àwọn ò ní sọ nǹkan kan torí nínú fídíò bẹ́ẹ̀ bá wò dáadáa àmọ́ àjọ tó mú wọn lóòótọ́ àbí ká tún fídíò ọjọ́ yẹn play ká gbóhùn yẹn ẹ jẹ́ á tún play. Baálẹ̀ for where? For Take camera. Mushin. Mushin le. Yes. Bangkok. Come. Bangkok. We Baálẹ̀ look the camera very well. Look the camera now. Look at now, you don't look the camera. Look the camera. You be Baálẹ̀ for where? Mushin. Waiting now from where? Mushin from where? Mushin from where? Bangkok. Yeah. Yes. Very good. Yeah, very good. Very good. Pilot one. Òun náà lẹ ti rí yẹn o ṣùgbọ́n gẹ́gẹ́ bí disclaimer tán wá ṣe táwọn èèyàn náà ń bá wọn ṣe agbódegbà rẹ̀ káàkiri orí ẹ̀rọ ayélujára ni wípé wọ́n ní ẹni yìí wọ́n ní ó jọ wọ́n ni àti wípé wọ́n ní ó ń display ara rẹ̀ gẹ́gẹ́ bí baálẹ̀ mo ní sáwọn èèyàn ò mọ mọ́tò wọn tẹ́lẹ̀ ni
mọ́tò wo ni asátúrí nọ́mbà mọ́tò ṣùgbọ́n nínú fídíò yẹn àmọ́ bóyá àwọn àjọ NDLEA ló mú wọn recognize ara wọn lọ́rọ̀ kan àyà náà ní já mi ń bẹ̀ o ó nítorí wípé méjì lọ́lọ́run dẹ̀dà èmi ò bóyá àyà wà mẹ́rin gbà tí akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run tó ń ṣẹ̀dá àwọn èèyàn méjì o àyà. We shall stand on your mandate. We sọ̀rọ̀ rárá o. On your mandate we shall stand. Ṣé ti rí bàbá lélẹ̀ o ẹni tó nira wẹ́fẹ̀ mìíràn o wọ́n wà láàrin wọn àwọn máa tó jáde síta sí. Kíkọ́ dáadáa o. On your mandate. On your mandate. On your mandate we shall stand. We shall stand. Ó mà ṣe o ẹ mọ̀ nǹkan kan tí mò ń rò èmi ò ronú dé gbogbo orin tó ń kọ àti politics tó fi ń play o politics ti wọnú ìjọ tipẹ́tipẹ́ ṣùgbọ́n ṣé ẹ rí gbogbo èrò tó wà ń bì láì fi jìnnà wá ṣe o ìṣòro ló lé ẹlòmíì débi tí òjò oorun sùn tó gbóhun lọ́wọ́ rẹ o ìṣòro ni o ó wá fààyè lẹ̀ orin ọ̀yọ́ mandate ló wá ń kọ́ ń bì wọ́n sì lè sọ fún pé tó bá kọ́ dáadáa yóò rí miracle gbà my God àwọn èèyàn mi ṣègbè nítorí wọn ò nímọ̀ o. Ọ̀gá fún bàbá, mo ní pásítọ̀ tó bá lọ rédíò station yín, tó bá lóhun ò rọ́wọ́ mú, kó lọ wá ọṣẹ wẹ̀gún wẹ̀pẹ̀ tó dájú wẹ̀. Ẹbí ọmọ ti gbàdúrà, tí bàbá bá wà lálàáfíà ni ìlú ti wà lálàáfíà. Àdéhùn ṣe bẹ́ẹ̀ ni, ó dẹ́ máa sọ lélẹ́yìí ní 2027, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀mí kíkún àti àlàáfíà, tẹ́ máa fi lò kọ́lámù yọ̀ǹda fún ọyẹ́ àdúrà bá. Ó dá o àwa náà sàmì ká tó kó ń bẹ́ o nítorí ibi tí wọ́n bá ti ń gbàdúrà ẹ̀mí gígùn fún yàn àwọn ò ní mọ́sálàì sàmì nítorí ẹ̀mí tiwa náà ẹlẹ́mìí gígùn ni a bẹ́ẹ̀ ni àtẹ̀yìntẹ̀ ń gbọ́ mi náà ó dé ẹjẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ wá ibi kọ́ la ti lò ó pásítọ̀ kan náà lórí ìran sí Peter Obi o ó náà ti mú ìbọn tán fẹ́ fi padà níbẹ̀ wọ́n náà ti ń ṣàìnì ẹ̀ wọ́n ti fi òróró sí wọ́n ti fi gbogbo ẹ̀ sí wọ́n ti ń ṣàìnì ìbọn tán fẹ́ fi pa Peter Obi ó dáa ti pẹ́jù ń bí àbí ẹjẹ́ àtẹ̀ ìwájú ká mọ̀ pẹ́jù ní ṣọ́ọ̀ṣì àwọn olóṣèlú ṣùgbọ́n fọ́nrán kan ni mo fẹ́ kẹ́ bá ń gbọ́ tán ń pín kiri lọ́dọ̀ Túndé ẹnu mo tiẹ̀ ti rí fọ́nrán bàbá olódò ọdẹ níbi tí mo ti gbọ́rọ̀ kan tán náà sọ èmi ò fẹ́ gbàgbọ́ mo fẹ́ bóyá AI ni wọ́n sọ kòròkòrò báyìí ojúkòrò èpò ojúkòrò jẹ wọ́n ní ẹ lọ jí mo ní kí ni kán lọ jí. ẹ jẹ́ àlọ́ jí bàbá náà mi máa padà dé. ẹ̀dá ìsìnkú máa ṣe iṣẹ́ tí mo lè ṣe dé. Bàbá wèrè bàbá ìsọ lórí tí mo gbọ́ nìyẹn o my God ẹjẹ́ àlọ́ jí tán bá náà mi máa padà lé ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin yìí ó ní ìyá ọkọ òun ò jẹ́ kó ń sùn o táìmù tó jí ní aago méje òun fíṣítì Nàìjíríà ní o láago méje kọ́hún aago méje àárọ̀ kan ló pé òun. You are my all in all. No matter what it is, I will praise your name. No matter what it is, I will praise your name. Ó dá gbogbo alámọ̀ àwọn mọ̀mọ́ wa is a typical of them. Wọ́n á gbàdúrà, wọ́n á kọrin, wọ́n á yin Ọlọ́run lógo láàárọ̀. Ìgbà kan láti ẹ̀mọ́ kọrin kan tá máa ń kọ in the morning, early in the morning. Orin yẹn gbajúmọ̀ nígbà náà. Ó dé ẹja kó mi ẹja dọ́dọ̀ lọ́ọ̀yà kan. Níbi tó tún ti ń já wa sí ní tá a ti mọ̀ tipẹ́tipẹ́ ṣùgbọ́n táwọn èèyàn mọ́ sábà gbójú kò ń bẹ àwa náà ti pa láriwo títí. Kéwú wà lórí owó wa. Kò sì sí èdè kéwú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun yẹ constitution Nàìjíríà wò ó lòun rí i pé ìgbà 73 ni wọ́n dárúkọ sàríà ń bẹ sàríà tá a láàfẹ́ ìgbà 28 náà dárúkọ Islam pé wọ́n dárúkọ Christianity rárá mo ní má bá tiẹ̀ wá dárúkọ Christianity Ìgbòho náà fẹ́ wá dárúkọ àwọn oníṣẹ̀ṣe gan àwọn méjèèjì náà yàn jẹ́ ṣùgbọ́n nígbà tí àwọn mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ wọn pàápàá jùlọ láti ilẹ̀ Haúsá àwọn náà wá ń dáhùn sọ̀rọ̀ yìí wípé àwa gan la yín àwọn jẹ wípé torí constitution Nàìjíríà fúnra rẹ̀ gan láì dárúkọ Christianity ń bẹ wọ́n ní Christian constitution ni mo ní ẹ tún mọ́ owó èèyàn jẹ lẹ́ẹ̀kejì èmi ò ní sọ nǹkan kan o mo ti fi ṣe live program títí àwọn èèyàn ń gbójú kò ń bẹ ni ẹ mọ nǹkan kan. ó rẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ bàbá Ọbásanjọ́ lẹ́nujọ́ mẹ́ta ìlàmẹ́sàn wọn tí bàbá ṣẹlẹ̀ yẹn tán sọ pé wọ́n ìsọmọ Yorùbá ṣùgbọ́n bàbá ti wá ganu sí máìkì ní ìsinyìí nínú podcast kan tán ṣe ni wọ́n ti já mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ tí civil war fi wáyé wípé kò yẹ kó ṣẹlẹ̀ wípé àwọn ológun Nàìjíríà ò bá mọ́ ti bá
àwọn Biafra wọn bá ti mọ́ ti bá wọn jà pé wọ́n pa àwọn èèyàn gan nígbà náà, ṣùgbọ́n tó lead to that war ló fà á làwọn èèyàn bá tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àlùfàǹsà sí bàbá ń bàbá. Mo ní ẹ̀sìn gbọ́ kúlẹ̀kúlẹ̀ tí bàbá mi gbìyànjú àti ṣàlàyé tó ń sọ náà ni wípé a ti ṣẹra wa pé nǹkan kékeré tó lead sí Biafra war kò yẹ kó lead sí níjọba ẹni pé kù náà nígbà náà. Wọ́n ní tán gbìyànjú láti sọnù náà bá ní irọ́ ni wọ́n ń gbèsè Biafra lẹ́yìn nìkan kúkú páàkì gbogbo ẹrù wọn kó tó di pọ́n jáde láyé o kán rè múlé tí àwọn Ìgbò mu ni ẹ fi bàbá ilẹ̀ ibi tó wu bàbá ni bàbá dúró sí. Ọmọ Nàìjíríà sáni àwa mọ̀ bóyá bàbá gbòmìnira bóyá wọ́n fínúfíndọ̀ bá wa rìnrìn àjò lọ sínú òmìnira ilẹ̀ òmìnira ẹlẹ́ẹ̀fẹ́ wọn ó dáa o. Ó ra ẹja wá sáré yà lóńdó níbi tí ọwọ́ ti bá lọ kó ló ń kígbe àbí kámẹ́rà nìkan ló mú ní àyà lóhun ọmọ bóyá ọwọ́ bá àwọn tó fi lè mú CCTV kámẹ́rà mú àwọn tó ga CCTV kámẹ́rà síbí gan wọ́n ti ń sọ ti pẹ́ bábu àyà wà ń bẹ́ o wọ́n ló gun bábu àyà wọlé ní nǹkan bí aago 2 òru ní oore ṣe night vigil ní ìgbọ́kọ̀dá mo ti correct ẹ̀ ìgbọ́kọ̀dá ìlàjẹ local government oore ṣe night vigil pẹ̀lú transformer orí kábàáṣì sórí ẹ̀ orí pray sórí ẹ̀ mo mọ̀ wípé kì í sọ nìkan ni ó ṣàdá ṣiṣẹ́ yìí tó fi lè mọ́ mú iná wà ń bẹ̀ yẹn tó fi lè ráàyè wọ́bẹ̀ ó tún bọ́ sọ́ọ́lẹ̀. tọwọ́ bàbá àti ìṣe kámẹ́rà nìkan ló mú kò yẹ kó bọ́ ń bẹ̀ láìláì já wá kó ń bẹ̀ ilé ìṣeni láàánú o wípé a ń láti túfọ̀ arákùnrin mo mọ̀ dáadáa mo mọ̀ wéré rẹ̀ mi ò tiẹ̀ mú ọkọ rẹ̀ tẹ́lẹ̀ àyá ló wá ń sọ fún mi pé orúkọ rẹ̀ ní Alex Kubo wọ́n ló kú ní ọmọ ọdún 41 wọ́n ní lẹ́yìn àìsàn ráńpẹ́ wọ́n lárùn jẹjẹrẹ mu ni kò ní kàn wá láṣẹ Ọlọ́run Èdùmàrè abẹ́bí rẹ̀ kẹ́dùn o ó ga o á mí ìṣe ẹ̀ lórí agbágbé o. ọkàn mi balẹ̀ mo gbàgbọ́ ojú ò lè tì mí ọkàn wa balẹ̀ àgbàgbọ́ ojú ò lè tì wá tòró olùdàǹdè wa ń bẹ láyé síbẹ̀ ẹ̀kọ́ o ọkàn mi balẹ̀ mo gbàgbọ́ ojú ò lè tì mí ọkàn mi balẹ̀ mo gbàgbọ́ ojú ò lè tì mí tòró olùdàǹdè mi ó ń bẹ láyé síbẹ̀ ó ń bẹ láyé síbẹ̀ ó ń bẹ láyé gidigidigidigidi. Evangelist Ojo Adé orin tọ́sẹ̀ kọnu àwọn àti arábìnrin kan ọkàn wa balẹ̀ àgbàgbọ́ ojú ò lè tì wá ọkàn wa balẹ̀ o àgbàgbọ́ ojú ò lè tì wá tòró olùdàǹdè wa ń bẹ láyé síbẹ̀ o kì í sórin téèyàn máa kọ nígbà tí gbogbo ẹ̀ ń dùn o tàtí nǹkan le tí gbogbo ẹ̀ dàrú tó pe Ọlọ́run tó dàbí ẹni wípé kò dán Ọlọ́run tó dàbí ẹni wípé ọ̀run sín kì í ṣe kó sí o kọ́run sín mọ́ọ̀yàn Ọlọ́run máa fi dán èèyàn wò nígbà míì tí ó rò pé ó ti jìnnà sí ọ ni ó sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣùgbọ́n yóò silent kò ní dán Ọlọ́run kó lọ ọ̀dọ̀ àwọn pásítọ̀ rẹ̀ àwọn wòlíì rẹ̀ gangan tó máa tètè ríran sí kó ní dán Ọlọ́run kó sùn kò ní fi hàn lójú àlá ọlọ́mọ ni wọ́n wà mọ́ kọrú orin bẹ́ẹ̀ pé ọkàn mi balẹ̀ mo gbàgbọ́ ojú ò lè tì mí orin ìgbàgbọ́ ni ọkàn mi balẹ̀ o mo gbàgbọ́ ojú ò lè tì mí sọ́kàn tí náà balẹ̀ tòró olùdàǹdè mi ń bẹ láyé síbẹ̀ ọ̀wà mọ́ kọ́pẹ̀lẹ́ rìn ni ò mọ́ kọ́pẹ̀lẹ́ kún o torí ibi tí èèyàn ti máa rìn torí ibé èèyàn ti máa ti ń gbọ́ Ọlọ́run o mọ́ kọ́ pẹ̀lú ẹkún o tó bá fẹ́ mẹ́kún wá tí gbogbo ayé ti ń lérò pé wọ́n fi sunkún ni tí àwọn èèyàn ti ń wò pé Ọlọ́run kò mọ̀ wọ̀ pé wọ́n sì gbọ́ ọmọ òun yìí o pé yóò fi sunkún ọ̀ ní sunkún láíláí láṣẹ Ọlọ́run Èdùmàrè torí ọkàn wa ò balẹ̀ ṣé ẹ rí gbogbo bàbá rẹ́rìn tínú wa ń dùn kì í ṣe pé bóyá ọwọ́ wa ti tẹ gbogbo ohun tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n ìgbàgbọ́ wípé Ọlọ́run la mọ̀ kì í ṣe èèyàn Ọlọ́run ni bí ò bá ṣẹlẹ̀ kò tí ì gbà láàyè kò ṣẹlẹ̀ ní ẹ bọ́ lẹ́ẹ̀kan sí ọkàn wa balẹ̀ àgbàgbọ́ ojú òní tìyìn ọkàn wa balẹ̀ àgbàgbọ́ ojú ò lè tì wá tòró olùdàǹdè wa ń bẹ láyé síbẹ̀ orin yẹn ògùn ṣùgbọ́n ìjìnlẹ̀ ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o ẹ ṣeun ó dáa mo kí n káàbọ̀ ibà ìjìnlẹ̀ yín náà rè ibà ọkàn wa balẹ̀ ẹ rí i pé gbogbo ọ̀nà táwa ń gbé gbà lórí ìkànnì ìbàlẹ̀ ọkàn láfi ń ṣe àti ìyọ̀lẹ̀ sọlọ ńlọrùn èmi náà ní ibà lọ
tààràtààrà tọrọ bá dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajédìmú ní pẹkọrọpẹkọrọ bọ́ bá ti wá rẹ̀ tí ò ní sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà gbalẹ̀ sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalẹ̀ sí mọ́níyà bẹ́ẹ̀ náà ni èmi náà ń pè ní ibà àlẹ́jẹ́ lè ba rìpọ̀tẹ́lì gbogbo ń tẹ̀yìn gbọ́ tẹ́ bá tún máa gbọ́ lórí ìkànnì kí ni o rìpọ̀tẹ́lì ànàlẹ́jẹ́lì ni àwọn tàbùkù yẹn kankan o disclaimer ti wà nù o àfi ń pàkíyèsí ara wa sí ni pé wọ́n ń bọ́ wí níbi wòs máa lọ sí ibi ọ̀gọ́rọ̀ wòs wọ́n ń bọ́ wí níbi èmi náà ń pè ní bọ́ pákọ́kọ́ àwọn pé àwọn sweet 16 ibà ọ̀rọ̀ bọ̀ kíwọ̀ ibà ìbọ̀bọ̀ ni mo fẹ́ sọ ẹmọ́ ìbínú kó sí lẹ́nu ni ibà ìbòyìn náà ni oyè pọ̀ èmi náà ni Yorùbá là ń sọ ń bí o òyìnbó kì í ṣe èdè tí a ń bí o Yorùbá ni originality wa òyìnbó ni vernacular bẹ́ẹ̀ náà ni ẹ jọ̀ọ́ ẹ rántí kẹ́ ẹ pè mí ní ibà alálàyé ibà sanjó abẹ́ǹkó ibà gbé wa débẹ̀ èmi náà ni mò ń jẹ́ ibà Valentino ibà Valentina ibà Valentini ibà kàsíwájú èmi náà ẹ wo mi dáadáa èmi ni mò ń jẹ́ ibà àyàpè ibà amúlùdùn yín náà rè o ibà kéde fún Yorùbá nation fún Oòduà nation káfàtà àyà ti ń ṣẹ́jú sí mi pé báwo bá fi yín lẹ̀ báwọn wọ́n ṣẹ́nu spray lọ ni ó dá alákọ̀ọ́kọ́ nu àkórí ìròyìn wa wọlé ìtẹ́ bá pàdé nu Abala Lerefe ó ti dàfẹ́ yín tegun fi ṣọjá mu látọ̀dọ̀ àgbà ṣéèkì àfà ńlá nílẹ̀ Haúsá ṣùgbọ́n ó ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ó ti kó bọ́ọ̀bọ́ bọ́ra rẹ̀ lọ́wọ́ wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lòun ló kọ́kọ́ kó bọ́ọ̀bọ́ bọ́ra rẹ̀ lọ́wọ́ wọ́n ti wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ wọ́n ní àáyà tẹ́ fi gbólódò dẹ wọlé lórí ọ̀rọ̀ sentiment muslim ticket wọ́n ní àyà náà lẹ́tún wá kété ẹ fi gbé jáde ṣùgbọ́n ẹ wá ti ọwọ́ ìdìtẹ̀gbàjọba bọ̀ ọ́ wọ́n ní ọwọ́ ṣe báyìí ni wọ́n ṣe mú yín o wọ́n ní wọ́n wá ń bẹ̀bẹ̀ pé sì kìlọ̀ fún ẹ kìlọ̀ fún ta ni ẹ̀yin kan ò gbọ́ kìlọ̀ ni wọ́n kìlọ̀ fún ṣéèkì ṣùgbọ́n kò gba ìkìlọ̀ ẹ̀yin kìlọ̀ fún ẹ̀rí èèyàn kìlọ̀ fẹ́yìn o ẹ̀yin lẹ wá ń ṣagbátẹrù ẹ̀yin lẹ ń ṣagbódegbà ẹ̀yin lẹ rìn kírun ẹ̀yin lẹ ní ẹ̀ní rọrùn ẹ̀yin lẹ ní ẹ̀mọ̀ bá ń fàáyà ẹ̀mọ̀ bá ń fàhàn tù ú nítorí wípé kí àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba kán lè rí olódò dẹmú tí ń ba ẹ̀rín bọ́m̀bẹ̀ muslim ticket ilẹ̀ fi sentiment gbé muslim ticket ẹ fi gbé olódò dẹ wọlé ń sìn ó wá ka yín lára ó ka yín níṣan ẹ̀wọ̀n á lọ ń dìtẹ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba odidi àáfà ẹ̀ní bọ́m̀bẹ̀ a ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ gbogbo bó ṣe kàn án gbogbo àdúrà tó ló ń gbà orí àdúrà orí kìíní náà ti rèé mú orí awọ orí awọ náà ti rèé mú a ń bọ̀ ń bẹ́ẹ̀ àfẹ́ lójú babadé náà àkójọpọ̀ rẹ̀ bàbá tí wàá kó ń bẹ̀ tán áyà ní ọ̀dọ̀ Adeleke ọ̀dọ̀ rẹ̀ gangan kọ́ là ń lọ directly o mo fẹ́ ṣàbòsí lórí ọ̀rọ̀ ìtẹ́lẹ̀ ìṣúwẹ́ mọ́jà fi ṣàbòsí ọ̀rọ̀ tó serious ni lórí ìtọ́ba àpètúmọ̀dù. wọ́n ní ọ̀gbẹ̀rì sígbàwó ọ̀gbẹ̀rì sígbàwó ẹ̀ẹ́dẹ̀ẹ̀dá orí ọ̀tá mi lè jorí eku orí ọ̀tá mi lè jorí. wọ́n lọ́gbẹ̀rì ti sígbàwó mo ní àwo ló sọ̀rọ̀ bí èwe o kì í sọ̀gbẹ̀rì lọ́ba o àwo ló sọ̀rọ̀ bí èwe wọ́n ní ṣùgbọ́n tí wàá jájó ọba lójú báyìí wọ́n ní èrè ìtìjú lọ́ba gbà o ìpẹ́tùmọ́dù mo kí n kú oríire o gbẹ̀yìn ará àti ọmọ ìpẹ́tù akí n kú oríire o ìgbà tuntun lélẹ́yìí o ẹ ti ní orí ọ̀fẹ́ láti yan ọba tuntun báyìí kẹ́ ẹ wá jọ ọ̀nà tẹ́ gbà tẹ́ fi yanrú ẹni yẹn tó fi fojú yín gbólẹ̀ gbogbo ayé ló ti mọ̀ pẹ́tùmọ́dù àwọn tí ò mọ̀ pẹ́tùmọ́dù tẹ́lẹ̀ ẹ wo orúkọ tó fi mọ̀ yín another opportunity rèé o láti tún kọ o ẹ tún kọ dáadáa o mi ò ní kẹ́ ẹ mọ̀ ifá yín mi ò ní kí ifá yín mọ̀ mọ̀ lówó mi ò ní kán mọ̀ mọ̀ ẹni tó wà lábroad ṣùgbọ́n ẹ rò dáadáa o ẹ tún rò dáadáa o gbogbo ẹ̀yin ọmọ ọba pátápátá ẹ mọ̀ jẹ́ kán fọwọ́ lágbá yín lójú o à ń bọ̀ ń bẹ̀ ìgbésẹ̀ tí Adeleke gbé ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Adeleke náà bẹ́ẹ̀ náà ni bàbá tí wàá kó ń bẹ̀ tán áyà lọ́dọ̀ federal government níbi tá a ti ń gbọ́ àná àbíjẹta kọ́ náà ń kìlọ̀ fún ọ̀ndọ́gbọ́n náà ni ọ̀ndọ́gbọ́n kìlọ̀ fún World Bank bẹ́ẹ̀ bá yá wa lówó mọ́ ẹ jẹ́ àmọ́ èwo ni tẹ́ ń fò ní dọ́là tẹ́ ń fẹsẹ̀ palẹ̀ kí ló dé ẹ bá pẹ́ lórí míkímí èsì kéèsì àwọn ọkùnrin kówó wá kẹ́ yá wa lówó àti wá ń gbọ́ ní ìsìn wọn ni federal government àti World Bank in talks wọ́n ti ń sọ̀rọ̀ kó lè kúnná dáadáa over second largest $1.25 billion loan second largest wọ́n ti kọ́kọ́ gbà kan tó tóbi dáadáa wọ́n ní second largest táwọn fẹ́ gbà rí $1.25 billion loan síbi tọ́rọ̀ dádé dúró àtọ̀rọ̀ tán jọ sọ àmúwá lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ́ tán á fún yín ní update lórí ọ̀rọ̀ ti Yobe
a mú update kan wá láìpẹ́ yìí níbi tí àwọn ọmọléeṣẹ́ ológun tán ti dáná yá àwọn wèrè Yobe tán pa over 40 ní ìròyìn kan bá tún jáde lẹ́yìn ìgbà náà mo rí báyìí mo mọ́jú ni mo rí lórí Sahara Reporters mo rí àwọn Ìgbò kan náà tèmi náà mọ́ gbọ́ròyìn wọn mọ́ pàdé àwọn èèyàn wa ń bí náà torí àwọn náà mọ́ sòótọ́ ṣùgbọ́n àwọn náà ti sentiment ìbọ̀ báyìí mo rí ń bẹ̀ náà mo wá wo ròyìn yẹn báyìí báàbí kan wá pè mí wọ́n ní kí ló dé tí mi ò gbé ròyìn ó ń jọ bẹ́ẹ̀ ni pé mo ti ń gbé sí ìjọba lẹ́yìn mo lé mi ò gbé sí ìjọba lẹ́yìn bí n tí n bá rí ni màá sọ mo ní à ń bọ̀ ń bẹ ṣé lóòótọ́ ni wọ́n dáná yá àwọn ọlọ́pàá àtàwọn àmì torí wọ́n náà pa ju 50 lọ nínú wọn ṣé lóòótọ́ ni tẹ́ ẹ bá rí tí mò ń tẹnu mọ́ lára oyè mi tẹ́ ẹ fi mí jẹ tọ́lọ̀ náà sì fọwọ́ sí ní wípé ibà kọ̀ǹfàmù ẹ̀ kó o tó sẹ́ndì ẹ̀ wọ́n ń pè fọ́nrán kan kiri ọ̀dà ẹ mọ̀ jẹ́ á indirectly mọ̀ sí apologist ẹ mọ̀ jẹ́ ká mọ̀ indirectly mọ̀ sí apologist fún àwọn ISWAP o ọ̀dà ń bọ̀ bẹ́ẹ̀ ní ò sọ lórí rẹ̀ torí wọ́n ti ní kí ló dé tí mo gbójú kò ń bẹ̀ bàbá tí wàá kò ń bẹ̀ tán ó gbóná girigiri láàrin Rufai Oseni Dr Abati àti Oshiomole lórí ìfàǹfà tí Oshiomole fàkù pẹ̀lú senate president ẹ ti rántí lórí pé wọ́n fẹ́ gbé òfin tuntun kalẹ̀ wípé ẹni tó bá máa jẹ senior officer ní senate pé ó gbọ́dọ̀ lọ ọdún mẹ́rin consecutively ní o nǹkan kan ò gbọ́dọ̀ là láàrin wọn gbọ́dọ̀ bómi là o kì í sábùlà o tí Oshiomole yarí ó ti di rántó bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tí Oshiomole sọ lórí ọ̀rọ̀ ti South Africa tẹ́ ẹ bá gbọ́ Rufai fọ́ọ̀lù àǹdí mi Oshiomole kó fún kòbàkòbà mo ló wá náà wọ́n mọ́lé ni ẹ̀yin lẹ́sìn invite ẹ̀ ó wá náà ìmọ́lé Oshiomole tó bá sọ pé èèyàn sọ̀rọ̀ sẹ́nitọ̀ tó lóye tó ń sọ Oshiomole lóye tí ń sọ wọ́n fẹ́ sin mọ́kànlá láwọn ibì kan o ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà tá a fi round up tán fi fan final whistle Oshiomole ló jáde ọlọ́run ọba mọ̀ àjọ délébọ̀ lónìí náà ni kò ní dọ́là ó ti pẹ́ tí mo ti rí ìfàǹfà tó le girigiri tó lè báyìí rí bẹ́ẹ̀ náà ní bàbá tí wá kó ń bẹ́ tán áyà ní ọ̀dọ̀ Ààrẹ Olódòdẹ lórí ọ̀rọ̀ ti gómìnà eléyìí táwọn arẹwà kóra àwọn ọjọ́ tán ní kan impeach ẹ̀ ní o kan ṣe o lórí ọ̀rọ̀ owó kan mọ̀ ni ó dá áyà ní Arise TV àwọn náà tún fẹ́ lójú wọn tó fún wa ń fásán tí wọ́n mú ni ó dá à ń bọ̀ lórí rẹ o torí wọ́n ní kán mọ́ fi ọ̀bọ lọ gómìnà eléyìí o wọ́n ní tán bá ń wá lára àwọn olólùfẹ́ Ààrẹ Olódòdẹ tí ò lè jẹ Olódòdẹ lẹ́sẹ̀ wọ́n ló wà lára wọn o wọ́n ní ṣùgbọ́n ń Zọ̀dìmá ló ń jọ bí ẹni pé wọ́n fẹ́ lò mọ́ ní wọn fẹ́ ló ń Zọ̀dìmá èmi ti róye ọ̀rọ̀ ibi tí mo rí òye ọ̀rọ̀ ìsí kò tí ì yé yín election ti ń bọ̀ ṣé ẹ rí àwọn owó tán pín tán sàpapín rẹ̀ tẹ́lẹ̀ normal owó ni o tán máa ń pín normally ni o àti owó subsidy tán yọ tán fi kún ṣé ẹ rí wọn lè rí ìgbà púpọ̀ wọn bá gbọ́ lẹ́nu Dr Charles lánàá tó ń já wá sí wípé àwọn ọmọ iléègbìmọ̀ aṣòfin gan wọn lè sọ̀rọ̀ sókè ní iṣó inú ẹ̀kún náà fi ń ṣe àmúmọ́ra pé àwọn owó tó ń jẹ tọ̀ìtọ̀ rẹ̀ lábẹ́ ìṣèjọba Buhari kò rí bẹ́ẹ̀ lábẹ́ ìṣèjọba Olódòdẹ ẹ lè bọ́wọ́ lùwé kínú yín dùn kẹ ẹ bọ́wọ́ lu àfikún owó ó wá ẹ wà láàgùn ẹ sì rí gbà àwọn ọmọ bá gbé yín débẹ̀ àmú fásitì ti Arise TV wà ní rí báyìí lọ bá fikún bá wà àmọ́ jó mọ́ nínú àkójọpọ̀ ròyìn ó yẹ já tẹ̀wájú ẹja ya fọ́tò wa o ẹ sọ wípé Kẹ́mi Badenoch ọlọ́run ó gbé ọ débẹ̀ àwọn ọmọ mi kan ní kò lè jẹ president àwọn kò lè jẹ PM àwọn o àwọn ará UK o mo ní kì í sẹ́yìn nìkan náà dá Kẹ́mi Badenoch fún gbogbo wa ni o ó lè sẹ́yìn o ó lè sẹ̀sàpá kò sẹ̀sẹ̀ lọ́dọ̀ tí a o ń tàwà rí ju tẹ̀yìn rí lọ gbogbo ohun tó ṣe fún yín ṣùgbọ́n ṣe wípé ọmọ Yorùbá wò lè wá fẹ́ débẹ̀ ní ìsìn ọmọ Yorùbá mi wò ni ó ti dé ibi tó súnmọ́ ẹ̀jà máa fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí ọmọ Yorùbá wo mọ́ mi kan ló sọnù comment section wọ́n ní ẹ kò ní jẹ́ mínísítà àwọn o ọmọ Yorùbá mi ń bọ̀ o ọmọ Yorùbá wo ni ẹ bá wa tọ́ka sí o tó tún súnmọ́ ibi tí Kẹ́mi dé tí Ifá UK gan ti sọ odidi king ó ti sọnù ọ̀rọ̀ rẹ̀ nígbà tí Ààrẹ Olódòdẹ lọ́bẹ̀ ó ti sọ wípé the future prime minister pé Nàìjíríà ni ẹ sọ pé Kẹ́mi Badenoch ó débẹ̀ ó ní sáì débẹ̀ ọlọ́run ó mọ̀ ọ́ débẹ̀ torí iṣẹ́ tó fẹ́ ṣe iṣẹ́ àwọn alálẹ̀ lọ́lọ́run fẹ́ gbé ọ lọ ṣe ń bẹ̀ ṣé Kẹ́mi Badenoch pé èmi tí mò ń sọ̀rọ̀ gan ò pé ṣé bẹ́ẹ̀ Kẹ́mi Badenoch mọ́ èmi tí mò ń sọ̀rọ̀ gan ò mọ̀ ṣé ẹ wá rí gbogbo tẹ́ ẹ fi ń bú Kẹ́mi Badenoch tẹ́ ẹ fẹ́ fi mọ́ crucify ẹ̀ yẹn àwọn nǹkan tó nídìí láti sọ nìyẹn kó tó débi tó máa dé kó tó nígbà tí ò tí ì sọ́nà sáwọn èèyàn ò gbèrú gbèsè yìí lórí ọ̀rọ̀ immigration
ṣé wọ́n gbé ó dá ẹ ṣe cheese Mushin olóòṣà ẹ̀wẹ̀yẹ o àfi no space for Sharia in Yorùbá land no gépagepa gẹ́sẹ̀gẹ́sẹ̀ fún ọmọ wa no space for blasphemy law in Yorùbá land àfi pàkà yọ̀ọ̀yà kò ní yẹlẹ̀ ìjà tí Kẹ́mi náà kì í jà ń bẹ́ẹ̀ náà nù kí ẹ mọ̀ pé èèyàn máa ń gbé ẹsẹ̀ èèyàn sí ẹ̀gbẹ́ ìrere èèyàn ni kò sẹ́ni tí ò dì í dẹ́sẹ̀ Kẹ́mi náà ní tiẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n èèyàn máa ń gbé ẹsẹ̀ rẹ̀ níta èèyàn máa benefit èèyàn máa ń ní àfojúsùn kọmọ Yorùbá náà débẹ̀ tó bá fi lè bọ́ lọ́wọ́ Kẹ́mi nísìn èmi ò rò pé àwọn ọmọ Indian mi ò rò pé gbogbo ara náà ni ìgbà tí bọ̀ ọmọ Indian yẹn jẹ́ mi ò rò pé gbogbo ara náà ló fi tẹ́ àwọn tiẹ̀ náà lọ́rùn o yìí ṣe gbogbo nǹkan ló fi tẹ́ wọn lọ́rùn o ṣùgbọ́n wọ́n ti débẹ̀ ẹ jẹ́ kó débẹ̀ náà ẹ bó ti ní àmọ́ Yorùbá ká Yorùbá sì lọ́ọ́ bá pé wá o gbogbo pọ́lísì tó bá wa mọ́ gbé báyìí o ọ̀wọ́ náà ló níyọ àmọ́ Yorùbá o mọ́jọ ọkàn ọmọ Yorùbá o tí wá ní kẹ́ jẹ́ àdù ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ́ẹ̀ já bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọba Gandhi fọ́nrán yìí ó ti lọ ti pẹ́ ṣùgbọ́n látìgbà tí mo ti sọ̀rọ̀ ń parẹ̀ lánàá lórí àáfàá tí ń rèé ṣe bọ́ọ̀kọ̀ àlùbọ́kọ pẹ̀lú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí gbogbo wa fi bínú tí mo fi ti ọba Gandhi ṣàpèjúwe báà mi kan wá sọ wípé ọba Gandhi ò kúnlẹ̀ mo wá fẹ́ fi hàn yín pé fídíò yẹn nìyẹn ò ní wulẹ̀ sòpò mọ́ tún sí sókè mọ́ torí kì í ṣe pé a fẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n mo fẹ́ kó yé wa èmi ò wá against pé ọba Gandhi Kristẹni ni wọ́n gẹ́gẹ́ bí wọn mi kan ṣe sọ wọ́n sì ẹni pásítọ̀ nìyẹn kó tó di pé wọ́n ṣe kìíní ṣùgbọ́n ṣé ẹ rí ẹ má jà fi sentiment sí nǹkan o ọ̀tọ̀ ni tá a bá ń sọ̀rọ̀ lágboolé àwa Kristẹni gbogbo ohun tí ọba Gandhi ṣe lójú àwa Kristẹni dáadáa ni torí Bíbélì ó fọwọ́ sí Bíbélì ààyè ọ̀tọ̀ ní Bíbélì fi àwọn wòlíì sí ṣé ẹ wá rí gbogbo sẹ́ńbí tá a ti ń ti tẹ́ sentiment ìbọ̀ àti ibi tí a ti ka àwọn ẹ̀sìn yòókù sí ni wípé yàtọ̀ sí ẹ̀sìn ìṣẹ̀ṣe gan tó jẹ́ pọ̀ gan ló lórí àpèrè àwa yòókù ẹ̀sìn méjì tó wá ìwọ̀n à ń bá dùn ní o orí àpèrè lẹ́sìn tiẹ̀ o káwá sọ wípé wọ́n tiẹ̀ wá fẹ́ gbé Kristẹni wo orí àpèrè ẹ jẹ́ ká máa rántí pé kì í ṣe law Christian náà fi ń rú Nàìjíríà it's not a religious àwọn ẹ bá dìbò tá à ń palẹ̀ àwọn mùsùlùmí lórí rẹ̀ pẹ̀lú gbogbo tó ń ṣe ní Ìjẹ̀bú nígbà tí Àwùjalẹ̀ tó wájà ṣé bá dìbò tí gbogbo wa ń parí pé gbogbo orí àpèrè náà fẹ́ gbà ṣé bá mú fọ́nrán kan wá fún yín ní ti Ẹ̀pẹ́ táwọn mùsùlùmí bẹ́ẹ̀ ń sọ wípé àwọn ò ní gbà láì lórí àpèrè Ẹ̀pẹ́ pé kí anybody tó bá jẹ́ Christian kó wọbẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn náà fẹ́ maintain ẹ̀ so bó ṣe jẹ́ lílé náà nìyẹn pé Kristẹni fẹ́ gbé ẹ̀sìn ti ẹ̀ wórí kò sí tó bá dìbẹ̀ tó bá wọ̀nyí ràn ṣùgbọ́n tí mò ń sọ ni wípé inú Bíbélì nígbà ayé ìwàṣẹ̀ ìgbà ayé àtijọ́ tí wòlíì sì máa ṣe kínní kò inú Bíbélì wa mi ò gbọ́ kán kọ ẹ̀sìn mùsùlùmí sínú Bíbélì rí o kò sẹ́sìn mùsùlùmí ń bọ̀n jà àmọ́ pẹ̀sìn mùsùlùmí wà nínú Bíbélì o ẹ̀sìn ẹbọ nǹkan ni wọ́n ń bá fà ń gbà náà tó sì jẹ́ wípé wòlíì gángan ni wọ́n pàṣẹ fọba tí mo wá ń sọ ni pé ní rúùlù tí ò sí tí ì ṣe religious law náà fi ń rúùlù tẹ́ ẹ sì mọ̀ pé tradition ìṣẹ̀ṣe ló ní orí àpèrè àwọn nǹkan kan wà tó jẹ́ pé tán bá gbé kámẹ́rà síbẹ̀ gan ẹnìkan mọ̀ gbé kámẹ́rà síbẹ̀ ẹ̀yin àtọlọ́hun lẹ fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀yin àtọlọ́hun ni ẹ sì wo àwọn nǹkan kan wípé yóò bá ojú yóò bá imú ibò náà látúbọ̀tán gbogbo ohun tó ṣẹlẹ̀ wọn ò fẹ́ pẹ́jù lórí ẹ̀ torí ọ̀rọ̀ tó ti lọ ni ṣùgbọ́n pé bàbá yẹn ò kúnlẹ̀ wọ́n kúnlẹ̀ o lọ́dọ̀ wa Kristẹni kò sí nǹkan kan fún wa o ṣùgbọ́n ṣé Christian law náà fi ń rúùlù Nàìjíríà ni nínú constitution Nàìjíríà gan nínú magistrate law àbí kí náà wọ́n pè traditional kìíní náà fi ń rú làwọn ọba wọn fi ń fọba jẹ wọ́n sì ṣe traditional right fún wọn bó ṣe jẹ́ pastor tó bá jẹ́ mi ni tó bá jẹ́ èmi ni mi ò ní jẹ́ torí máa fún wọn terms and condition okay ẹ ní Ifá ló mú mi àbí ṣé àwọn tó wá fi mú tán wá pe ọba Gandhi kan tó jọba tán mọ̀ pé pastor nìyẹn ṣé ẹ̀mí mímọ́ náà ni ó sọ fáwọn pé ọba Gandhi ni ó jẹ́
ṣe bí fanada ó mì pé orúkọ ọba Gandhi yọ lójú ọpọ́n fa ó ṣe rí nìyẹn wọ́n dẹ̀ expect ọba wa ẹbí pásítọ̀ náà ni bọ̀dá Akin Ọ̀wádé ọba Aláàfin pásítọ̀ ni wọ́n tẹ́lẹ̀ àwọn àtìyàwó wọn èyí báyìí láwọn ará ṣọ́ọ̀ṣì wọn ṣe ń wò ní ìsìn Canada Sanwó-Olú kò só ló ti ẹ̀wà láàrin wa láì so ẹjọ́ kan náà wá dé so ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà n tí mo fẹ́ fà jáde lórí ọ̀rọ̀ yìí ni wípé ó ń la àwọn mùsùlùmí yẹn rí èmi ò sọ̀rọ̀ débi pé ó dáa kò dáa kò sí tí ò wà expedient kò sí tí ò wà lawful lọ́dọ̀ oníkálukú n ò sì blame ẹni tó kúnlẹ̀ fọlọ́ láyé kí ni n ó rí lọ́bẹ̀ tí mo fi wà gàrú ọwọ́ bá tèmi gan lọ́ba nu lé mi tèmi gan ń dá bàbà fọlọ́hún kò sí tó burú bẹ́ẹ̀ o ṣùgbọ́n pẹ̀lú in relation to láti ìṣe kìrìsìtẹ́nì nìkan ní ìjọba ní Ògbómọ̀ṣọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìta àfi tó bá ti kìlọ̀ fún wọn pé wá o èmi ò gbé bẹ́ẹ̀lì mi báyìí ní o tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ fi mí jọba o n ó ṣe bó ṣe wù mí wájú Ọlọ́run n ó rà bàbà wọn mọ yí n bá ti lọ program o ṣe gbà bẹ́ẹ̀ ẹ bá ti gbà bẹ́ẹ̀ ẹ wá ẹ ní ẹ̀sùn bẹ́ẹ̀ á jọba ó dà òye yín náà ẹ já tẹ̀wájú bàbá ẹ mọ̀ rá bàbá o ẹ rá bàbá fọlọ́hún mo fọwọ́ sí mo fẹsẹ̀ sí ṣùgbọ́n ọjọ́ tí àwọn mùsùlùmí náà bá dé tán náà bá ní àáfà àwọn ní bàbá ọba ẹ mọ̀ jẹ́ àṣẹ fẹ́ mu ọjà máa wòran ni o tèmi fẹ́ fàyọ̀ ń bẹ̀ nù tòró àbí òbẹ́ yìí nú lánàá tí èèyàn kan rè náwó sí ọ níbi tá a sọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá nìyẹn ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ nú Abala ti Sanawole ẹ jẹ́ àyà lọ́dọ̀ Kwakwanso náà grant interview lánàá ṣùgbọ́n àlè lò púpọ̀ akànyọ excerpt jáde nú àwọn ọ̀rọ̀ rẹ̀ níbi tó ti sọ wípé gbìyànjú fún Buhari 2015 òun ṣe bẹ́bẹ́ over 10 million làwọn táwọn dìbò fún káàkiri north tó jẹ́ Kwakwanso mú ní ó ní tó 10 million ṣé ẹ ti fẹ́ gba ipò márùn olódòdó lọ́wọ́ báyìí ó ní báwọn ṣe wá ṣe fún tó ó ní Buhari ò rántí àwọn báyìí kò sí nǹkan kan fún kankan náà kó tiẹ̀ fáwọn post ẹ̀yọ kan báwọn ṣe ṣe fún tó pé ṣé Buhari náà ló wá lẹ́sẹ̀ ńlẹ̀ nílẹ̀ Haúsá tó yẹn pé bí ìbá sọ pẹ́lọpẹ́ Ọlọ́run pẹ́lọpẹ́ àwọn náà gangan ni jíǹtì tó wà ní ugò tán pè ní ọtí mo ló dá ń gbà náà o wá sọ ara rẹ̀ ní 2027 o ó ní ìbá ṣe tọmọ òun gan tó sọ fún òun wípé kó ń tẹ̀lé òbí olóòun náà fẹ́ dá dúró ni ló sá ti tẹ̀lé òbí bẹ́ẹ̀ ó ti gbà fóbi olóòun ti gbà fóbi o. Even now, people are distributing rice because they think northerners are like chicken. You throw them grains, they will come and you cut them. Things have changed. ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ nú Abala ti Sanawole ẹjẹ́ wá yà ní ọ̀dọ̀ lọ́ọ̀yà kan lọ́ọ̀yà Ìjàfọ̀ níbi tó ti condemn Syria prophecy àwọn kan rí prophecy sí ààrẹ olódòdó wọ́n ń rí sí Peter Obi ó condemn àmọ́ ni ó lọ ṣọ́ọ̀ṣì primate wọ́n wà lára àwọn tó máa rí prophecy ṣùgbọ́n ọ̀dọ̀ pásítọ̀ kan làwa ń lọ ibi tó ti sọ̀rọ̀ ẹ̀tàn náà ní pásítọ̀ kan ti gánú sí máìkì ló bẹ̀rẹ̀ sí ríran lódì sí Peter Obi ó náà máa pa Peter Obi ó lẹ́yìn tó fẹ́ pa Peter Obi báyìí ó ní ó ti ń ṣàìní ìbọn rẹ̀ lọ́wọ́ mu ní sàmọ̀ yí gbogbo ẹ̀ mọ́ orí pulpit náà ni nǹkan ẹ̀mí ló sọ bẹ́ẹ̀ kí ni nígbà tó mọ̀ pé Obi ló fẹ́ pa ó ṣe lọ bá Obi ń bò ń kẹ́lẹ̀ irú ní orí agbègbè tẹ́ kàn fẹ́ mọ́ fi ṣáìn ṣé wọ́n ló fẹ́ pa Obi ká nílùú mi ni pẹ̀lú bó ẹ bá ń tẹ̀sí ẹja Obi ṣe sọ ó yẹ kán gbé kán bí léèrè ọ̀rọ̀. So Peter Obi, they will soon kill you. Have I said it before? Now the gunman is ready. The person that will execute is ready. Let him avoid public places without adequate security. Peter Obi will not rule Nigeria. Whether you are happy or you are not, this is the word of God. Not because he will not win an election. Don't misquote me. I told you he won the last one, but it wasn't given to him. In Nigeria, the winner of an election is not who it is given to. So I'm begging those who know him, don't appear in public places except you beef up security. It might be hitting you the head or the chest. There's 2 attempts coming against him. Let him, I will not say let him not campaign. Campaign, get your name, but the people that are there won't allow you. And number 2, I've given a prophecy last year or early this year. I said,
Tinubu is going to come back. Have I said so? And the only people that can upset him is Atiku and Obi. Obi should go for the vice. Atiku will go. Then, I want to add this. They should make Kwankwaso the Senate president. This is the only window open in the realm of the spirit for another government. Now, people who hear me, last time I talked about, I didn't say there might not be an election. They blasted me. Now I'm speaking, I'm telling you, you didn't hear my former revelations. Tinubu is going to win any day you bring it. Tinubu is going to win. He has the machinery. I told you last year, I said, before you win, everybody will be APC. And what is happening today? Over 32 governors are APC. I've said. Politician làwọn eléyìí. Ìwọ ló sọ̀rọ̀ pé kò ní sí election lọ́jọ́ sí. Ìwọ náà ló ń sọ wípé Obi ó máa win wọn ní gbé fún. Ẹni tí ó bá wá sí election bó ló ṣe win. Ó náà lẹ́gbọ́n yẹn oṣù báwọn kan ní àyà àdìnà fi ń ṣe wípé wọ́n fẹ́ fi jẹ́ kóbì tún ṣe kinní sí ni pé kò sẹ́ni tó ń lé ẹ̀mí rẹ̀ pé ó ti ń lọ kirikiri láì tí tó ń tí máa dárìn. Mo ní mo ti ẹ̀rọ wọn àti Ọgbẹ́ni Rẹnu Ọmọkìrì rèékì ní airport. Ṣùgbọ́n ẹgbọ́n ṣé ó wà expedient yìí mò ń lò látàdá. So wà expedient kó kàn wọ́n ríran sí ìyàn báwọn pé wọ́n fẹ́ ṣe. Ó dà bó ṣe sọ kọ́mọ́ bá pa náà ni. Èmi ò rò pé bó ṣe sọ yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn ní kó sọ́ra rẹ̀ tọwọ́ Sòlúdò bàbá. Sòlúdò ń wá àwọn fake pastor kiri o. Ó dẹ̀ jẹ́ àpòbí ẹja sáré délé ẹjọ́ níbi tàbí gbọ́ wọn ni wọ́n tún ti wá àwọn exhibit lóríṣiríṣi àwọn ẹ̀rí kóńgbàkóńgbà náà tún kó lọ ilé ẹjọ́ ní ìsìnkú ní tá náà fẹ́ lọ kó lòdì sí wọ́n lè mí ìfìlè ni mo ló wọ gáù mo ní sọ́wọ́ ti ba arábìnrin minister of kiri tán wá kiri lábẹ́ ìṣèjọba Sadia ẹ̀yà lóhun ò tí ì gbọ́ pé wọ́n ti mú o bẹ́ẹ̀ náà ni minister of power former power kìí ṣe tó wà bẹ́ẹ̀ ní ìsìn yóò former kìí ṣe former tó ṣe kó ń bẹ́ torí Adébáyọ̀ ní former tó ṣe kó ń bẹ́ former tán fi sẹ́wọ̀n wọn ló wá ń bẹ̀bẹ̀ pé kán gba béèlì ò ń gbó ó yọjú lọ́jọ́ tán convict rẹ̀ ẹ̀wọ̀n ló ń lọ wọn náà ti lọ mú wọn ni wọ́n ti yan àwọn warrant officer tán rí mú bẹ́ẹ̀ náà láti wọ́n gbọ́ wọn ní President Trump plans to make Venezuela 51st US state mo ní nígbà tó ti mú president wọn sọ́wọ́ tó ti fèèyàn ti ẹ̀ bẹ́ẹ̀ mo ti mọ̀ wípé ó fẹ́ ṣe nǹkan kan so Venezuela máa wá di ara USA nísìn lódìdí orílẹ̀-èdè ńlá ṣé tí Trump fẹ́ mọ̀ ṣe rè ó sì wà ní kí Putin kó máa já ní wọ́n jáwé rámọ́lẹ́kùn fún Putin lórí ọ̀rọ̀ Ukraine tí Putin náà fẹ́ ṣe fún Ukraine yẹn Putin náà ń bẹ̀bẹ̀ lẹ́nujọ́ Putin náà ń sọ àwọn àṣírí tó lè jẹ́ kógun parí lẹ́nujọ́ mẹ́ta yìí o bẹ́ẹ̀ náà ní pàrokò ọ̀rọ̀ sí former kínní wọn chancellor wọn ní Germany bóyá ọ̀rẹ́ rẹ̀ ni ó ní kó wá mediate mo rò pé ogun ti sú òun náà àmọ́ òwòrán wọn ti wá ó dayọ̀ níta wá ṣùgbọ́n wọ́n ní àárín àwọn USA àti Iran tí wọ́ bẹ́ẹ̀ náà ni USA sọ bẹ́ẹ̀ náà ni Trump tó sọ wípé ẹ wá o òsì ọ̀rọ̀ ní Iran ń sọ lẹ́nu o owó epo bá tún lọ òkè táwọn èèyàn ti ń retí pé yóò jà wálẹ̀ bóyá peace deal àárín wọn wọ̀ ó ní kò wọ̀ ó náà fẹ́ bọ́n náà tán bí owó ni Iran náà ti wá dá padà wọ́n ní kó bring it on gbogbo àdó olóró tó bá mọ̀ jù kó mọ̀ jù wá àwọn ṣetán pé yóò bá ẹrù rẹ̀ ń bodè yóò bá wọn lápọ̀ mo ló dà ẹ̀ mọ́ lẹ́nu bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ̀ tán ẹjẹ́ ọ̀dọ̀ Yaya Bello former governor wọn ní Kogi torí ìsàdédé ni mo rí Sisi Natasha báyà mi Festus ti ní bọ́bí ti ń wẹ̀ lódò tí Natasha ń yọ owó ọṣẹ mu ni ẹjẹ́ kọ́kọ́ Natasha gba yín mú sí bẹ́ẹ̀ o ní sẹ́nẹ́tọ̀ Natasha nínú ẹgbẹ́ PDP ló náà ti rè gba fọ́ọ̀mù ó fẹ́ padà sí senate mo ní òótọ́ ni à ń retí rẹ̀ bóyá torí bàbá Aisha Yesufu náà ṣe àti Peter tí wọ́n sọ wípé orí burúkú lẹ̀ ń ṣe tó máa ń sọ fáwọn olórí torí bá gbogbo wọn ṣe bóyá gbogbo yín lẹ́jọ́ pàdé ní ilé ìgbìmọ̀ asòfin tẹ́jọ́ di sẹ́nẹ́tọ̀ torí lọ́jọ́ sí tẹ́ ẹ ṣe ìwọ́de lọ ọbẹ̀ nítorí ti Natasha yìí náà wọ́n pè é lóko wọn ní street orchards ní bóyá ní ìsìn ẹ̀wà di sẹ́nẹ́tọ̀ ọ̀chà àti ìmọ̀ ṣùgbọ́n tí Yaya Bello ilé mi ò wá mọ́ ó sì ń ṣe mí káyìfì náà fún sẹ́nẹ́tọ̀ Natasha ẹgbẹ́ PDP ló mọ̀ ti rèé ṣe kí ni mo ní sẹ́gbẹ́ PDP sì wà ní ṣùgbọ́n tí Wike ló ṣe o ẹni ẹlẹ́ni ló wá dífá àti Yaya Bello ibẹ̀ mú ń lọ wọ́n ló ti boycott APC senatorial screening ìbí náà ni mò ń wá àwọn òrí lára àwọn orúkọ tó ń fi léde wípé wọ́n lè ṣe screening fún senator mú ní mi ò rí ń bẹ̀ wọ́n ní wọ́n ti kìlọ̀ fún wípé ìwọ tó ní adúrú kéèsì tó mílẹ̀ títí pé ó jẹ́ rèé tọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ
kó rè wọ́n jáwé jókòó fún ni o mo ní tán ṣe fún Ọ̀gbẹ́ni Bọ̀déjọ lórí àwọn Miyetti Allah náà nù EFCC ti ẹ̀ gbé yẹn ni ariwo rẹ ló já mọ̀ pé ìwọ fẹ́ escape ń bò senatorial náà tí Yaya Bello fẹ́ lọ ní ìsìn wọ́n ní lórí 80 billion naira fraud mo rò wípé wọ́n tún ti fẹ́ lọ gbé wọ́n ti kìlọ̀ fún wọ́n ti jántàn mọ̀ pé sọ́ra rẹ̀ ìjókòó ara rẹ̀ jẹ́ àgbójúkò wọ́n torí pé wà ní ẹgbẹ́ APC o àbí torí pé ń pariwo lódòdó kiri wọ́n rò pé ó ní immunity o ní immunity o immunity òdòdó ló ń jẹ́ o ó dá ọbẹ̀ náà láwà ayé lọ́dọ̀ ìkànnú àwọn ọmọ ẹgbẹ́ ADC tán sọ wípé òun náà fẹ́ lọ sílé ìgbìmọ̀ asòfin House of Rep aspirant wọn ni from Jigawa wọ́n ní àwọn ajínigbé ti pa Victor rẹ̀ náà lẹ̀wọ́ yìí o wọ́n ní wọ́n ń béèrè fún ransom 75 million naira ṣùgbọ́n wọ́n ti gbẹ̀mí ẹ̀ kan tiẹ̀ tó arrange ransom dé wọ́n ti gbẹ̀mí ẹ̀. ǹjẹ́ àti kógojá báyìí inú abala ti Sanawole àti kógojá àní rí ju báyìí lọ bó bá dilẹ̀ báyìí ẹ̀ bá wẹ̀ bá pin kó kalẹ̀ kó kakò ẹja pàdé sínú àkójọpọ̀ ìròyìn ńlẹ̀ agodo káàyà kọ́kọ́ gbé wa débẹ̀ náà nínú abala èèyàn olólùfẹ́ ó dùn mọ̀ràn ìmọ̀ràn ẹ̀ nínú abala comment section abala èèyàn olólùfẹ́ wa tó ní ìdùnmọ̀ràn ìmọ̀ràn ẹ̀ á kàn ń fira wa pawọ̀ ẹ̀dẹ́ ń bẹ̀ ni. ó mà dẹ̀ tún kí wá káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section mọ́ mi fún mi lọ́lá àwọn lọ́wọ́ àṣìdè ètò mo ti rẹ́rìn yó àwọn náà ti rẹ́rìn yó wọ́n ní ìbá àbòsí náà ní o mo ti rẹ́rìn yó àyà ms bàbá kí ló ń wí ànábì tí a nìyẹn ò dáa èmi náà ti gbọ́ o wọ́n ní nílẹ̀ oòdùà kò tiẹ̀ tí ì fẹ́ sílé ó ti lọ ń fọ aṣọ ọkọ àti orogún rẹ̀ tó bá fẹ́ tán yóò máa pọn mi ìwẹ̀ fún àlè ọkọ àbẹ́ẹ̀rí mọ́mí Fúnmilọ́lá bí wá á Fúnmilọ́lá tẹ̀lé Fúnmilọ́lá ní oyin Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ẹ máa rí ọjọ́ ayọ̀ àwọn ọmọ yín àmì oríṣiríṣi ló ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àfi kí Ọlọ́run gba gbogbo ògo CSI the Lord is with you sir ẹlẹ́à ẹ má mi kàn Obi is our darling and lovely husband wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panimu rọ́gẹ̀dẹ̀ mo rí flower wọ́n mi yẹ́ kò ní yẹ́ ẹ lẹ̀. bẹ́ẹ̀ náà ni bàmí òkè ńlá adẹ́rọ̀ tí wọ́n ní Olùkùnmi Bobby akú ìgbìyànjú o ṣé bàbá gidi máa lajú ẹ̀ sílẹ̀ kí ọmọ ẹ̀ wá máa introduce drug sí àwọn àbúrò ẹ̀ ìyá ilé báyé yẹn gan ní problem family yẹn mi náà rí bẹ́ẹ̀ o wọ́n ní ọmọdé tó jẹun tó yó tán tó ní òun fẹ́ gba èso lálejò sí ó ti lówó ẹbọ ńlé ẹ̀sùn kùn bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ at Super Danny D first time tí máa rí mẹ́sẹ̀gì wọ́n ní lo South Africa citizens drink from Friday to Sunday even on weekends wow they get unemployment money even those that are not working so the ones not working are the most useless and they are always the problem ní South Africa lẹ́wà ní Super Danny D bóyá ti gbé ń bẹ̀rì bẹ́ẹ̀ náà ni bá mi kẹ́hìndé Oseni Salaimon ọmọ owó lódò ọba ọmọ àtẹnigbọ́ ọmọ àtẹnigbọ́ rẹ̀ wọ́n ní òyìnbó Nigeria is not a nation o okay Nigeria is not one language Yorùbá nation ṣé pé kọ́ mọ́ gbìyànjú ẹ̀ kọ́ mọ́ try láti lọ Nàìjíríà fílẹ̀ ẹjẹ́ òrè ìmújọ ajé kò ní sọ dánwò ló bí yọ̀ kẹrẹ bẹ́ẹ̀ náà ni àtòlí MC Abégúndé wọ́n ní ẹ̀ka alẹ́ mọ́ mi mú kí wọ́n ní ibà skip ẹ̀ ìwà kà síwájú àyà àti agbo ilé aláyọ̀ wa this must be a snake yam abẹ́rẹ́ bó ṣe tó àwọn kan tiẹ̀ ní cassava ni. àtàdétọ́lá iná wọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi mú kí yín o wọ́n ní àbá mi jàre mú kí yín o wọ́n ní àkó ètò ẹbí aláyọ̀ tó ní o ẹ kú iṣẹ́ takuntakun kò ní sú yín lágbára Ọlọ́run àmì ní gbogbo ilé ẹ̀kọ́ gíga Nàìjíríà Uniben ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti pọ̀ jù no sharia ńlẹ̀ Yorùbá kí àyà wọn ni kí ọ bẹ́ẹ̀ náà ni àtìmẹ́rẹ́ Cipriano wọn ní MSB Salah Lewis serious gbogbo yín so gbogbo ilẹ̀ mọ́ lọ sọ́dọ̀ MSB kí ló tẹ́ ń pè ní Salah Lewis Salah so ń jáná bí ni ẹ sọ ara yín o bọ̀bọ̀ yẹn èmi náà yọ programu ẹ̀ lánàá ó ń kó fáwọn kìrìsìtẹ́nì náà o bẹ́ẹ̀ ni ẹjẹ́ lọ sọ́dọ̀ wọn mi kìrìsìtẹ́nì Mustapha àwọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby akú iṣẹ́ takuntakun Elédùmarè àwa pẹ̀lú yín àmì o kò ní rẹ̀yìn àmì lórúkọ Jésù àwọ̀ pẹ̀lú gbogbo wa bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ at unique baby girl wọ́n tẹ love tó gbọ́mọpọ̀n ó ní tondo lórí wọ́n tọ́ǹbọ̀ fún aná lọ́ọ̀kan Marian Cipriano tí mo fẹ́ lẹ́lẹ́ àánú ọkàn mi wọ́n ní sweetheart mi mo ti ń dúró dè yín láti àárọ̀ tí ẹ bá ti ka ìròyìn tán ẹ̀yin gan ẹ̀jẹ̀ mọ tí mò ń kà mọ́ ẹ bá ti ka ìròyìn tán kí ẹ wá lọ dá mi sára kí ẹ dẹ̀ wá jẹun love you so much honey
mo rógo láì wọ̀sẹ̀lẹ̀ o ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kẹ́lẹ́ àrímú mi o ẹlẹ́hà mi ọ̀wọ́n o mo tí ì ṣe tán láti kó jáde nílé o kọ́ mọ̀ da irú mi tanú òkè kò sótútù ń tà báyìí bẹ́ẹ̀ náà ni ẹlẹ́hà mi ọ̀wọ́n fún méjì everybody wọ́n ní happy birthday mọ́mí wa o ọjọ́ yẹn á túbọ̀ dalẹ́ ọkọ mi ẹ ṣeun tẹ́ ẹ gbé mi jáde fún Mother's Day màámi Mariam Cipriano ṣe é wà ẹlẹ́hà orí ti yín rò bẹ́ẹ̀ náà ni at Oluyemisi Abegunde wọ́n ní ẹ̀ka alẹ́ òbí Islamic extremists use Sharia to cut off the hands of the children of the poor. How many hands of the politicians who stole billions of naira have they cut off? Mbo wọn ìmọ̀lẹ́dẹ̀lẹ̀ àwọn olówó. Mami tó iná rí mo ti dọ́dọ̀ yín o wọ́n ní àràrà for president àbí àwọn òmìnira tí kówó jẹ bóyá tààrà bá débẹ̀ wọn ní kó Nàìjíríà jẹ mọ́ ọwọ́ rẹ̀ ò ní tówó kò ní kásálẹ̀ àpò kò ní. Àyà ni yóò gbé kíní tí ó fi mọ gun kíní tí ó fi mu yóò gbà kábà bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò àlọ́lọ́run ní tó bá mi ìyànjú láwọn àgbà ẹ̀ ṣeun. Màámi tó iná rí wọn ní àwọn sẹ̀lẹ́bù ìsọnù gbáà nìyẹn o wọ́n mu ìmukúmu jùnú ògùn olóró. Báàmí Abdulrahman Kalfi wọ́n ní ṣé àwọn iléeṣẹ́ ọlọ́pàá lè máa gbé rótà àwọn ọlọ́pàá àti ibi tí wọ́n post wọn sí fún iṣẹ́ on request pẹ̀lú mental state tí wọ́n rótà kò yé mi o. At Agnes Osademọ́mi ní Ọ̀gbẹ́ni Bobby sound it well from south to the north no Sharia in Yorùbá land capital letter wọ́n mi kàn lábẹ́ wọ́n ní ire kàbí tí wọ́n tẹ lọ́sẹ̀ á fún wọn pa wẹ̀ẹ́dẹ̀ alias wẹ̀dẹ̀wẹ̀dẹ̀. Báàmí Adétayọ̀ Adégẹ́ ìmúdọ́dọ̀ inú mi dùn wọ́n ní obì Olódùmarè àti àwọn alálẹ̀ Oòduà yóò ti olódo rẹ̀ lẹ́yìn láti padà kọ́lé fún wa lóhun tá à ń fẹ́. Ilé kíni báàmí ilé wo ni olódò kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Báàmí anáwùsù mo rí pọ́ yín pọ́pọ́pọ́ ó ti di pọ́ n ò mọ iye pọ́ tí mo ní lọ́wọ́ ní ìsìn wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu Oòduà nation no going back. Àyà bá ń wo tá à ń stọ̀ pọ̀ sí ó ti kún kò tí ì kún ó dáa à ń retí tí wọ́n mi Stella Ògúnbàjò mọ́ mi Yẹmí Ige wọ́n ní òyìnbó pẹ́pẹ́ àánú rẹ̀ ṣe mí ẹjọ́ wà Nàìjà. Ẹ mọ̀ pé àwọn òyìnbó dẹ̀ máa ń gbádùn Nàìjíríà pàjùlọ torí ooru tó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi ìyá Jésù Hope Alive with Evangelist Olúbùnmi tán fi rẹ́rìn ẹ̀ wọ́n ti rábò sí kan nù o. Wọ́n ní ibà ìròyìn ọmọ 30 years yẹn nìkan ló ka primary 6 tán nílùú wọn ó yé wa rádaràda. Mami Grace olùṣòótọ́ àmú àmọ́ mi tẹ̀léra wọn lónìí ni o comment section tó ní ó gbóná fẹlifẹli wọ́n ní no space for Sharia law and extremism in Yorùbá land again enough àfipáka wọ́n rìn mí gìnìgìnì yẹn náà ni ó bí ọkọ̀ àwọn òpèké tí ń ṣe àwọn òpáka mọ́ mi ju kí sísè mi mọ́ hàn kò balẹ̀. Bẹ́ẹ̀ náà ni Báàmí Aláyọ̀wá Adépọ̀jù Adémọ́lá wọn ní Aláyọ̀wá gbogbo ìdílé Aláyọ̀wá ò ní wá ohun rere tì ní àṣẹ Ìdùmarè náà fẹ́ kọ́ wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu. Báàmí ẹ̀ kàn kí wa gbàdúrà fún wa ni o àrọ̀wọ́ yín nu comment section dáadáa wá treat topic ṣé everything wà okay sir. Báwo ni ẹjẹ́ lọ sọ́dọ̀ Báàmí Mórí Adéyẹmọ wọ́n ní lágbára Ọlọ́run Kẹ́mi Badenoch máa wọlé àṣẹ́gun kò yí padà àmì àwọn alálẹ̀ Yorùbá máa ti Kẹ́mi lẹ́yìn àṣẹ́gun Báàmí Ọlọ́run ọba ẹ jẹ́ wá lọ tààràtàrà sọ́dọ̀ àti unique baby girl wọ́n ní Kẹ́mi ó máa ń wíìnì lágbára Èdùmàrè àánú Olúwa máa wà pẹ̀lú ẹ̀ àmín. Mami Grace olùṣòótọ́ gan ti ṣe àṣẹ Èdùmàrè. Mami Alájà Modina Solomon wọ́n ní wàhálà wà o kí lẹ rí o wọ́n tún ti rí nǹkan kan nù bóyá àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti ń para wọn. Àtàdé Sọlá Ọládèjì mọ́ mi ní Fúlàní burú jáì wọ́n burú jèpè ìdílé lọ. Mọ́mí Lújẹsà Elizabeth Oyeniyaria wọ́n ní let's ṣeré and ṣeré ká ṣeré from Texas Oòduà nation no going back alẹ́ ṣíà ni òṣìà náà fẹ́ kọ́ òkè wọ́n wá ń kọ́ Yorùbá ní ilẹ̀ wọ́n ní ṣíà o eré náà là ń fọ́ máa yóò ṣe o mo jẹ́rìí mọ́mí ó ti ṣíà fẹ́yàn mẹ́jọ wa at peace for all beings wọ́n tẹ lọ́ọ̀ ṣíà kọ́lọ́mbà nífẹ̀ẹ́ yín ya Jésù wọ́n tún padà wọ́n ní ẹkú ètò Ọ̀gbẹ́ni Bobby eléyìí ni ó jẹ́ fọ́sàn ká tó lo nọ́mbà 2 ta ló lẹ́ẹ̀kan ajá ni mo gbé fúnra wọn. At Niyo Gregory wọ́n ní kó lóòsì ti mú ọlọ́pàá bẹ́ẹ̀ ni. Mọ́mí Sadé Ìbírónkẹ́ mo ti dáàfin o iwájú talawa wọ́n ní òbí cowboy ayọ̀ ní ẹkú iṣẹ́ ọpọlọ ayọ̀ rẹpẹtẹ àwọn Fúlàní yóò ṣẹ̀ sí àgbáyé fún ìtàjẹ̀sílẹ̀ ní ilẹ̀ Nàìjà akíṣí ẹ̀sà òòṣà
Oòduà nation no going back kí rere kàbí tí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rí ka méjì bíi ti bàbá mi Awólọ́wọ̀ lókè. At Dasola Zainab wọ́n ní àwọn ìjọba wa wọ́n jalè ṣùgbọ́n wọn kò gé wọn lápá abẹ́rẹ́ tó bá tiẹ̀ lo sàríà fáwọn ìjọba náà yóò dá. Bẹ́ẹ̀ ni ẹja rọrọ̀ mọ́ mi lùjẹ̀ sàlẹ̀ kan sí wọn náà Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ ibà èbó yìí náà ni ibà kà síwájú ẹ má bínú gbogbo ẹ̀yin màmá mi ní ilé aláyọ̀ akó ọjọ́ ìyá Mother's Day olúwa máa dá wa sí àmì a máa jẹun ọmọ lágbára Ọlọ́run wọn tẹ lọ́ọ̀ sí àó àti nǹkan panu to all the mothers wọ́n ní ká ọkùnrin mọ́ fọwọ́ kàn. Mọ́ọ̀mí Esther Sosan àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú alẹ́ o ẹ bá wa kí àyà náà gbọ́ Ọlọ́run wa máa bá yín ṣe iṣẹ́ yìí o àmì o àdúrà wa gbà ilé aláyọ̀ yìí Ọlọ́run wa máa bá yín ṣe àmì o ayọ̀ ní tiwa o. Wọ́n ní ọwọ́ àwọn ẹni ibi yìí kò ní ká gbogbo wa àti àwọn ẹbí wa mímọ́ mi tẹ love rẹpẹtẹ sí àwọn òráyè ká pọ̀. Bẹ́ẹ̀ náà ni mo padà sọ́dọ̀ bá mi òkè ńlá Adédọ́tún wọn ní olùkọ́ mi Bobby ẹlẹ́yà tí mo wá ń kọ́ wa o pẹ̀lú wòlíì Mùlátò yóyò wọn náà wà o. Àfọ́kù ìgbani Jonathan ń fẹ́ máa fi mu ẹmu ògùrọ̀ yọ̀ọ̀dà sí lára kí ó lọ jókòó jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ má wàá di ìtàn a ó mìíràn ìjọba ẹ̀rẹ́kú ẹ̀wẹ̀lẹ̀ àmọ́ ṣá èyí wò ó wù mí o ní kò jẹ́ kí ọmọ ìyá méjì pawọ́pọ̀ fẹ́bìnrin. Màámi tó iná rí wọn ní why must Ọọ̀ni handshake him. Èmi náà ń rò kó yé mi náà wọn ò tí ì rí èèyàn dán lóhùn o. At Miracle Channel wọ́n ní Nigerian politicians and APC has turned our country to useless. Kọ́ pé o APC nìkan kọ́ gbogbo wọn pátápátá ni kò sí yàtọ̀ nù wọn. At Bolaji Bentai bá mi ní that machine for deposited bottle is a very good move and we need it more in Lagos to discourage leaders. Èbó náà ni mo fẹ́ gara to discourage leaders of environment. In fact, if Lagos wake up, that waste is enough to generate electricity for Lagosians. We don't need any national grid. FG already free all state to do that. Without electricity amendment, Tinubu passed since 2023. Mami Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n bú sẹ́ni wọ́n ní politics Britain ń gbóná ń yeruku lọ́wọ́ o kò ṣeé fẹnu sí wọ́n kó fúnra wọn gidi ni o àmọ́ ibi tá a já sí báyìí o wọ́n tẹ lọ́ọ̀bù sẹ́mọ̀ wọ̀rí ibi ire ni ó jà wá sí torí àwọn náà dúró kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí bẹ́ẹ̀ náà ni ẹja àmọ́ mi Stella Ògúnbàjò mo ti ń retí ipò yín ẹ bá ń kó sínú store tá a mọ́ kó pọ̀ sí Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Àyà ń bí wípé kí la fẹ́ fà wọn pọ̀ yìí ṣe àárẹ̀ fi gbowó lọ́dọ̀ àfi gbowó báńkì jẹ́ òkun mọ́mọ́ tí ń fi ṣe báyọ̀ ní bá mi rí olórí sọ ní àyà tí ọdẹ bá lọ sóko tí ó rí ẹran wọ́n ní abo àti akọ tó ń jẹ wọ́n ní akọ yẹn ni ọdẹ máa kọ́kọ́ yìnbọn fún ìdí ni wípé abo yẹn máa padà wá akọ yẹn wá kó lè rí pa. Àwọn sójà wa torí àwọn tó fẹ́ padà wá gbé òkú ó yẹ kí òkú pọ̀ sí ni a kì í ṣe múgùn orí olórí some Dallas Texas yóò sì dá fún yín fún àpèjúwe tẹ́ ẹ bá ń fi ṣe àpẹẹrẹ yẹn ó yé mi yéké. Mami Teresa Ojo wọ́n ní revoking disco license is the best option because the handlers are neither competent nor knowledgeable but just profit maximizers. Ẹ rí wípé pẹ̀lú àlàyé tí bàbá yẹn ṣe lánàá gan lórí ọ̀rọ̀ disco ẹni tó ń ṣe ẹgbẹ́ wáyé gan kò tí ì mọ inú odó tí ó dọ̀rùn lásì tó nímọ̀ jùlọ wà dáadáa. Bẹ́ẹ̀ náà ni Abisola alẹ́ àti tó bá fèmí sí irúpò yẹn àwọn ará àta ni màá fún láàyè pé kán mú mọ̀ràn wá fún mi. Ẹja lọ wọ́n ní no space for religion extremism in Yorùbá nation Bisola alias ọ̀nà sọ bẹ́ẹ̀ ó dáa ṣeun wo mò ń rí àwọn ọwọ́ tuntun nínú comment section lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ti dọ́dọ̀ màámi mo súnmọ́ lọ́wọ́ olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ kú iṣẹ́ o. Wọ́n wá ń ké sí ọ̀gá ológun wọn ní ẹ bá wa ṣe wọ́n síbàṣìbò wọ́n ní ẹni ogun pa àpagbé kí ni wọ́n ń wá lóru abẹ́rẹ́ àwọn ẹni òkùnkùn ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló máa pa ẹ̀yin tẹ́ fẹ́ gbé sàríàwọ̀ ilẹ̀ Yorùbá. Yorùbá nation ń bá ń fojú sọ́nà wọn tẹ lọ́ọ̀fù sí mi mo rí lè tó gbọ́ ọmọkàn mo rí pineapple as usual bẹ́ẹ̀ náà ni mo rí kiwi fruit bẹ́ẹ̀ náà ni bá mi Martin Adébọ̀wálé wọ́n ní go Kẹ́mi we are praying for you ẹ ṣeun àdúrà wa ti ìgbà inú mi ń dùn yóò wọlé kò ní ṣàì wọlé. Bá mi fọ́lọ́n sọ́ta ní mọ́lá mo mí sí lẹ́nu ọjọ́ mẹ́ta ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby èpè àti ègún ló ń dààmú àwọn ọlọ́pàá àti lówó òjijì ló mú ọ̀pọ̀lọpọ̀ lọ gbaṣẹ́ ọlọ́pàá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu aláwọn kan ti máa pinnu ká tó gbaṣẹ́ yẹn wípé ní táwọn máa dánwò àjọ ojoojúmọ́ 30,000 ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ mọ́ mi Àbíkẹ́ Abdulsalam wọ́n ní àmì o wọ́n pàtẹ́wọ́ sí Ọlọ́run ọba mo rí ìlú náà mo rí ice cream mo rí wine.
Mami Stella Ogunbajo wọ́n ní ọkọ wa ọmọ Bari Wonder kò ní bàjẹ́ fún yín lórúkọ Jésù àmì o. Mi ò kọrin yẹn tẹ́rùn lè lánàá. N ò gbé fàṣì yẹn dáadáa. At Oyeniyi Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, General Bobby, Apostle Bobby, Ibà pàrònú rẹ John Oyeniyi from Houston, Texas. Wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu Ọlọ́run ní pàrònú wa rẹ̀. Ní rònú lórí ìkànnì. Àti yọlẹ̀ sọ́lọ̀ ńlọ́rùn. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ Màmí Ọmọlára wọn ní ó Bobby. Ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò máa fún yín lágbára mi. Irú orílẹ̀-èdè wo ni Nàìjíríà yìí? Ex agbésùmọ̀mí kò yẹ nínú ìjọba rárá. Kí Ọlọ́run tètè fún wa ní òmìnira Yorùbá. Capital letter mo gẹ̀ẹ́tì ẹ̀. Ire o láti Canada àwọn tẹ love sí a. Mami Florence Alade wọ́n ní Ibà Oyèpọ̀, Ibà Sanawole, Ibà Ìbọ̀bọ̀, Ibà Valentino. Ẹ kú iṣẹ́ òní o, mọ́mí èmi náà kí n o. Oòduà nation tètè dé o, Ọlọ́run kò ní gba sàrí àlàyé nílẹ̀ Yorùbá ẹ bá mi ká àyà wọn tẹ love sí a àti nǹkan panu. Mami Mary Odun ní tèmi nìkan. Mo ti dáadáa yín, mo lọ́gùn. Ẹ má bínú mo lọ́gùn ó kọ yín. Wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi tó sá prapra. Ibà kò sí rídìnrídìn ọkọ gbogbo àwọn ọmọge alálùbáríkà lágbólé aláyọ̀ yìí. Mo rọ ọmọbìnrin yẹn kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fi ẹsẹ̀ fẹ́ Olúwa á pèsè ọkọ tiẹ̀ fún o. Wọ́n ní kí òyìnbó má gbìyànjú àti wá sí Nàìjíríà jẹ́ ó wá o. Wọ́n tẹ love sí a. Mami Yẹmí Ìgè wọ́n ní mo jẹ dòdò ìmúra yín o. Ṣé mo ìmúra lánàá? Ẹ pèsè ọpọlọ Ọlọ́run yóò pín gbogbo wa lérè. Wọ́n tẹ love sí àmọ́ mi yọ yẹ ẹ̀yin èmi náà rí yín inú mi dùn. Àyà níbo mo ṣe rí wọn mo rí kọ́mẹ̀ntì wọn náà mo láì bí kọ́mẹ̀ntì wọn ṣe múra. Àyà bẹ́ẹ̀ náà ni bá mi mo rí Adéyẹmọ ní Obi. That professor who was interviewed by Dr Abati about the refineries is a disgrace to all Nigerians, in fact to his family, cause all his response to that interview does not make sense. Apá àmùṣù àràdàràdà. Mọ́mí Fúnmilọ́lá wọn ní pásítọ̀ tó ń bú Ọlọ́run Babalọ́lá yẹn ni ó lọ gbé Ọ̀ṣun mi bẹ́ẹ̀ ni ó dàbí pé Ọ̀ṣun ti ń tì ní tìkútì. Ó ní tẹ́ḿpìlì ní òun pé òun ìṣe church. At Michael Junior wọ́n ní èmi ní tí ó yẹ Michael láti Sùúrùlérè also known as Hallelujah. Ibà gbọ́mọ̀bí wọn mo gbé fúnra wọn bẹ̀ mọ́bìnú. Ṣé bí ẹ̀yin náà rí ayé àwọn ọkùnrin báyìí bọ̀bọ́ yẹn ti fẹ́ ẹlòmíì. Ẹ gbà bẹ́ẹ̀ orí obìnrin yẹn dẹ̀ máa fìyà jẹ. Ṣé wá rí ti òyìnbó yẹn tó bá lè wá sí Nàìjíríà àjẹmọ́ yóò yà àjẹmọ́ yóò yà. Bọ́ọ̀mì Comfort Adélẹ̀ wọ́n ní Abba Obi brother Gani can do free job. Owó lọ́wọ́ ẹ̀ nílẹ̀ ni o ṣé pé wọ́n lè ṣe bí ìtàwọn OPC ti Ẹdó. Mọ́ mi mo rí love yín ó ṣe kìkì láyà mi. Bẹ́ẹ̀ náà ni bàmá mi wọ́n ní ìyanu lolúwa o ó ṣayé wa dìyanu ọ̀rọ̀ wa wà ń jọ̀tá lójú àwa náà wà ń ṣàkọ ìgbàlà torí Jésù ṣèyanu láàyè wa. Oòduà nation bednok máa jáwé olúborí olódòdó máa wọlé ẹlẹ́ẹ̀kejì 2 máa gé 4 Yorùbá nation. Máa rọ́nà lọ àṣẹ́gun ó ti rí bẹ́ẹ̀ kó yí padà Jésù Olúwa wa mi màámi mo jẹ́rìí. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi Ahmed Akinlabi wọ́n ní Bobby mo kí yín bẹ́ẹ̀ bá mi náà gba búbu o. A famous Muslim cleric from Ilorin who debunked the twisted Ifa ni Baba Oba into Afa ni Baba Oba some years ago. He warned them to desist in disrespecting Yoruba Obas because the emir is the father of Alufas. Bá mi Bọ́lájí Bẹ̀ntà wọ́n ní Wike na bàbá wèrè o. Fúra is just a dull kid. Never outsmart your master. Wike will never allow him to get that ticket. 100% President Tinubu will never want to betray Wike loyalty for Fubara. Kámọ̀ òwòrán wọn wẹ̀ẹ́dẹ́ làwọn ò fi wọn pa àti wẹ́dẹ́wẹ́dẹ́. Ibà màámi wọ́n ní inú mi dùn púpọ̀ wípé CDS mú ìròyìn ìdílé aláyọ̀ wá seriously látìgbà tí iléeṣẹ́ ológun ti ń lọ ká àwọn afẹ̀míṣòfò wọ̀nyí mọ́ àkàtà wọn ní ìkọlù sí báràkì ológun ti dínkù kí wọ́n túbọ̀ tẹ̀síwájú armed forces kùndùsì. Màámi Dorcas Olúwatúnmiṣe wọ́n ní àwọn tó ní pèníjà ni wọ́n ń ṣiṣẹ́ egbòogi olóró ní Kòròdú rìlí bàtà Wike ń dún pòlápòlá jù ó fẹ́ yanu. Ọlọ́run adúró ti Kẹ́mi wa àmì from Providence, Rhode Island. Ẹ jẹ́ padà sọ́dọ̀ bá mi orí ọlọ́run sọ ní Obi sọ mọ̀ pé pàlónì pàlọ́la tí ojú ń kò bá fọ́ rábaraba yóò bá wọn ní sọ mọ̀ pé ó ní ariwo rẹpẹtẹ ló jẹ́ kí 55 lines tó bọ́ sí ṣùgbọ́n ó ti ń fi ààyè rẹpẹtẹ gbà padà ẹ̀yin náà wà lára àwọn tí ń kọ́ bá mi. Ẹ wo ti sú mi mo sì pariwo mo fẹ́ fún 5 lines àwọn èèyàn ọ̀gbà ṣé àtún àmọ́ àwọn tó wá ń wò wá àtún àmọ́ yàn fún wọn ni. Ẹ jẹ́ ká tètè ṣàtúnṣe báyìí kó tó di pé apá kò ní ká mórí ọlọ́run from Dallas says àṣẹ wo owó alájẹbí àtẹ̀yìn àtàwọn gbọ́ pátápátá first comment yín náà ò bó ṣe gùn tó.
gbogbo alájẹbí rẹ̀ táìmù náà ni mò ń wò náà ọjọ́ tí táìmù bá ti gbà bóyá àwa dé kọ́mẹ́ǹtì sí méjì wọ́n ká ṣe báyìí ẹ jẹ́ mu propose nǹkan kan proposal ni owó wá dọ̀la ká sọ kó kún náà ẹ̀ ń bá ti kọjú 5 lines lọ ká mọ́ lu kọ́mẹ́ǹtì wọn lẹ́ẹ̀mejì sóye yín ẹ̀ ń bá ti kọjú 5 lines lọ kódà kan kọ kọ́mẹ́ǹtì méjì ẹyọkan lá ló ń bẹ ṣùgbọ́n ẹni tó bá ti wá kọ 5 lines tó bá kọ kọ́mẹ́ǹtì méjì a lè lo méjì a lè lo mẹ́ta àṣekáṣe báwọn. ó rà jẹ́ àdọ́dọ̀ AI náà bá wa dá sọ̀rọ̀ wọ́n ní Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn doesn't represent Yoruba cultural tradition and heritage institution well. It's unfortunate the kingmakers are not managing Onirisha as a first-class king on his conduct in public. Àwa náà ti sọ títí lórí ọ̀rọ̀ ọwọ́ bíbá yẹn o. Bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ sọ́dọ̀ bá mi Olúyọmí Olúwọlé wọn ní hope all good Bobby all is well bàbá mi. There are too many engagements that Oni attend, that is why he need ridicule. Imagine this our attitude towards him. Rotarian Olúwọlé, Eastern Texas. Lè mọ bó ṣe bí mi nù tó. Lè mọ bó ṣe rú mi nù tó. Bẹ́ẹ̀ náà ni àti Mabel Akínbọ̀bọ̀lá mọ́ mi ní King Gandhi, spiritual son of Pastor Enoch Adéjàre. Bobby did this in his palace to honor God Almighty in Pastor Adeboye's life. Olúwa ní ọ̀nà jíjìn rere. Ní agbéraga wà sí òun all is well from USA ọ̀rọ̀ yín kúkú yé mi lójú àwa Kristẹni. In fact wòlíì ni bàbá ọba. Èèyàn sì mọ tẹríba fọ́lọ́run àtọba àti joyè lọ́dọ̀ àwa Kristẹni. Ṣùgbọ́n a lo òfin Kristẹni Nàìjíríà. Òfin tó fọba jẹ́ Nàìjíríà kì í ṣòfin Kristẹni. So tí Kristẹni bá sì ti lè gbà bẹ́ẹ̀ tá a sì gbà pé Ọlọ́run ló kúnlẹ̀ fún báwọn ti kinní náà bá ń pe àáfàá ní bàbá ọba kò yẹ ká sọ̀rọ̀ ń tèmi sọ nìyẹn. Èmi ò castigate ọba Gandhi, ìgbàgbọ́ wọn nìyẹn, ṣùgbọ́n kí wọ́n rántí wípé kì í ṣe ọba ìgbàgbọ́ làwọn jẹ. Orí àpèrè wọ́n ń ṣe nǹkan ìbílẹ̀ fún wọn lórí àpèrè tán wà yẹn wá lè dọ̀la o kàn náà gbìyànjú àti sórí àpèrè di Jésù. Bàbá wa rí ọba abòmíì náà tán náà fẹ́ yí orí àpèrè sí ti mùsùlùmí ẹ mọ́ bù wọn o ń tèmi gbìyànjú àti sọ nìyẹn. Lójú ara àta mi ò ní ọba ṣe kúnlẹ̀ fún kínní ọba ṣe wo anybody àtẹni tó jọba àtẹni tí ń jẹ̀bà ní kó ṣe yin Ọlọ́run rẹ̀ nítorí àwọn ipò kan àti ń ò lè bọ́n gbà torí kò ní gbà láàyè kí n lè ṣe Ọlọ́run mi bó ṣe níta gbangba bó ṣe tọ́ àti bó ṣe yẹ torí mo mọ̀ pé yóò mú àríyànjiyàn wá wọ́n wà rí ìjọba abìkan wà nílé yin Ọlọ́run. Wọ́n ti sọ fún ẹ da ifá yín tó mú mi o èmi ò sin Jésù ni o wọ́n ti ẹ̀ gbàgbó gbàlà o bẹ́ẹ̀ bá ti faramọ́ ẹ padà sọ́dọ̀ bí tẹ́ ẹ ti lọ dáfá o kẹ́ ẹ tún fa dá pé wọ́n mọ Bobby ṣe tèmi ò sọnù téèyàn bá ti lè ṣe ń tán ṣe ń bẹ̀ kò ní ìdí kó lọ bẹ̀. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀mẹ́ta ló máa ń kúnlẹ̀ kó tó dé iwájú Emir wéríwérí olóṣùká àwọn náà wá lá fún wọn lẹ́nu ọ̀rọ̀ o wọ́n ti ẹ̀ ń rin ọba alẹ́ Yorùbá fín gidigidi ni. Àtọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi Rivers State need láti wá ibi jókòó sí níbo ni Rivers State wà láti ìjọ tí pásítọ̀ tí ń tọ́jú ọmọ yìí ìyẹn ọmọ autistic yẹn àwọn èèyàn náà pariwo lé wọn lórí o. Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obi ṣe rántí pé Redeemed Pastor ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kó tó wá jọba alábòsí ni àwọn mùsùlùmí oníjàgíjàgan àwọn aláìnílàkàyè gbogbo òun ló dífá tán náà tó fi ń wò wípé kàn náà mọ̀ fi àáfàá sórí ipò kínní. Ṣé bí n tó ṣẹlẹ̀ níjẹ̀bú nìyẹn tá a fi pariwo lé wọn lórí n tó ṣẹlẹ̀ nígbà táwùjá alẹ́ wájà nìyẹn so àwọn náà lẹ́ skills tí mo sọ nìyẹn gbogbo aláṣìmọ̀ wípé orí àpèrè kì í ṣe ti Kristẹni kì í sì ṣe ti mùsùlùmí wọn tó bá débẹ̀ ń tán ṣe ń bẹ̀ náà mọ́ bá wọn ṣe bá àwọn adé ló ṣe èdè bẹ́ẹ̀ ní ìsìn ṣé tí wọ́n wá sọ pé àwọn tí wọ́n ṣe bíi ti Ṣàngó so èmi ò àní ẹni tán bá fẹ́ tí ó bá jọba kò ní í jẹ̀bà mọ́ o ó ti gbà pé ibi tóun lọ òun fẹ́rẹ̀ darapọ̀ máwọn alálẹ̀ ni. Bámi Rábíù Ọlọ́pàdé wọ́n ní Hausa sorry dwarf is out of the game ká mọ̀ wò ó. Mọ́mí Esther Sanya wọ́n ní Kẹ́mi cannot be our prime minister another Yorùbá God will bring another Yorùbá she is not a prime minister. Ó dá ẹjẹ́ àwòrán tí Ọlọ́run ó ṣe Ọlọ́run làwà ń bẹ̀ ẹ̀yin ní rárá àwa ní yes Ọlọ́run ó gbàdúrà wa yóò débẹ̀ nítorí ìran Yorùbá. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní káyọ̀bì àwọn olè tí wọ́n ru òkúta yẹn wọ́n mú mi rántí ìgbà tí mo wà ní kékeré o àwọn ọlọ́dẹ máa ń mú kí àwọn olè
tí wọ́n bá mú lóru wọ́n máa ń polówó òkúta báyìí mọ́ínmọ́ín epo ọ̀lẹ́mìrodo òní ní lónìí mẹ́ta mo yàrá òkúta o ṣé mo gbà love from Amadola Èkìtì náà fi kọ́ kọ́mẹ̀ntì sí pọ̀ rẹpẹtẹ o ọlọ́run àgè ni òkú wọn gùn jù o. mọ́ọ̀mí Fásà Garba wọ́n ní ó bọ́ọ̀bì ibaka síwájú wọ́n ní ìsọkúsọ gbáà ní arákùnrin yẹn sọ nípa rìfàìnẹ́rì Nàìjíríà ọ̀rọ̀ rẹ̀ kò mú yẹ́sì dání rárá kúnná tún fẹ́ kó owó mìíràn jẹ́ ṣíọ̀ àwọn aláìbàjẹ́ dédé. Báàmí Rábí Ọlọ́pàdé wọ́n ní we shall not focus our attention on Fulani's kidnapping and collecting ransom only, but young males and females from West, East, Southwest and Southeast are now fully involved in the same heartless business. Mami Àárín Adé wọ́n ní hello Mr. Bobby mo ń gbọ́ yín mami wọ́n ní the girl should break up with that guy ASAP. Otherwise, she will not be happy in the marriage. She deserves a better man. Ẹ kú iṣẹ́ wọn tẹ lọ́ọ̀sì ọlọ́run ní í ṣe mami o. Mọ́mí Tóyìn Adéoyè wọ́n ní ride on our own one and only Ogbeni Bobby tí ó come on all your Iroyin make sense jàre wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọlọ́mọ ní o ìsàwà náà o. Mami Elizabeth Dada wọ́n ní Kẹ́mi Olúwa wà pẹ̀lú ẹ wà dé òkè lórúkọ Jésù Olúwa wa àmín o wọ́n ní àwọ̀ ẹ ti dàbí ti òyìnbó pàápàá. Bẹ́ẹ̀ náà ni bàbá mi David Festus wọ́n ní ikú ń jọ̀gẹ̀dẹ̀ ikú ń rẹ́ẹ̀dì ikú ò mọ̀ pé ohun tó dùn a máa pa ni òrìṣà jẹ́ ń pé méjì obìnrin òdenu multiple wives multiple problems ó jẹ́ wá peace of mind ibi láà fi àdàgbà ti abala comment section rọ̀ sí kọ́mẹ́ǹtì sí pọ̀ tí mò ń wo wájú ẹ mọ́ bínú bẹ́ẹ̀ bá rí kọ́mẹ́ǹtì yín bẹ́ẹ̀ time ti lọ. ó dẹ́ káàbọ̀ padà o yọ́ọ̀yẹ́ yín kò ní yẹ́ ẹ̀ lẹ́ o sátidé tí ń yọ lábẹ́ Sunday ṣe ibrahim dáadáa. ẹlẹ́à àti Maria Cipriano ìyàwó mi méjèèjì mo mọ ibi tí mo fẹ́ fi sí láàrin àwọn méjèèjì ní ìsìn mo ti ṣe dáadáa mo ti ẹlẹ́à mi ọ̀. alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ bá pín wá dénú yẹn jókòó dáadáa fi nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjèjì ẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjèjì àtẹ́mọ̀ fi ṣèpanu kéèmù ká mọ gbé débẹ̀ gbogbo tá a ti mẹ́nu bà ká fẹ́ lójú. bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ jàbí comment section yín o kó mọ́ ju 5 lines lọ báwa mi orí ọlá orí ti sọ pé a ti ń tún gọra wa o ó ti ń ju 5 lines lọ ẹ gbọ́ ṣé nínú kí a mọ̀ kọ 5 lines a lè lo kọ́mẹ́ǹtì yín méjì a lè lo lẹ́ẹ̀mẹ́ta táyì ẹ̀ bá wà mọ́ mi mo tiẹ̀ mọ́ gbádùn kọ́mẹ́ǹtì mọ́ mi Tóyìn Nọ́rì àti mọ́ mi Solomon ṣókí lọ́bẹ̀ oge ọlọ́run yóò sì make sense. ìyálé ẹlẹ́yà náà sì rè wọ́n yìí kọjú 5 line mọ́ mi Mosúnmọ́lá Olúwo 5 line mọ́ mi Stella mọ́ mi Àárín Adé ṣùgbọ́n àwọn kan wà láàrin wa wọ́n ran wọ́n lè kọ 10 mọ́ mi Grace Olùsọ̀tọ́nà bá ń bẹ̀ ni ṣùgbọ́n lè tán bá kọ kógùn wọ́n ti mọ̀ pé a lè gbòjú ń bẹ̀ ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ mọ̀ ju 5 lines lọ mo wá ń propose wípé ó bá ju 5 lines lọ ká lo comment yẹn lẹ́ẹ̀kan ṣoṣo ká gbójú kò nú yòókù ṣùgbọ́n tó bá ti jẹ́ 5 lines ni a lè lo méjì kí lè rí sí bá mi rí ọlọ́run rí step àkíyèsí wa comment yín náà ju 5 lines lọ. ó dá alákọ̀ọ́kọ́ ẹ ti jókòó déédéé yọ̀ọ́yẹ́ kò ní yẹlẹ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jáyà ní orí ọ̀rọ̀ ti gómìnà ilé yìí àti àwọn progressive governors forum Uzodinma ọ̀rọ̀ yìí kò tí ì lójútùú o ṣùgbọ́n wọ́n ní ààrẹ olódò rẹ̀ ti dá sí wọ́n ti broker peace. mo ní tẹ́lẹ̀ ńkọ́ tí a rí n tó ba ẹgbẹ́ PDP jẹ́rìí kì í ṣe láti ta ló ti dàrú gómìnà yẹn gan-an fẹnu ko implosion tá à ń retí rè ṣe é sì rí ọwọ́lọ́wọ́ ìsọ ohun lóhun Jacob ṣe é rí ejò tó lọ́wọ́ nú tó tọ̀dọ̀ Wike wá àwọn gómìnà kan gbà fún Wike torí wọ́n mọ̀ wípé gbòógì kàbáà ni àwọn gómìnà kan gbà fún so ti rí báwọn ṣé ẹ wá rí wọn mọ̀ pé yóò dá àárín àwọn ọdún ni n tó ṣẹlẹ̀ àfẹ́sí tó ṣẹlẹ̀ nú ẹgbẹ́ PDP ló fẹ́ mọ́ ṣẹlẹ̀ nú ẹgbẹ́ APC táàrí olódòdó ò bá rí parí tó tún wá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tán ti ganu sórí afẹ́fẹ́ báyìí tán sì mọ̀ wípé ìmínú wọn tó jẹ́ kó sì fẹ́ ṣe lẹ́ẹ̀kejì gan-an ọkàn rẹ̀ ò tí ì dè wípé sóhun ó rẹ̀ lẹ́ẹ̀kejì ṣe wọ́n sì ní bí iná bá ń jó níjọ́ mẹ́ni tààrẹ ẹni lè yàn kọ́gbọ̀n àfi tó bá jẹ́ wípé ìdìbò ààrẹ olódòdó ẹni kọ́kọ́ ṣe ló kọ́kọ́ wáyé ẹ̀ẹ́rì ni yóò tó pé ààrẹ olódòdó tí ì bá ṣe bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé ìdìbò àwọn gómìnà ló kọ́kọ́ wáyé wọ́n bá ti wọlé tán báyìí wọ́n lè wọ́n ṣiṣẹ́ kankan tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fààrẹ olódòdó òun ló wá ń fà tí gbogbo èèyàn fi ń gbóòórùn lẹ̀ wípé ààrẹ olódòdó kí ní yóò kú báyìí ṣùgbọ́n mo ń gbọ́ náà ti fẹnu sí kí ló wá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ olówó dé ọ̀tọ̀ ní fásán tá a gbọ́ lọ́dọ̀ Bùràlá Olúlànà ọ̀tọ̀ ní tí arákùnrin náà sọ tó ń jó ti ọ̀rọ̀ Wike mọ́
ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ Arise TV àwọn náà ṣe lálàyé kò ní ìdí kí n kà mọ́gbọ́ ẹ̀ náà ti kọ́ fún mi ṣùgbọ́n ẹ jẹ́ kan fẹnu ara wọn kan bá fi dá sí mo láìkí tí Ayọ̀ sọ Ayọ̀ Arise TV Ayọ̀ òṣòǹlẹ̀. You know that drama with the APC Governors Forum we've been watching? Turns out it wasn't just about egos. It was about huge campaign funds and control. Well, according to the Will Nigeria, President Bola Ahmed Tinubu had to personally step in to settle a massive rift over the campaign funds allegedly raised by APC governors for his 2027 re-election campaign. And at the center of it all is Imo State Governor Hope Uzodinma, the chairman of the Progressive Governors Forum. Here's what allegedly happened. Well, according to the Will, governors were making monthly deductions from their FACA locations into an account controlled by Uzodinma. The money was supposed to promote government policies at the grassroots ahead of 2027, initially under something called Renewed Hope Ambassadors. Then they created a separate structure, Renewed Hope Network, specifically for the re-election campaign. The funds were supposed to be transferred there, but Hope Uzodinma reportedly became evasive about rendering accounts. When pressed, he claimed the funds had to be expended, no breakdown, no receipts, just the monies being spent. Well, less than 24 hours after some governors allegedly tried to remove Hope Uzodinma as chairman of the Progressive Governors Forum, 18 governors gathered in Abuja on Friday to pass a vote of confidence in him. But the fact of the matter is that the APC Progressive Governors Forum is very united. We're stronger now than any other time. And of course, we are all supporting our president, President Bola Ahmed Tinubu, what he has been doing. We also want to assure everyone that APC is united, governors are united. All right. Well, you know, the Will is also reporting that substantial funds have been recovered from Hope Uzodinma. His rendered accounts, processes are in place to retrieve the remaining funds, and that the rift has been settled. Again, this is a report by the Will. All of these are still allegations at this point, but of course it is, you know, one of the biggest stories over the weekend because, like you said, it has now shown that there might be some sort of fragmentation within the APC. Your thoughts? Thank you so much for using that big word allegation, because I would comment very circumspectly because it hasn't yet been confirmed. It's the Will's report, and this is what journalism is about. You find facts out. But one of the things that we know is true is that there was crisis in the APC based on the announcement of a vote of no confidence in the chairman of the Progressive Governors Forum. And one of the things that he had mentioned was mismanagement of funds. So that's fact we can actually take. And so now going for that, they say that they've exposed that about 800 billion naira was there. One of the things I would say, I mean, they say they settled it, it's now been restored, despite the fact there were factions. I said it last week that until we hear how the president comes into the matter and how he settles it, we cannot say for sure that, you know, Governor Hope Uzodinma has been removed. But two things I want to point out here. Number one is that when you look at leadership and the leadership process and the kinds of leaders that Nigerians want, these are some of the things that begin to tell us what kind of leaders. Because if you cannot manage, funds within your party, allegedly, and there's mismanagement of funds, how can you manage the funds of a state, even of a local government or of a country? And then, very importantly, the FAC allocation conversation, because this is almost a running joke every year. The political season, there's, the penultimate year before a political election, there's always spending by politicians and governance is dead. A Punch report today says that within 3 months, in the last 3 months, government spending in 26 states plunged by 2.19 trillion naira. It means that governments in this state have stopped spending money on capital projects. This means that we are sacrificing the good governance meant for the people on the altar of politics. And this is what the Nigerian people suffer election cycle after election cycle. When will this end? When will the people wake up and begin to ask for accountability from their elected representatives, their governors, their local government chairman, their president, so that the money that's meant for the people does not go into politicking? And this is across board, not just a political party, but at every election cycle, we talk about the cost, the opportunity cost for the Nigerian people, how people are languishing under the high cost of living crisis. Yet we keep talking about high capital projects that should be for the benefit of the people going to political season. It is shameful, and I hope that we begin to wake up and stop and end this horrible culture where the people suffer. The government keeps saying they've given more money to the states. And we are hearing allegations, underline the word allegations, that money that is supposed to be for the people are being used to be able to ensure that somebody gets re-elected. Is this democracy? Nigerians answer. Bẹ́ẹ̀ Arise TV náà láti wá o gbígbóná la mú o gbóná fẹlifẹli ìròyìn ni o ẹja wa tún yà lọ́dọ̀ dìpátímẹ́ǹtì ti Rufai bẹ́ẹ̀ tí Oshiomole la fẹ́ gbé wá nísìn ẹja wa yà ní dìpátímẹ́ǹtì ti Rufai òun àti Oshiomole wọ́n gbomi ewúro síra wọn lójú wọ́n fata díẹ̀ sí Ọlọ́run ọba wọn lórí ọ̀rọ̀ tí mo mẹ́nubà lẹ́ẹ̀kan ni o ti sẹ́nétọ̀ sẹ́ẹ̀rí gàlégàlé senate president náà ń pọ̀ tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ Oshiomole mi ò ní gbogbo wọn mọ́ o mi ò sọ pé gbogbo wọn mọ́ mi ò lónìí náà mọ́ òyìn Oshiomole o ṣùgbọ́n sẹ́ẹ̀rí Oshiomole wà lára àwọn tí máa gbóhùn sókè tán máa sọ̀rọ̀ ara ìbú iná ìbú ara tí àwọn Arise TV rópọ̀n lè fi bú rè wípé
àwọn nǹkan tó yẹ kí wọ́n gbóhùn sókè nípa àwọn law constitution àwọn nǹkan tó lè ṣe àwọn ọmọ Nàìjíríà lóore nílé ìgbìmọ̀ asòfin wọn ní ànígbóhùn wọn òun ló wá fi dáwà pàápàá jùlọ electoral reform òun náà dáhùn wọ́n fẹ́ ka mọ́kànnà ń bẹ̀ ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ di orí ọ̀rọ̀ senate president ń jọba ẹni pé kò kó láàní o kò tiẹ̀ fi wọ́n ní ó gbóná girigiri mọ́rùfẹ́ Oseni o bẹ́ẹ̀ náà ni òsì ọ̀wọ́n lẹ́dà ọ̀rọ̀ ọ̀lẹ́ o wọ́n gbé ẹ̀mí tiẹ̀ náà gbóná ṣùgbọ́n ó kó fún Rufai kóbàkóbà lórí ọ̀rọ̀ South Africa èmi àtàyà náà ń béèrè pé kí ni Rufai ń sọ lẹ́nu tí ó dùn yìí bẹ́ẹ̀ náà ni lórí wàhálà tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin lẹ́nu lọ́lọ́ yìí tí sẹ́nitọ̀ Oshiomole ní tí kò bá wọ̀ kí senate president ti fipò lẹ̀ ó lóun ò sọ pé kó resign ní tààràtààrà o ó ní ṣùgbọ́n òjò tí ẹ̀lúùlú rẹ̀ pé ó ní kò rántí mọ́ umbrella dání náà wá ń sọ fún wípé òjò ó pàwọ́ náà o pé òun fúnra rẹ̀ gan ó ní kò lẹ́tọ̀ọ́ láti remain as senate president ó ní tó ń sọ fún nìyẹn ńgbò jẹ́ pé ọdún 7 consecutively ni wọ́n propose fún ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ senior officer nílé ìgbìmọ̀ asòfin ó ní òun náà láti fipò lẹ̀ nítorí pé kò tí ì sọdún 7 ó sọdún 7 ó fẹ́ padà wá wọ́n mú lórí ìṣe mínísítà ló tún tó wá padà wá ló ń lo ọdún 3 lọ báyìí pé so kò tí ì lo ọdún 7 gan lọ àti wípé ó ti fẹ́ di dictator sáwọn lọ́rùn nìyẹn pé tó bá fi lè ṣe tó mú jẹ irú ààrẹ olódòdẹ náà ó fẹ́ sí irú ẹ̀ wọ́n fẹ́ gbèrú proposal yẹn wá bá wọn nígbà tẹ́ ẹ bá wá ń walẹ̀ ẹ̀jì sọ́dọ̀ ara yín nìkan nígbà tí wọ́n jẹ senate president experience wo ló ní ṣe bọ́n gbárùkù tí ọ ni ó ti wá rí àrísá wípé àwọn kan ń bọ̀ àwọn tó jẹ́ former senator tó jẹ́ pé wọ́n ti ṣe bí ọdún 4 rí tó tún fẹ́ wá padà wá ó wá ń wò wípé ọ̀nà tó lè fi dé ó sì mọ̀ pé less experience ó wá ń wò pé ọ̀nà tó lè fi dí gágá mọ́ wọn náà ní kẹ́ ẹ gbé òfin kalẹ̀ irọ́ ẹ mọ́ gbé òfin kalẹ̀ tán bá dára yín ó possible páwọn táwọn wà ń bẹ̀ báyìí gan-an kàn mọ́ sí ilé ìgbìmọ̀ asòfin mọ́ tó náà wọ election àwọn wá rí election ẹni tó bá dé ńgbà náà ẹ mọ́ sòfin ilẹ̀ dè wọ́n ẹ jẹ́ kí gbogbo wọn kán mójú ajé kò ní sọ ó ní tó ń sọ nìyẹn bẹ́ẹ̀ náà ní lórí ọ̀rọ̀ South Africa ó ganu sí máìkì ó ní lẹ́yìn ìgbà tó ń sọ̀rọ̀ ní pírẹ́sidẹ́ǹtì wọn kó tó wá ganu sí máìkì ní Rufai bá lè ṣe mistake sọ àwọn ọ̀rọ̀ kan ló bá kó fún Rufai wípé só fẹ́ máa fi ẹ̀jẹ̀ wé owó ni wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà wọ́n ń tàjẹ̀ wọn sílẹ̀ ìwọ̀n sọ̀rọ̀ owó lẹ́nu pé ṣé wo mọ̀ wípé olórí South Africa tó jẹ́ president wọn gan òun gan ní shares MTN mo ní ẹ bá ń tẹ̀ sí. Senator, greet us now. Are we colleagues now? Senator Rufai is here. Ayo is here. Good morning, greet us, Senator. Is it because you are wearing a fine suit? Greet us, Senator. Yes. Anyway, Senator. You know, Rufai, I am a tailor. I needed to teach you how to make latest suits. And for Ayo, I needed her to know that her brother is kicking. Yeah, yes, you are. And for the Niger wife, she is there. Okay, I am here ready to see my old friends. You fight me every day. I watch you. Yes, and you do one-sided punching, and I'm like, okay, one day. Standard. One day we will see. You're looking dapper. You're looking dapper, we must say. Okay, Senator. Now, we don't need to give thank you very much. You know, we don't need to give any long summary. The subject is about the attempt by the Senate to change the standing rules with regard to eligibility and procedure. I think the issues are, for me, more straightforward. First, let me give you a background and ask you to confirm it with every senator in the 10th Assembly. My view is we must not rush in making laws. Every clause, every word must benefit from scrutiny. And so, rushing, pam, at the end of the day, we have made a couple of mistakes a couple of times, making laws that are in conflict with existing law that the 10th Assembly has made, or even more seriously, making laws that are in conflict with the Nigeria Constitution. And the only way to avoid those avoidable errors is to allow for proper debate. Anything you want to do, whether it is rule changing or law making, it is important that senators have the benefit of advanced copies. Read it, study. That is why we are supposed to have, and we do have, legislative assistants. So if you don't have enough time, you can commit it to your staff to look at it in the light of existing law or existing national constitution. But you bring important rules to the floor of the Senate without anyone having previous opportunity to look at it, and you discuss it there and then, and you pass it. Now, I have two issues on that day. The first is that I raise point of order the rules of the Senate, because the Senate president was emphasizing that he has the power to interpret the rule. That is correct. But only after the point of order has been raised, he has the power to decide, and that is the interpretation, whether the content of the point of order, as written in the rules of the Senate,
have any relationship with the matter at hand. In this case, I specifically raised order 70 after all the other arguments about the morality, the appropriateness of changing rules that are working. They say if it is not broken, you don't mend it. Now, those were rushed. Now, I asked for the floor to raise my right, which the presiding officer cannot deny. That is order 70. What is in order 70? Order 70 is the very same rule that Senator Abaribe raised when we were amending the Electoral Act. It says, basically, that once it is raised, the Senate President is obliged. It's not out of his discretion. He must divide the House. The benefit of that is that when you are dealing with very serious matters, the constituents needs to know who voted for what or who voted against what. But much more importantly, also to be sure that what has been decided is a reflection of the views of the majority. But it is very difficult when you say the nays and the ayes, the presiding officer will choose what he had loudest. That is not appropriate for important lawmaking or important rule changing. So I raised that point of order and he declined to allow me to raise it. And I said, no, it is my right so to raise it, but it is his right. When I raise it, he will ask me under the rule to read it out. When I read it out, both the presiding officer and other distinguished senators will be able to make up their mind whether that point of order is relevant to the matter at hand. And nobody can question the fact that when you want to change a rule, it's literally not rule for ourselves now, rule for the future. For the incoming senators, we are trying to change the rules that brought us and make more rules for those who are coming. Why not allow the next Senate to make their rules? But anyway, that for me was a procedural issue. So when he refused to allow me to raise that rule, the point of order, the following day I attempted to raise it again while they were adopting the vote of proceedings. Now some people say by the rule, I saw a couple of comments that doesn't seem to understand the issue, that I should have allowed the vote of proceeding to be passed before raising point of order. They don't understand the rules. Now, once you have passed the votes of proceedings, then you can no longer question it. And as you can see, there is no better evidence of the danger of rushing than the fact that the following day, that same day, the following day, the Senate has to go through the humiliation of revising itself that it has made laws or rules that are in conflict with the Nigerian Constitution. Why should we make that mistake in the first instance? I was also suspicious that that day the Deputy Senate President had engagement in Kano, he was not around. The Senate leader also had engagement, he was not around. And I was suspicious why this change of rules will be made when these two senior principal officers of the Senate are not present. All of that raises that as to what was the intention. And let me also say this so that I can save your time. I watched your reaction to it, Ruben, and I believe Rufai too. You thought that these are elite issues. It's about who gets this, who doesn't get that in the next Senate. And I'm like, no, this is not a deep reflection before coming to that conclusion. Why? Because when African elites, particularly presiding presidents, in this case, president of the Senate, seeks to amend the constitution to allow for another term, as we have seen in Cameroon, as we have seen in Uganda, as is already happening in this country that has been making progress, but I think Kigali is headed towards the same direction, where sitting presidents begin to tamper with the rules of tenure. That is how dictators emerge. And if it is their privilege, if it's an elite issue, whether or not a man should perpetrate himself or not, by the time they begin to do so, it is the proverbial grass that suffers. That is how Africans produce dictators that become bigger than their own country. For instance, a number of Nigerians criticized the way that the Senate handled the Electoral Act, for instance, and that certain provisions in the law sort of favored a particular party, a particular group, and that you didn't speak up against that. In the interest of democracy, some people might say that the reason why you're so passionate about this particular matter is because it affects you yourself, as you would not have spent 8 consecutive years, that if you're passionate about what is fair for Nigeria across board, then there were other matters in the Senate that you ought to have spoken up about aside from this particular matter. What would you say about that? I forgot now the first point you raised. That's the Senate President's resignation of the Senate President that you called for. No. I did not call for the Senate President's resignation. I said, and I repeated it here now, that is the inferences people drew from what I said. I said, if you make a rule and you insist that a presiding officer, such as the Senate President, must have 8 years consecutively back to back to be eligible to contest for the office of the Senate President, I say, sir, with due respect, now that you are presiding, you have not done 8 consecutive years. You have only done, under those rules strictly, you have only done less than 3 years.
So if 8 years is a qualification, you have done only 3 years because by the same amendment, the previous 4 years are irrelevant. They are expunged by the fact that there was interruption. So you can't count them according to those rules. And so if you need 8 consecutive years to be a presiding officer, sir, you have not done 8 years. So why are you presiding? I mean, that is what I said. Now, of course, people can interpret it the way they want, but it's about common sense, it's about reason, it's about logic. Just to question the morality of saying the qualification I have to get a job, that if you have that qualification, you cannot get a job. Why? If his predecessors, the former Senate President Ahmed Lawal, under his leadership, they had changed those rules. Because Ahmed Lawal has been in the Senate for quite some time, and even in the House of Rep. He could have made those rules, but he didn't make them for him to become the president of the Senate. David Ma didn't make those rules to become the president of the Senate. The other issue about the Electoral Act, I think people look at just one item, and they didn't look at the others. First, let me speak to the one that, although you didn't amplify, you just spoke in general terms about the Electoral Act. I think the one that people are worried about is about transmission of result to IRF real time. Now, real time, you check the definition. I think my dancing friend and colleague there, Rufai always talk about empirical evidence. Now, what is the definition by any dictionary of reference or Google of real time? It means immediately. Now, the truth of the matter is, intentions are good, but they are not enough. You must have an environment that will allow those intentions to flourish. As it stands today, there are occasions, even in areas where you have services, for some technical problem, you find that there's no service until they are rectified. And so, if you cast a vote and you finish, and it is counted, and they are recorded in the beavers, and you press to send, and it doesn't go because there is no signal in that particular locality, and you have to move from there to the nearest area where you probably find signal, that is no longer real time. And if it is a law, lawyers and judges will have a field day, try to define and interpret the meaning of real time. And if they hold the view that real time means now, it doesn't mean 10 minutes away. It doesn't mean moving from one location to the other. Automatically, the entire electoral process in the country will be in jeopardy. That is the issue of that. But let me tell you, the issue should not amplify. We have now said before, if the electoral officer manipulates or beyond his control, you have a situation in which the beavers is not working. Before, you can use other means to accredit. If you've done everything and it's not working. Now, under the amended act, if anyone out of mischief or for really technical reasons, the beavers is not functioning, you cannot use the incident form. What the law now say is that if it doesn't function that day, you will have to change the beavers. If you can't change it, the following day, you must bring another beavers and the election continues before the vote will be declared. Read it. This is to make it mandatory to cure the mischief of people saying a beavers is not working or all the beavers simply failed and therefore we use the incident forms and then throw out bogus figures. Even people who are there will come back to vote. Sir, you know, whatever you want to say, I fought against election rigging. Senator, so focusing on one thing is not fair enough. Senator. Yes, sir. I mean, you see, I'm happy we have started on a good note, but you know, we normally have our fights and we're never going to stop fighting because we are fighting for a better Nigeria. Senator, all these things you said, it's not that people are just talking. Your fellow Senator Ireti Kingibe alleged that the Electoral Act was altered behind the scene, claiming that the version signed into law is a fraudulent departure for what the stakeholders agreed upon. And I can go through a litany of many other issues because there's no time will not permit us. Is it the issue of removing certificate forgery as a ground for election? Is it restricted judicial review, section 88? You know, is it elite capture in primaries that people are talking about? Is it financial barriers for grassroots? I mean, there are many issues like that. So we can go over all of them. But I want to ask you one critical question. That is correct. With due respect, Rufai, you asked for empirical evidence. Read the section of the Electoral Act that say all of those things that you read out. Those are speculations. They are untruth. And the thinking can't proceed with that. No, but what happened? If you wanted to do that, what happened to just like I did on this issue? You should have rise up and speak to the. Hang on a minute. So how can anybody talk to Electoral Act? Wait. How? Wait. What happened to section 138 that removed presentation of forged certificate as a valid ground to challenge an election in the tribunal? What happened to that? What happened to section 138? No, let me hear you again. Section 138 that removed presentation of forged certificate as a valid ground to challenge election results at the tribunal. What happened to that? What happened to that? Okay. Yeah. Okay. I still have another question. Let me add another question. No, you can. Let's take them one by one. Let me add the second question because of time.
Igbo man say, or hurry the tear trouser. So no, let me it's not the this. tear trouser. Make I ask my question. But if you insist, you can proceed. Good. The second question I want to ask you is, in reacting to the issue in South Africa, you said they should nationalize MTN and DSTV. Is it that you forgot that they are Nigerian shareholders? In fact, I remember there are even more that should be done. Wait, is it that you forget that they are Nigerian shareholders in DSTV and MTN? Yes. So they should nationalize the shares owned by Nigerians there too, right? Is that what you are saying? Can I answer? Go ahead. I answer you? Yeah, go ahead. Now, what I said is, I am aware that MTN is quoted. And therefore, Nigerian shareholders can hold on in here. There will be no South African share in it. The same goes for the other bank, ABCTH. There are quite a number of them like that. And Rufai, I am happy that after I make the point that the president of South Africa is a major shareholder in MTN. And as of the time I spoke, he has found it very convenient to keep quiet. I am also aware that during the campaign of President Ramaphosa for election to the office of President in South Africa, he made the issue that foreigners were doing the jobs of South Africans. Now the South Africans are hungry, there is no employment and so on, and they have transferred aggression against black people. So I said, when you hit Ramaphosa as president, you touch his economic interest in Nigeria, he will speak out. And call your colleague in South Africa. Okay. They will tell you after they watch what I said on the floor of the Nigerian Senate. Thereafter, President Ramaphosa came out clearly to condemn the attack on black people. He didn't do so until I threatened his interest. But if you ask me, allow me, excuse me. No, hang on, let me finish. When you ask, I beg you. But is it like when you can arbitrarily nationalize people's shares when they come to invest in your country and you want foreign direct investments? So if Nigerians have chaos with any citizen of any country, they nationalize their shares. That's how Oshiomole sees things, right? We just nationalize people's shares like that. No. Now, what I want, Rufai, you place more weight on weight than the life of human beings. If anything leads to the death of Nigeria, what is the value of weight to the dead? Oh, so if it is your own value system, that investment is more important than the life of Nigerians that have been wasted and killed in South Africa, and the government is not on record as having convicted anybody to prison. And I know that those in government in South Africa are making money from Nigerian economy and cutting away that money to South Africa. Now, in my judgment, and this is a matter of value judgment, in my judgment, life is more important. We don't want investors who invest at the expense of human blood. If you need Nigeria blood to service and you do not care about Nigeria human blood because you want to attract investors, I will say, even in my poverty, I value my life. Okay, if in your own case, you value investment, etc. But you are wrong. You are wrong to say if we wait. No. Yes. Mr. Ashome, why don't we nationalize the wealth of people are dying in the north? Okay. How does that argument sound? Why don't we nationalize the wealth of all Nigerian rich men because people are dying in the north and we'll not be able to solve insecurity? Senator, let's start by that. Before we go. All right. Senator, please let me ask you this question. That's your problem. About nationalization. Even No, you can't ask for a question with the answer. No, you are not talking to a deaf man. You have 3 questions you have not allowed me to answer. Okay, go ahead. Please. You have obligation to listen to the person you have dragged out to come and question. Senator Adams, please go ahead. Rufai, this is to you. Rufai, this is to you. Yes. This is to you. Yes. Please go ahead and nationalize. That is not my problem. I do not belong to the excessive free market people. But you are comparing like with your like. But I ask you the question, Rufai, is human economy, wealth, or foreign investor, foreign dollar more important than the life of a Nigerian? Answer the question. When the countries, for the first time, they got away with it. Second time, they riot, they got away with it. Third time, they got away with it. Under Buhari, there was an agreement. They broke it, they are Nigeria. Nobody is in prison for murder, extrajudicial murder. You are talking about law. Is there no law protecting the life of foreigners who live in your country? Even if they were there illegally, there are legal ways to repatriate them, to deport them. Excuse me, what is money to the dead? If you are a slave of wealth, if you are a slave of foreign investor, even if that investor is blood-soaked and he feeds on Nigeria blood, and you are happy with that because you want the dollar by all means, Rufai, you and I, we do not belong to the same school, and we do not share the same value system. Money is not everything for me. Whatever you want to, if you want to trivialize it and compare like with your like, compare banana with oranges, it's your choice. But I am clear, Nigerians know where I stand. And I'm happy that Nigerians in South Africa, they are happy that somebody spoke for them. And even the South African president, after I spoke and I accused him of doing nothing, and that he will go on his knees to beg, when we hit him, he has made a broadcast condemning the attack, which he didn't do before I said it. So I have no regret whatsoever. All right, Senator, thank you so much for your time with us. Senator, no. Senator, I wanted to ask you, this talk about nationalization is immaterial because even in the UK, Starmer is talking about nationalizing
me ask you about politics. All now, right. let me put it clear. Okay. What the we have to go. I'm so sorry, sir. We're out of time. It's not just Senator, to nationalize. Thank you so much. When Senator you take Adams, it out for them, you Senator sell Adams, it and privatize. thank you so very much for your time with us today. We are so sorry for the time that has been taken. So sorry about that, Dr. ó dá káàbọ̀ padà náà lẹ́ti gbọ́ yẹn ó ṣàlàyé ẹnu rẹ̀ fẹ́ẹ̀ bó fẹ́ dìjà wọ́n mú wọn ní ẹ̀rí pé ayọ̀ gan ló ṣe là wọ́n tó yá ní táìmù ti lọ nǹkan kan ni mo wá mú nínú ọ̀rọ̀ Oshiomole òun náà gbà wípé àwọn ti ṣe àwọn conflicting laws kan sẹ́yìn tó sì fẹ́ kó bá constitution Nàìjíríà abẹ́ ìgbọ́nú ọ̀rọ̀ rẹ̀ tó ní àwọn ti nílé ìgbìmọ̀ asòfin àwọn máa ń ṣe àwọn conflicting laws kan so náà mọ àwọn èèyàn ti ẹ̀ ń sọ wípé ṣé èsì ẹ̀ṣẹ̀ tí Senator Natasha Dare tán fi fojú ẹ̀ gbolẹ̀ lọ́jọ́ sí tán ní kó bọ́dọ̀ sọ̀rọ̀ mo ní ààyè yẹn ní í ṣe pẹ̀lú seat ẹjá tẹ̀wájú àròjọ́ musolókun ẹjá lọ Yobe níbi tí àwọn èèyàn ti ń fẹ̀sùn kàn mí wípé nígbà tí àwọn iléeṣẹ́ ológun tán gbéròyìn pé àwọn pa àwọn ISWAP àtàwọn Boko Haram mo gbé nígbà náà ó pé nígbà tí àwa gbọ́ pé reprisal attack wà pé mi ò gbé pé mo ti ń ṣàbòsí mo ti ń ṣe mo lémi ò ṣàbòsí o ẹ̀rín tẹ́ ń bá lẹ́rìí rẹ̀ nígbà tí iléeṣẹ́ ológun láwọn pa àwọn yàtọ̀ sí eléyìí tó ṣẹlẹ̀ ní Niger State oníṣìròrò tán láwọn pa àwọn ISWAP ní kíní ní Yobe wọ́n sì kó àwòrán rẹ̀ wá fún wa nǹkan gbà lọ́wọ́ wọn a rí àbí a sì fi hàn yín níjẹrin ó wá dìjẹta mánà kan wá ń pín fọ́nrán kan kiri wọ́n ní àwọn yẹn ti padà lọ pa wọ́n ní Yobe mo wá ní ẹjẹ́ ń wo fọ́nrán yẹn àti jẹta yẹn ni mo ti ń wo fọ́nrán mo ti rí fọ́nrán yẹn tán láwọn ISWAP ló fi sá mo lẹ́mìí ṣe apologist ISWAP gbogbo tí ó bá push moral àwọn ọmọ iléeṣẹ́ ológun èmi ò torí tàwọn ọ̀gá wọn tí ń pe àwọn Boko Haram ní ọmọ onínàkúnà èmi ò torí wọn ṣe torí àwọn ọmọ ọlọ́mọ àwọn ọmọ aláìlẹ́sẹ̀ lọ́rùn tán ń jọ iléeṣẹ́ ológun tán ń pa ń pàpùpà tá a bá wá ríbi tọ́wọ́ ti dùn àwọn ISWAP náà ní gbé ó láti gbé yẹn èmi ò ríbi tí ọwọ́ ISWAP ti dùn wọ́n torí kò sí lọ́jọ́ tí ISWAP gbé fídíò jáde pé àwọn pa 40 ó di 50 ọmọ iléeṣẹ́ ológun lẹ́pàlẹ̀ mú fọ́nrán òkú èèyàn kan ń orí ẹ wá dúró ẹ lè gba mọ́tò tí wọ́n ṣe ambush ti pẹ́ ẹ̀pọ́n tán ń pín kiri rèé o Sahara Reporters náà gbé pé ISWAP ti pa ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn ò bá fojú sùnùkùn wo àwọn ìròyìn kémi tó wọn gbé ròyìn mi náà máa ń lo ìwọ̀nba òmùgọ̀ tó wà ní orí mi mo máa ń lo ọgbọ́n yín ni mo ń lò mo máa ń lo ìwọ̀nba òmùgọ̀ tó wà lórí mi o mo máa ń lo ìwọ̀nba òmùgọ̀ tó wà lórí mi o ISWAP wá gbé fọ́nrán jáde tí mo sì ti máa ń mọ irú fọ́nrán tó máa ń gbé jáde wọ́n máa ń fa àwọn iléeṣẹ́ ológun ṣe yẹ̀yẹ́ ní tán lé òkú wọn lẹ̀ àwọn pa mẹ́rin o àwọn pa mélòó ibo wá ní iléeṣẹ́ ológun tán ti kóra jọ pọ̀ tán ti pé 50 tán sì pa wọ́n dànù pa àyà ọjọ́ tán lọ àtáàkì wọn gan ní Benue lọ́jọ́ sí wọn pa tó 50 nù àtọlọ́pàá àti ìkè wá ISWAP wà rí fọ́nrán ibi tán ti òkú wọn ṣùgbọ́n wọ́n lè ṣe fídíò ibi tán ti ń pariwo níwájú èmi ò náà gba mọ́tò ọlọ́pàá ṣùgbọ́n kàn náà jáde wọ́n sì máa ń fòkú àwọn ọmọ iléeṣẹ́ ológun wọn tẹ́lẹ̀ kàn fòkú wọn hàn tẹ́ ẹ bá mọ iye tí àwọn iléeṣẹ́ tí èmi bá rí ni máa sọ tẹ́ ẹ bá mọ àìmọye ìròyìn tí mo ti gbọ́ báwọn iléeṣẹ́ ológun ṣe pa àwọn ará bíi ṣùgbọ́n èmi náà ń dúró di ẹ̀rí ni nígbà tí mo bá wá ń dúró di ẹ̀rí ti iléeṣẹ́ ológun wọ́n wà gbé ti ISWAP èmi ò ṣe mi ò kì í ṣe apologist wọn irọ́ náà ń pa irọ́ àwọn ọ̀rọ̀ kan wà tán gbé jáde mo wá rí báwọn èèyàn ṣe ń làágùn lé lórí pé ó tọ́ ní ewu bó ṣe wọ́n fi pamọ́ wá wò báyìí pé ìwọ lọ wọ́n sì ń bẹ́ o tọ́ba wá gbé wọn ní ìsìn tán pé wọ́n pé wá ṣàlàyé irọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun tán pa tí wọ́n sọ pé àwọn àmì ń parọ́ wá ṣe síta bẹ́ẹ̀ náà mo gbé wọn ní Nuru Ìbàdàn ẹ mọ̀ pé Nuru náà lọ USA lẹ́nu ọjọ́ mẹ́ta ó meet Vice President Vance ó sì tún meet Secretary General wọn Rubio wọ́n bá tún gbé jáde wọn ní oh my God ìròyìn tẹ́ ẹ̀ bá sá ti rí ń bì tí ń jà rìn rìn èmi ò tí ì rẹ́rìí rẹ̀ ni o wọ́n ní ọ̀dọ́ ojú gbogbo wa wà lára Ribadu ṣùgbọ́n wọ́n ní Ribadu sọ wípé káwọn iléeṣẹ́ ológun kán mọ̀ gbé ìròyìn tó bá ti pa àwọn ọmọ ológun mọ́ o pé ó dìgbà tán bá parí ìdìbò ṣé rí oríṣiríṣi ń lọ lórí àgbàgbé o
so Sowore tó sì gbé náà tó ní military source ló sọ fóun, Sowore náà sọ fún mi ò bá wọn sí mẹ́gbà tó ń sọ fúnra wọn àwọn àmọ́ kágídí borí lórí ìròyìn tí mi ò sí mẹ́ tí mi ò lẹ́rìí rẹ̀ ìròyìn tẹ́ ẹ̀ bá ti gbọ́ ń bì ẹ sá ti gbọ́ ń bò mí àwọn èèyàn lẹ́rìí rẹ̀ ni tèmi ò bá ti lẹ́rìí rẹ̀ mi ò ní láàgùn lórí rẹ̀. Ó dá àwọn ẹja tẹ̀ wájú o ẹja lọ sórí ibi ilé ìmúlẹ́rìí eléyìí torí ọ̀rọ̀ wà nílé ẹjọ́ níbi tí ìkan lára àwọn cleric wọn à ń bọ̀ ní ti Pẹ̀tùmodò níbi tó ti gáhùn sókè wípé wọ́n wá gbàdúrà lọ́dọ̀ òun ni o òun ò mọwọ́ òun ò mẹsẹ̀ o òun kàn ń fáyà fún ọ ni o òun kàn ń ṣe kùrùsì yìí ló ń kà fún ọ o òun sì kìlọ̀ fún ọ o wípé kínní máa lẹ́yìn o ọwọ́ ti bò náà ti forí ko the Federal High Court l'Abuja lọ́jọ́ Monday wọ́n ni wọ́n ti tẹ pẹpẹ fọ́nrán kan síwájú wọn gẹ́gẹ́ bí ẹ̀rí pé níbi tí rìkọ́dìn ibi tó ti jẹ́wọ́ cleric ni o lára àwọn tó máa ń pariwo ńlẹ̀ Haúsá àwọn ò fẹ́ olódòdó mọ́ àwọn ò ṣe kinní kan ó wá kó ń di ariwo ó tún wá ń fọwọ́sowọ́pọ̀ kan mọ́ mọ́ wàdúrà ó gbowó àdúrà o kan mọ́ mọ́ wàdúrà wà torí pé àwọn fẹ́ lọ gbàjọba ìdìtẹ̀ gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu ó wá ń kọrin wọ́n lọ rí wọ́n bọ̀ rí ikọ́ méjò lẹ́sẹ̀ ẹ lọ àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yún ó ń fọwọ́ yún ẹnu yẹn báyìí ní court ó ń fọwọ́ yún ẹnu lọ court ó ń fọwọ́ yún ẹnu bọ̀ ní àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yánu. Justice Joyce mujẹ́rìí rẹ̀ Abdulmalik ló pa láṣẹ pé joint trial within trial ẹ jẹ́ kí gbogbo wọn wà ń bẹ̀ to determine the voluntariness of statement and video recording ẹ jẹ́ káwọn lọ́ọ̀yà yẹn wà ń bẹ̀ káwọn lọ́ọ̀yà prosecutor ìjọba náà wà ń bẹ̀ ṣé wọ́n fagídí mú yín kẹ́ tó jẹ́wọ́ yìí ni àbí ẹ jẹ́wọ́ voluntarily. The ruling followed objection by defense lawyers who argued that the statements were obtained in violation of the Administration of Criminal Justice Act and Anti-Torture Act. Pé wọ́n torture wọn ni. Ó sọ bẹ́ẹ̀ last sitting. Torí ẹ̀ náà ṣe wá ṣe trial within trial. The federal government had on April 22 ẹ̀mọ́jà àpadà mọ̀ èèyàn mẹ́fà mọ̀ àárín ẹ̀mọ́jà àpadà sẹ́yìn mọ̀. Wọ́n wá ní they all pleaded not guilty to the 13 charges ṣùgbọ́n wọ́n jẹ́wọ́. At Monday's proceedings, prosecution counsel Rotimi Oyedepo-San informed the court that the fourth prosecution witness remained in the witness box and applied for the playback of a video recording containing the alleged statement of the sixth defendant. Sani, in the video played in open court, Sani said he knew the alleged ringleader, Colonel Maji, for less than 1 year and was introduced to him through a man identified as Sanda. The cleric said Sanda approached him for prayers concerning a planned coup and informed him that his Oga needed spiritual guidance and divination over the success of the operation. According to Sani, after conducting prayers, he informed them that the operation would fail. Okay, they will fail you. I warned them the coup will fail, he said in the recording. According to him, shortly after the prayers commenced, Sanda informed him that Colonel Maji had not been seen for 4 days. He added that he later learned through media report that arrest had been made over an alleged coup plot. Sani, however, maintained in the video that the money transferred to him was not payment for supporting a coup. The money was meant for prayers for coup. Pé àwọn ohun ò support yìí wọ́n wá pray lọ́dọ̀ òun ni o òun sì máa ń gbowó àdúrà tó òun o ṣùgbọ́n n tó ń rí lójú ọpọ́n ló ń sọ fún ọmọ Nàìjíríà náà bá ní pé kò sì jẹ̀bi mo lé wọ́n wà mẹ́yìn náà èrè èròjọ́ wọn ló yẹ kó ké gbàjarè gbọ́ ọmọ Nàìjíríà tó bá sọ̀rọ̀ kù dètí rẹ̀ wọ́n ní kó sọ kí ni kó ké gbàjarè He said that after contacting an EFCC deputy director, he was invited to the commission's office where he explained that the funds were meant for prayers. Sani also stated in the recording that they did not make any statement relating to a coup while in EFCC custody. Torí EFCC ló kọ́kọ́ wò pé àwọn tán ti mú wọ́n wo ibi tán send owó sí náà sì trace ẹ̀ dọ̀dọ̀ àfáà yìí wọ́n send owó sí ni o náà fi trace ẹ̀ wọ́n wá invite ẹ̀ kò tí ì di ọ̀rọ̀ kú ńgbà náà wọ́n wá ní bó lówó ìṣe jẹ́ o wọ́n wá pray lọ́dọ̀ ẹ̀ wọ́n send owó sí àwọn táwọn ń wádìí wọn yìí kú ni wọ́n sọ fún pé kú ni jẹ́ kó tiẹ̀ wá ti jẹ́wọ́ ńbẹ̀ kó tó di pé wọ́n fẹ̀sùn kú kan síbí ìbá ti yọ
ó rò pé bóyá àwọn kan ti mọ̀ ṣàdúrà fún náà báyìí o àwọn ọmọ lẹ́yìn rẹ̀ wọ́n ti mọ̀ tẹ̀yìn rìn tẹ́ gbogbo ẹ̀. Before the end of the video, the cleric confirmed that nobody assaulted or tortured him and that his statements were made voluntarily. Àwọn tí ó kó bá wọn rí òun sọ ni wọn tọ́jú òun following the playback wey Oyedepo applied to tender extrajudicial statement alleged made by the first to fifth defendant before a special ìrọ̀ gbogbo yẹn ń pa o. Mohammed Ndeyako San appeared before the first defendant while Paul Erokoro story ló kù lọ́rọ̀ kan owó àdúrà ti kó bá kò bọ́pọ̀lọpọ̀ náà lẹ́ Yorùbá tán bá bẹ̀rẹ̀ sí tójú bọ̀ wọ́n báyìí àwọn àáfà onísọnù oníjàdísì sọnù oní blasphemy law sọnù owó bí tẹ́ bá ti rówó tẹ́ fi ń gapá kiri àníkan náà tí ń nawọ́ sí ọ̀nìlànà báwọn ní ṣèṣe Rolls Royce àbí nǹkan kan ni mo rí tán náà kí wọ́n ṣe mọ́tò kékeré náà ẹ̀rọ mú orí mọ́tò yẹn dáadáa bá sọ délẹ̀ kí wọ́n sọ tí mo rí ẹ bá mọ ibi tó ti ń rí owó wọn tí ìjọba Nàìjíríà bá bá wọn tójú bọ̀ wọ́n á ṣe àlàyé tó bá mú ga ọ́ kódà kò tí ìyá ìjọba Nàìjíríà náà ni ẹ jẹ́ kó ń bẹ àròjọ mùsùlùkùn ó ti gbowó dáràn tiẹ̀ o ẹ jẹ́ wáyà nípẹ̀tùmọ́dù níbi tá a ti ń gbọ́ wọn ní Adeleke ó ti pàpà gbégbèsè lórí ọ̀rọ̀ ọba Ìpẹ̀tùmọ́dù. Wọ́n ní Ọ̀ṣun State Governor Ademola Adeleke has approved the deposition of Ọba Joseph Olóyèdé as the Apẹ̀tùmọ́dù of Ìpẹ̀tùmọ́dù finally nígbà tá a rí wó pọ̀ nígbà tán kọ́kọ́ gbégbèsè yẹn lọ́jọ́ sí àwọn kan tí wọ́n fẹ́ mọ̀ bu ọba yẹn lára àwọn ọmọ Ìpẹ̀tù náà ní òmùrùpọ̀ náà ń bá Adeleke ṣiṣẹ́ wọ́n nìkan náà wà nílé ìgbìmọ̀ asòfin àwọn náà kọ́kọ́ jáde tán wá deny yẹn àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ní ìsìn wọn ní wọ́n ti dọ̀ bojú. The decision followed Oloyede's conviction in the United States of America on tax fraud and money laundering charges. Olè níjẹ́ bẹ́ẹ̀. The governor's action came after the receipt of the certified true copy of the Ohio court judgment which convicted the monarch. Kódà Adeleke náà lẹ́nu ọ̀rọ̀ pẹ̀lú bó ṣe dúró de CTC certified true copy wọ́n ní wọ́n fẹ́ gbà báyìí. A statement by the spokesperson to the governor, Olawale Rasheed, obtained in Osogbo on Monday recalled that the State Executive Council had resolved last year that the Ministry of Local Government should write to Ohio to request the certified copy. Wọ́n ní wọ́n sì ti wá gbà báyìí o, wọ́n ti gba certified copy kò sí tẹ̀ dúró dè mọ́. Wọ́n ní the council had justified the decision to contact the Ohio court on the ground that government decisions should not be based on social media reporting. In the deposition order signed by His Excellency on 7th May 2026, the action was predicated on the need to maintain peace, order, and good governance, as well as preserve the honor and integrity of the royal stool. The deposition order further stated that the fraudulent conduct of Oba Joseph Oloyede, as found by the U.S. court, and which he pleaded guilty to, plead guilty sí, and his public trial and conviction have brought this institution of ownership and the stool of Ìpẹ̀tùmọ́dù to disrepute and public odium. Hence, the result to deposition. Wọ́n lé ọba kúrò lórí ìtẹ́. Wọ́n lé ọba kúrò lórí ìtẹ́. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé kùndùsì fún iléeṣẹ́ Punch. Wọ́n gbìyànjú wọn náà jẹ́ àmọ́ òkodoro ọ̀rọ̀. Fúnra ara wọn gan wọ́n tún ṣe iṣẹ́ ìwádìí. Iléeṣẹ́ Punch wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Ní báyìí wọ́n ti wá ní ẹni tó jẹ́ agbẹnusọ Adeleke ti wá sọ wípé ìyẹn Rashidi ó ní by this disposition the stool of Ìpẹ̀tùmọ́dù has been declared vacant while the necessary process will be put in place to appoint a new Ìpẹ̀tùmọ́dù at the appropriate time. The governor appeals to sons and daughters of Ìpẹ̀tùmọ́dù to remain peaceful and law-abiding while the process of installing a new king ṣàṣe dáadáa torí ìjàngbọ̀n kan náà tún nu eléyìí gan tún wá le ju ti tẹ́lẹ̀ lọ ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ìpẹ̀tùmọ́dù káàkiri gbogbo àgbáyé pátápátá ni mò ń bẹ̀ o àǹfààní ni kẹ́ ẹ rí eléyìí sí pé ẹ fẹ́ fi tún orúkọ Ìpẹ̀tùmọ́dù ṣe o. Ìpẹ̀tùmọ́dù ò ní bàjẹ́ o, ẹni tó bá fẹ́ bàjẹ́ la ó bàjẹ́ kanlẹ̀, ẹni ó bójú yín jẹ́ gan o. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá wá gbà gbogbo ọ̀nà tó fi ń yan ọba ní kẹ́ ẹ lò ó, ẹ má jẹ́ kán lo ifá orí kọ̀ǹpútà fún yín o. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá fẹ́ lò ní kẹ́ ẹ lò ó, kẹ́ ẹ sì jẹ́ kẹ́ni tó fẹ́ wá jọba mọ̀ bó ṣe ń ṣeré o kó lè bá rí bó ṣe ń rí ẹ mọ́ gbàbọ̀dé o. Ẹlòmíì owó ni ó mọ̀ lé kiri ní ìsìn àwọn ọmọ Ìpẹ̀tùmọ́dù tó wà nílùú èbò tó bá ti mọ̀ wípé ifá kankan ò mú ọ ìwọ gan fúnra rẹ̀ rè dáfá rẹ̀ fúnra rẹ̀ kó o lọ sọ́dọ̀ àwọn onífá
kó o ní kán bọ́ ọ borí rẹ̀ pé sọ́ba ni ọ́ mọ́rẹ̀ tún dá wàhálà lẹ̀ wá ní fẹ́lómi tí ó tún dójú ti ìpètùmọ̀dò ní tó bá ti bákan nù lẹ̀ Yorùbá ó bá gbogbo lẹ̀ Yorùbá o gbogbo wa ló bá o lórí kẹ́ mọ́rò pa ń tanu bá ìpètùmọ̀dò gbogbo tó bá ti ṣẹlẹ̀ sí kankan náà àwọn ọba lẹ̀ Yorùbá gbogbo ọmọ káàárọ̀ òjìrè ló bá o kẹ́ ẹ jẹ́ ká mọ̀ sí báwọn ká lè jọ mọ́ tójú bọ̀ so gbogbo ẹ̀yin ará àpètù ẹjọ́ ẹ jígìrì o ẹ ṣe déédéé ẹ dúró dáadáa ẹ má jẹ́ kán tún gbọ̀nà ẹ̀bùrú kán tún fi búrẹ́dì kò yín lọ́bẹ̀ jẹ o kó mọ̀ di pé yóò tún lé o ẹ mọ ọdún tẹ́ ẹ ti ń kéwó làwùlà lórí eléyìí báyìí káwọn alálẹ̀ tó wá tì síta ẹ̀sìn gbangba lélẹ́yìí báyìí gbogbo àgbáyé ló mọ̀ ẹ̀sìn àgbáyé ẹ má jẹ́ kírú ẹ̀ tún wáyé lọ́wọ́ yín mọ́ gbogbo àwọn tó bá fẹ́ gbẹ̀yìn gbẹ́bọjẹ́ tán rò pàlágbára àwọn wà ń pò tán fẹ́ lu ọwọ́ agbára fún yín èyí tí ìsọmọ ọba tẹ́lẹ̀ tán fẹ́ tí tó ṣẹlẹ̀ níjẹ̀bú báyìí tán fi dán dúró orin ẹ mọ̀ dá mi dúró ó sì da uncle Davido náà ní kíní yín bẹ̀ èmi ọmọ ẹ bá ti kọ́ fún yóò tètè understand pé ẹ fẹ́ dà dúró mọ́ kẹ́sì gbogbo ẹni tó bá ń tojú bọ̀ tí ọkàn ẹ tètè fẹjọ́ wọn sùn táìmù tẹ́lẹ̀ tètè rí ọba tuntun yàn rí o táìmù òṣèlú yìí ẹ lọ́ mọ́ṣèlú pẹ̀lú àwọn àti tún ní kẹ́ àwọn bá ti jẹ́ kẹ́ ẹ̀yàn ọba yín pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ẹni ìdìbò fún wọn ẹ tètè gbà báyìí ẹ mọ̀jẹ̀ kan sọ́dẹ̀yìn ìbò wọ́n fi falẹ̀ o wọ́n fojú yín gbolẹ̀ mọ́ ó dà à ń sọ ti á fún yín o ọba gidi là ń fẹ́ ní Pẹ̀tùmọ́dù o ẹ ti lóókọ báyìí ṣùgbọ́n náà tẹ wá gbà fi lóókọ yìí kẹ́ ẹ wá fi ọba gidi sí tí ó kì í sọba onígbéraga o kì í sọba tí ọ̀rọ̀ mi ti yé yín kì í sọba tí ó wà fẹ̀sìn tí ó fi da nǹkan rú o lẹ́yìn tí fá bá mú ẹ̀ka precept ìbílẹ̀ fún o ìṣẹ̀ṣe báyìí ni o bọ́ọ̀bà wa máa fojú wa gbolẹ̀ torí ọ̀rọ̀ ẹ̀sìn tètè sọ́n gbangba báyìí o ẹ tètè sọ fún wọn sọ fẹ́ fẹ̀sìn dàwárú ni àní ọmọ sí ẹ̀sìn rẹ o ṣùgbọ́n mọ́ wàá fẹ̀sìn dàwárú o mọ́ wàá tẹnubà àwọn alálẹ̀ tíá o wọ́n ń sọ̀rọ̀ ní Pẹ̀tùmọ́dù náà o dọ́là ẹ tètè sọ fún o wọ́n ń sọ̀rọ̀ báyìí ṣé gbàgbọ́ ní àbí mọ̀lẹ́ ṣé gbàgbọ́ tiẹ̀ gbà ṣé mọ̀lẹ́ tiẹ̀ ṣé kò ní mọ̀ líle ṣé ìṣe jihadis ló fẹ́ máa lo mọ́ ṣé ò ní tọwọ́ bọ jihadis ṣé ò ní tọwọ́ bọ sàríà ẹ wọ́n bí wọ́n bẹ́ yẹn. ó dá o ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn o kọ́mọ̀ ní tiwa náà pọ̀ jù ń bẹ ẹjẹ́ á lọ sọ́dọ̀ federal government ń jọ bẹ́ni pé ìròyìn tá a fi káàdì gbogbo ìròyìn náà nílẹ̀ rèé náà ni ẹjẹ́ á lọ sọ́dọ̀ federal government lórí ọ̀rọ̀ afẹ́yáwó àyàwó wọ́n ní ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ wọ́n ní iye tán fẹ́ yá ó pọ̀ díẹ̀ o wọ́n ní wọ́n ti yárú ẹ̀ rí wọ́n ní ṣùgbọ́n ilé ìlú ò tó ṣùgbọ́n ó pọ̀ díẹ̀ náà $1.25 billion loan wọ́n ní federal government àti World Bank wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ o wọ́n ní the federal government has stepped up engagement with the World Bank for a fresh $1.25 billion loan dollar ni o to support economic reforms job and competitiveness wọ́n ní ó sì fi hàn gbangba wípé the facility has reached a critical stage in lenders approval process. The proposed loan titled Nigeria Actions for Investment and Jobs Acceleration is expected to be presented for approval on June 26, 2026 yìí oṣù tí ń bọ̀ ni yóò fẹ́ mọ́ tó parí oṣù tí ń bọ̀ about 6 months and 21 days before the January 16, 2027 presidential election according to the revised timetable of the Independent National Electoral Commission. Bí ẹ̀rù ń bà ìwà màámi Ayáde ẹ máa fojú sùnùkùn ọ̀rọ̀ ẹ̀ ó bí ẹ̀rù ń bà World Bank wípé ìgbà campaign lẹ fẹ́ yáwó sí bó ni ó ṣe jẹ́ o job creation lẹ́lẹ́fẹ́ sí economic reform ó ṣe wá jẹ́gbà campaign wọ́n ní tó bá approve the loan will rank as the second largest single World Bank facility secured under President Bola Tinubu behind only the $1.5 billion for economic stabilization to enable transformation development policy financing approved in June 2024 at an exchange rate of 1,361 to the dollar. The proposed $1.25 billion loan facility translates to about 1.7 trillion naira ló bá dé, showing the scale of external financing being pursued by the federal. Mo sì rò pé wọ́n sọ fún wa wípé bí ọdún yìí ó bá fi kanlẹ̀ pé exchange rate yóò dìde 1,003 ní báyìí kọ́lọ̀ ń jọ ọ́ tó bá fi lè dínwó tó bá já wálẹ̀
yóò pè Nàìjíríà wọn fẹ́ san owó yẹn padà o tí exchange rate bá di bí bóyá $500 to $1 ẹ wojú mi ìgbàgbọ́ lèmi náà fi mọ́ sọ season tí owó tí wá sì mọ́ gara rè season tí mọ́ gara rè tí mọ́ wọ bí 1819 16 something ní báyìí a mọ̀ wò bóyá yóò pè Nàìjíríà ṣùgbọ́n tó bá lọ fìdí jálẹ̀ tí náírà bá lọ fìdí jálẹ̀ imagine n ò fẹ́ sọ tí ò dáa the more tó fìdí jálẹ̀ the more lówó tán máa san o kì í ṣe kékeré o. Wọ́n ní this stage typically comes after appraisal and negotiation. Wọ́n ti appraise, wọ́n ti negotiate by the last stage náà rè, meaning that key policy actions, financing terms and reform commitments have already been agreed in principles between the borrower and the World Bank team. Wọ́n jẹ́ lender. Kámọ̀ wò ó mọ̀ pé ìjọba náà wọ́n ti rí bá àwọn àáfà àwọn sọ̀rọ̀. Àáfà kan ni olórí gbogbo kú yìí. Ìjọba náà láàfà mo jẹ́rìí wọn náà láwọn tí ń gbàdúrà fún wọn wà lórí awọ wọn láwọn míì wọn ìròrùn lóṣù 6 kan ya abọ́n ìgbà dáadáa pé kọ́lọ́ ń jẹ́ kí lóun ìbọ̀ sí o àwọn ọmọ ní bá gbèsè rẹ̀ ńlẹ̀ o gbèsè ìran ìjọba náà ní jẹ gbèsè so ìwọ tí wọ́n bá jẹ ń gbèsè jọ ọmọdé tó jọ ń gbèsè láàmú ju o ìjọba náà jẹ owó aláwọ̀ aráàlú èbó náà pé credit la fi ń gbéra bẹ́ẹ̀ ni credit facility náà bá lè ṣerú ẹ̀ fún Nàìjíríà náà ìbàdà mo ti ẹ̀gbọ́ tí ya kan ń ṣàròyé tó ní wọ́n ní kó wọ́n á yáwó wọ́n láwọn app kan wà tán yáwọn èèyàn lówó nísìn wọ́n ní kó wọ́n á yá 1.5 million náà máa yá wọn ó ń tajà ní mo rí tí ń sọ ní ṣọ́ọ̀bù blogger ni màmá ẹ̀ náà wọ́n ní kó wá yá 1.5 ṣùgbọ́n bí ó bá fi sanwó padà lọ́dún tí ń bọ̀ pé bí ó bá dáwó padà lọ́dún tí ń bọ̀ yóò fi san 2.7 mo ló ti fẹ́ẹ̀ tó 100% owó náà bí àtẹ̀yìn bá san 3 million ó yá 1.5 ó fi san 3 million pé yóò ti fẹ́ẹ̀ wọ 2.7 tí ó bá fi dá padà àtúnjú owó àti èlé orí ẹ̀ ló dáa bẹ́ẹ̀ wọ́n ìyá wa nírú owó yẹn ń bí o owó gidi làwọn yá ń bí o tí ò sì gara jù kò gara jù rárá díẹ̀díẹ̀ náà lọ sí máa san ìyàwó 1 year àbí 2 year àbí ó lè yàwó 20 years owó nǹkan kékeré gbogbo nǹkan tó wọ́n fẹ́ ra ó lè yàwó ṣe ó tí ìrìn tó ti mọ̀ bíbà tí èèyàn san 50 naira every month 50 euro tó mọ̀ san bí 50 euro every month ọba sí bípa rẹ bá ṣe mọ́ ni kò sí tí wá ti kúkú bẹ́ẹ̀ bí bó ṣe rí inú all spread yẹ fún ara rẹ̀ iye time tó fẹ́ fi san rí o but àwọn náà ní timeline tiwọn ó dá yọ ìyá kò ní yẹ ẹ lẹ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa ṣètò ní ẹ bá pín wá dénú yín ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ̀ ju 5 lines lọ ń tà propose lórí comment ẹjẹ́ àgbéyẹ̀wò 5 lines ẹ mọ̀ ju 5 lines àti sọ ẹnu ti bẹ́ẹ̀ bó ó dá bá pín kẹ́ bá tẹ like ẹ bá wa hype ẹ̀ tán bá gbé wá sọ́dọ̀ yín God bless you and I love you see tomorrow by God's grace àyà kìlọ̀ ní fún àná Abala ń bára ẹ̀ àròjọ mùsùlùmí. Ó dáa mo tún kí káàbọ̀ sínú Abala ń bára ètò ní pápá pàlásì ọ̀dọ̀ bá mi Sunday Igboho èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni ibẹ̀ láti bẹ̀rẹ̀ wọ́n fi bínú sọ̀rọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n dúró déédéé fún ìran Yorùbá nígbà tí wọ́n wà nípò wọ́n lọ́dàlẹ̀ níyàn bẹ́ẹ̀ náà ni ọ̀gá o kò dá kéèyàn wà nínú ìṣòro ṣùgbọ́n Ọlọ́run náà ni máa ń mú èèyàn la ìṣòro kọjá ìṣòro téèyàn bá sì là kọjá tó jẹ́ wípé wọ́n fẹ́ fi pààyàn ni ṣùgbọ́n tó jẹ́ wípé Ọlọ́run kó èèyàn yọ ká mọ̀ dúpẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti jẹ wọ́n lẹ́sẹ̀ náà ti gbàgbé wọn náà ti bìlíìfù pé kò lè padà mọ́ àbẹ́wò àárọ̀ lọ́hùn gbogbo dúkìá wọn gbogbo nǹkan ní wọ́n ti bẹ̀rẹ̀ sí change ownership ẹ̀ wọ́n ti fi orúkọ wọn sí ó mà ṣe o àṣẹ báyìí nílé ayé ṣe rí. bàbá ní ẹjọ́ bá dúpẹ́ orí àná ó fẹ́ gbà mí pé ọlọ́jẹ́ mi kan lọ́wọ́ láti tó ní ìfọwọ́mọ fún àwọn rẹ̀ òyìnbó níwà kọ́kọ́ lọ́ta gbogbo àwọn táwọn ọlọ́ba àwọn rẹ̀ kálukú kan àwọn bàbá mi ní akẹ́bọ̀ yájà ní oníṣẹ́ rẹ̀ kàdéjà ti bá àwọn ìfẹ́ ara wa bàbá ó ṣe ẹlẹ́ẹ̀kejì ìyẹn dájú lọ́dọ̀ ọlọ́tọ́ ni wa bàbá ó ṣe ẹlẹ́ẹ̀kejì ọdún mẹ́jọ ti wà náà pé nání ọmọ asẹ́gìdá náà ní ìfowópamọ́ so ọmọ Yorùbá làwà àṣìbí fẹ́ aláwọn bàbá rẹ̀ abájúlọ tí Ọlọ́run fi bàbá Tinubu kẹwàá because tí ọba sínú bàbá yẹn ọmọ Yorùbá wò la fẹ́ tẹ̀síwájú láàbù kọ́mọ nìkan níbẹ̀ tẹ́mi ò rí sáwọn ọmọ Yorùbá aláìmórí àwọn aláìmórí ló pọ̀ jù ẹwúrú àwọn èèyàn tí bàbá yìí láǹfà rẹ̀ nísìn tó jọ ọmọ Yorùbá tó sọ̀rọ̀ fún wọn tó ń fi jésù àwọn Arẹ́gbẹ́ṣọlá yẹn òun lọ opportunity tí Arẹ́gbẹ́ṣọlá ní
lọ́dọ̀ bàbá Bọ́lá mẹ́rin Tinubu ọ̀pọ̀lọpọ̀ èèyàn nírú ẹ̀ ọlọ́run bá tó níwá gan ó ní ta tó máa sọ̀rọ̀ fún wa tí a bá dúpẹ́ ó lóun ó ṣèkà fún wa ẹni APC níwájú òun náà àjọ òdòdó táwọn fi wá sí bàtà bá dé ọdún so fún orúkọ báyìí wọ́n tó lọ́kọ̀ fún ìdótó yẹ ó ṣe kọmíṣánná níjọba bàbá ẹjọ jẹun lódì ó bá kúrò ń bẹ wọ́n tún wá gbàdúrà kó lọ́wọ́ Oyinlọ́lá wọ́n tún gbà fún níwọ̀n tí ọmọ kò gíní ọmọ sọ́dọ̀ ọmọ tó ṣe ọmọ kárẹ́ nìwọ̀ wọ́n wá gbé wá sí gómìnà lọ́sùn ìṣọdún mẹ́jọ wọ́n tún parí ọdún mẹ́jọ mẹ́rin nípa mínísítà ọ̀sẹ̀ tó nírú ẹ̀ ọdún mẹ́jọ tó fi ṣe mínísítà ọba ọlá bàbá yìí nẹ́sìn ni wọn ò sínú ẹni tó yẹ kó ń ṣe alátakò bàbá èèyàn nígbà kí ọmọ ṣẹlẹ̀ yẹn ṣùgbọ́n ọmọ rẹ tí orí tí ẹni ti ṣe ẹni náà ti ṣe mí lórí rí ẹ kí n fi sùn ọ̀rọ̀ ní jẹ́ kí n ta sùn. inú wọn ń dùn bí mo ṣe wà lẹ́yìn odi yẹn ni o torí pé ọkọ̀ ẹ̀wọ̀n ní àwọn tó ti talẹ̀ àwọn tó ti ta dúkìá mi wọn fẹ́ kí n dé torí wọn ta dúkìá mi àwọn tó ti gba dúkìá mi wọn fẹ́ dé ilé epo mi ti mẹ́jọ́sẹ̀ sókà wọ́n sì gbà ẹni tí mo fẹ́ fún kọ́ mọ́ fi ṣe elise pé mo lè ṣe fún òun bá sọ di tí ó sì ṣèwé lòun ní. mo sì ṣe lẹ́kọ̀ọ́ mẹ́rin o mo wá lọ ilé ẹjọ́ pé bí má ní ìjà nísì èmi ni mo dé yìí mo wá adájọ́ ìwé tí mo fi lísì ẹ̀ fún rẹ̀ fọdún méje a dey sign agreement ní 2017 èmi àti ẹjọ́ sign agreement adájọ́ ní àkóhùn rèé 2017 la ẹbẹ̀lẹ́ mọ̀ mi la sign agreement ní àti ẹ̀ ó sì lọ sèwé ní 2024 kó lòun ní 2025 nígbà tó di 2025 ó sèwé ó ti di tòun nígbà tó di last year yìí náà ló sèwé pátápátá pé òun ti ní ó wá fẹ́ lọ ṣe sí ọkọ̀ lé lórí ó wá débi tó ti ṣe sí ọkọ̀ ní secretariat àwọn ìjọba ọ̀gá ó kọ Sunday Adéyẹmọ níbẹ̀ ní orí kìnìún agreement tó ṣe fún ẹ fún ti ta fẹ́ dà ó sì lọ mú wa signature tí mo fi sign yìí sì fún ọ wá lọ yọ ìsìnkú bẹ sẹ́ẹ̀lì síbẹ̀ ó sì gbé fún ọ wọ́n ń ṣèwé yẹn lọ́wọ́ èmi bá dé lọ́lọ́run lolúbàdàn àti àwọn bàbá mi bá lẹ́yìn bàbá pátá àwọn ológun bá gbéra pé Sunday iléyà mọ̀bọ̀n lé ni mo bá dé bẹ̀ ọ̀rẹ́ wa fóònù nǹkan ló ti ra rákìlì mo ti ra lọ́ba dé àwọn ìjọba tó gbẹ́sẹ̀ lé gbogbo property náà wọ́n ti ta fún un láwọn wà láwọn ACPC wọ́n láyé ACPC kọ́ àwọn ogun òwe ICPC ta ICPC kọ́ ti 1 million yálà ya babalaba tó bí pápá ò lè gbà tí n bá kúlẹ̀ ò lè dábàtà mi mú tí n bá kúlẹ̀ báyìí ò lè gbà ẹ̀yin tẹ́ bá rò pé bá property mi tara yín ni tí n bá kúlẹ̀ òkú mi ó bínú dìde fún yóò sọ fún ọmọ mi pé ẹ lọ gbà nǹkan bàbá yín ẹ̀ tó bẹ́ẹ̀ adájọ́ wa ni sọ ọ̀wọ́ wèrè tí o sì gbò wọlé gan kó kàn náà yẹ wa kó o lè gba property yẹ adájọ́ bá dọ̀gbọ̀dọ̀ débẹ̀ o ohun tó ń wọlé ń bí ó wá padà jẹ́ pé mo lísì ẹ̀ fóun ni tó ṣùgbọ́n gbà tó wáyà àwọn federal government wáyé pé àwọn ti gba gbogbo nǹkan mi wọ́n á fún wa ẹ̀kìnní kan wọ́n á ní dìbò kan lónìí wọ́n lẹ́nìkan lónìí wọ́n sà tà fún wọn ló ti wọ́ wèrè èmi ni mo ṣèwé fún wọ wọ́n dẹ̀ kó wèrè fún federal government wọ́n ló tà fún níbo ló ti tà fún níbo ló ti wá aláàdúgbò ni ẹ ohun tí mo fi wẹ́ ni pé Èkìtì tó jẹ́ àwọn èèyàn mi pọ̀ lẹ́kìtì ìbáni kó jọ́ lẹ́ látòrí fọ́ sórí ni aláàdúgbò ni ẹ bí mo ṣe lé mẹ́ni bẹ́ẹ̀ làwọn lẹ́mi kan tọ́lọ́run dẹ̀ mọ̀ pé mi mo ní kí n tó rí wọn lé òyìn sí rárá òun ló fẹ́ kí n wálé pẹ̀lú àwọn èèyàn náà dáadáa kí ni mo ṣe fún yín kí ni mo ṣe ohun tí mo sọ ni pé ẹ mọ́ pàrọ̀ mi mọ́ ó sì dùn mọ́ mi lọ́wọ́ ó sì dọ̀nà tẹ́mi ẹ̀ mọ̀ pé ó dọ̀nà tó yẹ ó sì dọ̀nà ọlọ́run ọba tó sì ní ọdọ̀nà tó dídọ̀nà rẹ̀ mo sí ọlọ́run ni òun ló ní kó yí mi lọ́wọ́ mo sì sọ yẹ òun tó dẹ̀bi ní kó yí mi lọ́wọ́ ọlọ́run tó ní kó yí mi lọ́wọ́ ọmọ tó rí ó sì ṣe kí n wà dé ìgboro gbogbo gbà kẹ́mi ti bọ́ ọba tó lè fi tẹ̀ kọ́ pé ẹ̀mí rẹ̀ ń pamọ́ tó lóhun tí mo fẹ́ lù ẹ̀ fún ó sì fi mi pamọ́ fún ọdún yẹn kí n márùn pé mo pa ẹ̀ mọ́ ẹ̀ mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ọdún márùn yẹn dúkìá yẹn kò ní tùmọ̀ kankan nígbà táwọn ọmọ mi mọ̀ màdìmọ̀ mi gbogbo dúkìá tẹ̀ wọ̀ nígbà tí mo ń bọ̀ I came to this life with nothing then I'm going back with nothing when time is coming máa padà pẹ̀lú kò sí kankan torí mi tí ìrẹ́ nìkan tó padà pẹ̀lú gbogbo dúkìá yìí gbogbo eléyìí kò ní tùmọ̀ kankan tí máa ń jáde mọ̀mọ́ ilé ọ̀sẹ̀ pọ̀npọ̀n mọ̀mọ́ ń gbé lọ gbogbo ọkọ̀ tẹ́ ń wò èmi kàn fi tó lé ní o èmi kàn ń lò ó ẹ̀ẹ́lẹ́ wá pátí kí n gbé kàn wá bẹ̀ o pọ̀npọ̀n máa gbé wa ọlọ́run yìí èmi kàn fi ń dírẹ́sì lé ní o wọ́n ti fún mọ́ tó lé nígbà yẹn náà ní kéèyàn olóṣèlú ní mi táwọn olóṣèlú bá wà ní wa tó ń rí tí mo tó lólé wọn ní fún mi lówó kékeré ó dà wọ́n bá ti ń sàn yàn lẹ́sàn rẹ̀ yóò bá ń san yín lẹ́sàn rẹ̀ bá mi yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́mí yín ogun o Sunday Igboho ẹ̀yin ẹ má wọ̀rí ọlọ́run bẹ lórí ìtẹ́ ẹ jẹ́ kó mi jẹ́ wá sáré dé ọ̀dọ̀ Àtíkù ọ̀rọ̀ kan ń jà rìnrìn tí Rufai Oseni tó fún ní gbàgbós gidi ó lálágàbàgebè ní kò ṣeé tẹ̀lé ló kúrọ̀ gbogbo wọn lórí ọ̀rọ̀ zoning ni o Àtíkù ló bẹ̀rẹ̀ sí tutọ́ sókè tó fojú gbà àtàwọn èèyàn rẹ̀ pàápàá jùlọ bọ̀dà Délé Mọ̀mọ́dù wípé àwọn ò ní gbàṣẹ ọ̀rọ̀ zoning yìí wípé anybody inú ọmọ Nàìjíríà ló lè dupò nínú ẹgbẹ́ òṣèlú mo ní ẹgbẹ́kẹ́gbẹ́ náà ní Nàbà Society wípé kò sí inú constitution Nàìjíríà yẹn ìwé òfin Nàìjíríà pé èèyàn kan yóò kan Haúsá lónìí yóò wọ́n kan àwọn Ìgbò lọ́la wípé irọ́ ló bá dé àwọn ẹgbẹ́ òṣèlú ló fi ń yanra wọn jẹ wípé òun ò ní gbà o táìmù tó ń fẹ́ ṣe òun ó ṣe ni
ẹnikẹ́ni èèyàn kankan ò sì lè fi zoni down dúró wípé bó bá tún kan haúsá náà so gbà pé ó lè kan haúsá ó gbà pé tọ̀nà haúsá wà Rufai ò sí ní ìwà fún jẹ ó mọ̀ làálí rẹ̀ ó lálágàbàgebè ni ó ní kì í ṣe ẹni tí máa ń nà tán pé kì í ṣe ẹni téèyàn nà tán fún ni èmi náà wá ń wò wípé nígbà tí wọ́n zónù gbogbo kìíní náà wọ́n zónù ẹ̀kan southern wọ́n wá zónù Ìgbò àti Yorùbá pọ̀ rí pé wèrè làwọn arábí wọ́n zónù Ìgbò àti Yorùbá pọ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn gan ò fẹ́ kí Ìgbò débẹ̀ ókè ẹni ẹ fẹ́ kí olódòdó mọ̀ ṣèjọba lọ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ kejì síbẹ̀ náà àwọn Haúsá náà tún pariwo wọ́n ní wọn fẹ́ kí Peter Obi débẹ̀ so Haúsá náà lẹ́fẹ́ kó tún padà débẹ̀ meanwhile wọ́n tún máa ń sọ wípé tí southern bá ti ṣe tiwọn tán báyìí kò ní kan Ìgbò mọ́ o torí táìmù ti Ìgbò lélẹ́yìí torí ẹ̀ náà ṣe fi sí àárín Ìgbò àti Yorùbá ẹ mọ̀ jà sí tán bá ti ṣe wọ́n tún lílẹ̀ Haúsá ní lọ wọ́n ti ẹ̀ pín kan Niger Delta wọn sẹ́rin tí ó tún Nàìjíríà ti ń dúró wọ́n ti di ẹrù ọ̀ràn lẹ̀ ó ti ń dúró dè wọ́n ààrẹ olódòdó ẹ̀yìn ní kẹ́ ẹ̀ tètè ṣe kó yá ní pápápá. ẹ wá mọ̀ nǹkan kan láti bàtà tí wàá gba sómìnira lápè tí Nàìjíríà ti gbòmìnira wọ́n ní ilẹ̀ Haúsá ti rule fún over 40 something years southern mọ́ Ìgbò mọ́ Niger Delta mọ́ Yorùbá wọ́n ní kò tí ì ju 18 times sí 20 times lọ òun náà la fi ṣe lálàyé lọ́jọ́ sí pé ààrẹ olódòdó ẹni the first Yorùbá person tó kọ́kọ́ ṣe president ó dẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Rufai ó kó ìlàlí gidi fún ni. I'm going to say some hard truths, please. I want your challenge. I know a lot of people will challenge the things I'll say because I'm going to be very brutal this morning. Alhaji Atiku Abubakar should stop being hypocritical. I beg, in the name of God. The first time we ever tried a candidate that tried to bring competency to the ballot was 1979 elections when Awolowo and Umaidi ran. There were two Southerners and there were Christian tickets. They rebuffed the ticket. They rebuffed the ticket. Till today, if there are two Southerners and Christian, they will rebuff the ticket. Awolowo was from the southwest, Umaidi was from the southeast. They said, oh, he doesn't have national spread. So when I see people talking competence today, was Awolowo and Umaidi not competent enough? Why did they rebuff the ticket then? They were talking national spread. Why I say Alhaji Atiku Abubakar should stop being hypocritical. Alhaji Atiku Abubakar, with a lot of respect to him, and I love him so much, says things only when they favor him. Is this not Atiku Abubakar that went to court against Jonathan in 2011 to ensure the PDP zoning formula? And his associates, MPLF, they went to court. His associates went to court. There were many court cases ensuring that they must insist. In fact, I think in one of the rulings, the court said, they can't assume jurisdiction and give a decision, but they acknowledged the fact that PDP had the zoning arrangements. So then, when he was going to court, when he was pushing then against Jonathan, zoning was not self-defeating, Abi. When he left Olusegun Obasanjo in 2007, that Jagaban zoned, what is it called, to the north for him, and he ran in that election, correct him if I'm wrong, against Umar Musa Aradua. Zoning was not a bad deal then. When they finally got their way in 2015 with the APC, and they said, oh, because Jonathan reneged on the term, they were going to punish him. And they zoned the ticket to the APC in 2015. Zoning was good then. When he came back in 2019 to the PDP, and after they had cried, oh, PDP has suffered from all he did in the last election, and they zoned the ticket to PDP then in 2019, zoning was good then. But when his own ambition holds sway, and people were saying, after zoning in 2019, they should zone back to the start 2023, he said, no, zoning is not good then, and he scattered the zoning agreement. I ask, please prove me wrong. Fact check me. I don't talk without facts. I like to talk with empirical facts. That's why they call me a man of facts. And please, bring your heat on. I'm ready. We are saying these things to save this country. On the 2nd of December 2010, zoning, we have been vindicated, Atiku. Former Vice President Atiku Abubakar has described last Tuesday's judgment a great victory for honesty and integrity and rebuke against arbitrariness. He reiterated that President Jonathan's decision to contest 2011 would send wrong signal to group and organization that basically developed a constitution and ground rules to set operational guidelines. This was why they were fighting in favor of zoning. That power should have come to the north for them to finish the term. So in other instances, when President Tinubu now gave him the right to run his own power at that time, there was no big deal about it then, right? Why are we talking like this? Why are we always talking like this? You know, despite fighting Jonathan, he still went ahead and vied in the primaries against Jonathan before he was beaten and Jonathan emerged in 2011. Zoning was good when Atiku is fighting, when Atiku is on the ballot, when he wants to get it. Zoning is when zoning doesn't favor him, zoning is bad. Yeah. When zoning favors him, zoning is good. When it doesn't favor him, zoning is bad. The next argument that they keep making, they say from 2019 to this time, power has gone more to the north. Yes, I accept the argument. Let me give you a counter argument.
From 1960 to this time, fact check me, the North has ruled between 45 to 47 years. The South have ruled barely about 18 to 20 years. So should we ask that we want those 20 years back? That's the second argument. Please, people should stop saying this. You have your own ambition. And please, with due respect, since this Obi man has left, he has not abused, he has not attacked you. People should let everything be. Go to the field and prove to Nigerians what you can do. All this attack and this talk about zone. That's why I just have to put pay to it. That is the only thing I'm going to say here today. Let it be on record. And that's why I went back historically. If you are talking competence, where you can't say Awolowo is not competent, you can't say Umedi is not competent. When Awolowo brought forward the Christian South tickets in 79, why did Nigerians look at competence on the ballots? Why were they talking about national spread? Let's call it spade a spade, though. I just want reality. See, we all want competence, yes. Like you said rightly, until we get to that part. But as long as we still have this level of politicians that today, like Atiku Abubakar, when he's in 2011, when he's against them, they say it's a bad thing. They even tell the associate to go to court. But when it's in favor of them, they hold it. When it's not going to be against them, they scatter the party like they scatter with Wike. And that's sometimes I want to hit and say, oh, Mr. Wike didn't do well, and hit the argument on Mr. Wike's head that, no, you would have been a party man. But I'm also tied. Alhaji Atiku Abubakar ties me in the hand. Because when you look at it, Mr. Wike was right. He had a point. And it's that point Mr. Wike is proving that he's been proven now. Today, Wike has been vindicated. Let's call a spade a spade. I don't agree with that man on anything, but the fight he made he's been vindicated. Wike, he's been vindicated today. Let's call a spade a spade. When he doesn't favor us, but zoning is defeatist. Is this, is that, is this, is that. Okay, thank you. Okay, let me start with former Vice President Atiku Abubakar, who says that it will be self-defeating and intellectually defeatist to say that the next president must come to the South and that will work against the interests of President Bola Ahmed Tinubu. And in his own reckoning, that nobody has ever come from the same zone as the sitting incumbent president and then went ahead to win the election. The first question to ask is, one, why did he then, in 2019, on the platform of the PDP, seek to become president of Nigeria when the late President Buhari was in the saddle? So he didn't have that wisdom at that time. Second, he says he's self-defeating and intellectually defeatist. Well, where is that written in the Constitution? This whole idea of rotation is a sign of the underdevelopment of the Nigerian political process. I think the answer to that is that we should have a country where the best and the brightest persons of competence, people of great ability are the ones who become president. Even as a convention, this idea of North-South, there should be a sunset clause on it to say that those who are capable are the persons who should come and run for presidency. Ó dáa náà lẹ́ti gbọ́ yẹn o, Dr Abati náà ti ń fún jẹ lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n ti Rufai nìkan ni mo fẹ́ ká gbọ́ tí Dr Abati náà make sense o ṣùgbọ́n later wọ́n wash it down torí ẹ̀rẹ̀mí náà ṣe wá fẹ́ sọ̀rọ̀ lé lórí ká má bàa gba táìmù jù. Ṣé ẹ rí àwọn olóṣèlú ìkòsí tó ṣe gbàgbọ́ nú gbogbo wọn o, permutation ọ̀ràn wọ́n ń ṣiṣẹ́ burúkú lọ́wọ́ iṣẹ́ ọpọlọ wọ́n mọ̀ permutate ẹ̀tàn sì pọ̀ lọ́wọ́ wọn. Ṣé wá rí bọ́dá Dr Abati ọ̀rọ̀ tán sọ last ni mo fẹ́ kanjú abẹ lé lórí wípé ó ti tá àkó tí wọ́n ní mọ́ fi ẹlẹ́yàmẹ̀yà sí ọ̀rọ̀ ta ni ó sọ lórí Nàìjíríà mọ̀ òótọ́ ni wọ́n ní ó ti tá àkó kí orílẹ̀-èdè yẹn jáde wá ṣé ẹ rí ibi tá à ń lọ àwa làwa mọ̀nà àwọn òsì lójú náà kò sí mọ̀ ṣe ní fi ẹlẹ́yàmẹ̀yà tàbí ẹlẹ́sìnmẹ̀sìn ṣe ìjọba Nàìjíríà o. Tẹ́ ẹ bá mọ iye tán kó fún àwọn tí ń lọ Jerusalem lọ sí Saudi Arabia ẹ wò wípé nínú kò sí títì tẹ́bi ń pàlú iná. So wọ́n ti ọ̀rọ̀ ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà bọ pọ́lítíìksì ìṣẹ̀dá Nàìjíríà ló sì gbàbọ̀dé yẹn. Ẹni ṣe àwò ìṣẹ̀dá Nàìjíríà ló gbàbọ̀dé nítorí wípé ẹ̀yà ti pọ̀ jù láṣẹ níkẹlẹ́yà oníkálùkù ó mẹ̀yà rẹ̀ kọ́lọ́mú dọ́mú rẹ̀ gbé oníkálùkù jórúkọ fàdà ẹ̀ so that tí Yorùbá nation bá dá dúró tán ti bí náà dá dúró tí Yorùbá nation wọ́n bá ní president kò ní sí wípé ẹ̀yà kan ni wọ́n ní rotate ẹ̀ láàrin ṣé ìwọ̀n àmọ́ rotate ẹ̀ láàrin Ìjẹ̀bú bá tiẹ̀ wá rotate ẹ̀ láàrin ara wa Ìjẹ̀bú ni kò jẹ lónìí o kí Ẹ̀gbá jẹ o kí kìíní jẹ àmọ̀ pé Yorùbá ní àbánàgó àbí Oòduà àbí ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo wa bá a bá fẹ́ jà gan èdè kan náà la fi jà kò sí bí ìkálẹ̀ ṣe fẹ́ bá èmi ọmọ Ìwó jà tó tí mi ò ní gbọ́ tàtàtànú ọ̀rọ̀ rẹ̀
ṣùgbọ́n kò sí bí mo ṣe fẹ́ bọ́mọ Ìgbò jà èèyàn kan ni yóò wà bá wa translate ṣùgbọ́n kálẹ̀ Kogi gan-an ó níbi tí Kogi ó da èdè rú mọ́ mi líye tí mi ò ní àìdíà tí ń sọ ṣó la ṣe ń sọ wípé ẹ jẹ́ kó ní kálukú kódà ẹ̀kọ́ tí ń fojú mímu hàn báyìí wọ́n ti fẹ́ sún olóró rẹ̀ débi tí yóò ti sọ bẹ́ẹ̀ náà èmi fẹ́ kán wá sún dé límìtì yẹn tí ò kàn ní sọ bẹ́ẹ̀ lásán tí ò ní jẹ́ pọ́rọ̀ òlèwo olóṣèlú nìkan náà fi ṣe tó yẹ pé wọ́n bá ti wá gba ẹlẹ́ẹ̀kejì tán wọ́n á wá mọ̀ wòran wọn náà sì mọ̀ wípé ẹ̀ra àwọn Fúlàní ò fẹ́ pòpòrò dénú so kan kúkú ṣe gbogbo ẹ̀ lójú kan náà lẹ́sẹ̀ kan náà torí wọ́n ní pátápátá láàfọ́jú kùnàkùnà láàdẹ́tẹ̀ ojú àfọ́ọ̀fọ́ tán ìjà ní dálẹ̀ ìjà burúkú sí ni torí ẹ̀ mo ṣe mọ́ tẹnu mọ́ wípé ìjà olójú kan àtàfọ́jú pátápátá kì í ìjà burúkú mọ̀ ni ọ̀dà olódò dẹ àwa ń sọ fún yẹn wọ́n kàn fi ṣe ìhàlẹ̀ fún wọn débi pé ẹ fi gba second term nìkan o bẹ́ẹ̀ ṣe fún bàbá Sunday Igboho tọ́lọ́ ń lòyìn náà ní kẹ́ ẹ gba Ọlọ́run láàyè kó lòyìn o ẹ mọ̀ di ohun èlò àlòpàtì o kó lòyìn pátápátá fún ìran Yorùbá ni o ẹ wá wo ìgbésẹ̀ ẹ wo iṣẹ́ ìyanu tọ́lọ́run ń ṣe lókè lọ́nà náà ní UK lọ́wọ́lọ́wọ́ ó fẹ́ jọ pé gbà kan náà lọ́lọ́run fẹ́ tú alẹ̀ ó fẹ́ gbà wá lọ́wọ́ anini lára tòkè lọ́hùn ọ̀tá alé àtọ̀tá òde ọ̀tá international sì ní agbára ẹ wá wò bó ṣe pòsíṣàn ọmọ Yorùbá náà ó pòsíṣàn ọmọ Yorùbá ní tí mò ń rí àwọn kan ò rí wọ́n sì ń tẹnu mọ́ pé àwọn ò fẹ́ Kẹ́mi Bello náà kí o àwọn ará UK kan sì ń sọ bẹ́ẹ̀ ó tó kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́ láwọn ọ̀rọ̀ tó sọ ṣùgbọ́n ṣe é rí bẹ́ẹ̀ báwo dáadáa gbogbo àwọn tó ṣerú ẹ̀ bẹ́ẹ̀ rí ẹn náà ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn rí ọ̀rọ̀ yẹn ní ẹni tó bá ní dànsákì prime minister lára irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà máa ń sọ lórí ọ̀rọ̀ immigration ní tí Kẹ́mi ó ṣe ó ti sọ fún wa kò ní í fojú ọmọ Yorùbá gbolẹ̀ kò yẹ ká rọmọ Yorùbá kankan UK nítorí pé Kẹ́mi sọ̀rọ̀ immigration ó ṣe kinní kan o ní dìbò fún ọmọ Yorùbá bó la ṣe rí báyìí ẹ wá ń retí Yorùbá mi kò wá ọjọ́ wọn Yorùbá mi tún fẹ́ dérú ipò yẹn abẹ́rò pé pòun kékeré ni Kẹ́mi Bello náà kì wà ní wọ́n ti ní kí Ọ̀gbẹ́ni Starmer jáwé lẹ́ni ìsìn ó sà ń ṣagídí náà ni mo rò pé ó sì lérò nínú àwọn lawmaker wọn ó níye èrò tó gbọ́dọ̀ ní tí gbogbo wọn bá ti divide tán ní ìsìn wọ́n ti ní kórè prepare àṣẹ̀dú ẹ̀lẹ̀ timetable ọjọ́ tí ó lọ. ẹ gbọ́ mi rí lílọ ní kẹ́yìn bọ́ìbọ́ì ẹnìkan ni ó sì gbàpò rẹ̀ bí tẹnìkan ò bàbá jẹ́ tẹnìkan ò lè dá bẹ́ẹ̀ lọ́lọ́run ó fi ti Kẹ́mi Bello náà kì í ṣe ìran Yorùbá ó dì bẹ́ẹ̀ láwa náà ó lò ó kọ torí kíngì wọn ti sọ wọn à nítorí nǹkan tó sọ yẹn káwa ní kìíní tó fẹ́ ṣe ju owó tó sọ yẹn lọ ẹ jẹ́ ó débẹ̀ ẹ mọ́mọ́ kò dáa Ọlọ́run ó jẹ́ ó débẹ̀ Ọlọ́run la gbẹ́kẹ̀lé kì í ṣe èèyàn ní ó gbé débẹ̀ gbogbo èèyàn tó bá ní òní débẹ̀ tí yín lẹ sọ yóò débẹ̀ mọ̀nà káì láti Ọlọ́run Èdùmàrè alálẹ̀ ó gbé débẹ̀ àní bára wájà lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n yóò jọ yíya náà ni torí òmìnira yẹn gangan tọ́lọ́run bá gbà wá níbẹ̀ yẹn tán àwọn náà ní Sàtánì sílò tán sún wa débi ìgbéyàwó ọ̀ràn yìí tọ́lọ́run bá wá tú wálẹ̀ lókè lọ́hùn tó tún wá tó lódòdẹ náà tún wá ronú wípé this is the time ọwọ́ wọwọ́ ń gbà náà Ọlọ́run ọba èdè wa ó yẹra wa. àjọṣepọ̀ gidi ó sì wà láàrin olódò rẹ̀ àti Kẹ́mi bí bàbá sọmọ ni ó jẹ́ ògbélé tí under my pool tó ń bọ́ lálẹ́ ó rò pé olódò rẹ̀ ti Kẹ́mi kò possible tó bá wá dórí PM tán ọwọ́ wọwọ́ gidi eléyìí tí Starmer ń wò wá ń ran tó jẹ́ wípé gbà tí USA ṣe ẹ̀dá sọ̀rọ̀ agbésùnmọ̀mí lè náà ṣe ní ẹ̀ẹ̀kan wá nǹkan táwọn ó ṣe wọ́n ṣe wà fún Nàìjíríà ní grant àwọn fẹ́ tún port ṣe seaport owó tún ní ẹ̀yáwó ni o kì í ṣe grant ọ̀fẹ́ o Kẹ́mi rí kò tí ì ní sọ̀rọ̀ kan yóò ti dákọ̀ Nàìjíríà bó ti ẹ̀ jẹ́ pé bí ṣe ń sọ òdùn máwọn èèyàn ṣùgbọ́n yóò fi hàn wípé Nàìjíríà sì wà nú ọkàn rẹ̀ ẹ má jà lùsì eléyìí Ọlọ́run ò ní gbà ká lùsì ẹ̀.